mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní o, a kú ọdún o, a kú ìyèdùn ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kò tí ì pẹ́ ní kò pẹ́ kó pẹ́ yìí lábáwọn mùsùlùmí tá a bá wọn sọdún a kí wọn a gẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ náà ni tàwa kìrìsìtẹ́nì ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí alálàáfíà ló ti ń kí wa. Ó dá Abala Lerefe lónìí bó lágbà yọjú sí o, lójú wíńdò tá a mọ́ gbà yọjú náà ni o, láti Buckingham Palace ni o, níbi tí a ti gbọ́ tán sọ wípé ọ̀rọ̀ ń jà rìnrìn lórí ìgbésẹ̀ King Charles. Mo ní kí ló ṣe King Charles. Wọ́n ní ìkéde kan ló ń wá láti Buckingham Palace wípé lọ́dún yìí o àwọn ò ní sọ̀rọ̀ nípa Easter. Kí ló dé, kì í ṣe kìrìsìtẹ́nì ni wọ́n ní kíngì ṣe kìrìsìtẹ́nì mọ́ ni. Wọ́n lélẹ́yìí ló fa mokomoro tó fa àríyànjiyàn tó fa káwọn ọmọ UK pàápàá jùlọ àwọn kìrìsìtẹ́nì kán mọ̀ sòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí orí òrùlé Buckingham Palace torí wọ́n nígbà tí àwọn mùsùlùmí ṣe tiwọn ní kò pẹ́ yìí wọ́n ní wọ́n kí wọ́n send the message wípé bẹ́ẹ̀ náà nígbà tí ààrẹ olódùdẹ tán lọ sí UK nílọ́ọ́lọ́ yìí wípé wọ́n tún kí ààrẹ olódùdẹ happy fitri pé wọ́n tún sọ èdè lárúbáwá. Kí ló wá dé tó kan àwọn kìrìsìtẹ́nì tí wọ́n láwọn ò ní sọ nǹkan kan, wọ́n wá gbẹ́nu wọn fálágbá fún mu ní ẹ mọ́ sọ̀rọ̀ sí kíngì, wọ́n láwọn ó sọ̀rọ̀ sí wọn. Èèyàn ará UK ẹjẹ́ àwò bí wọ́n ṣe kí àwọn mùsùlùmí ṣùgbọ́n tán kí àwọn kìrìsìtẹ́nì. Kí ló lè fà náà? UK United Kingdom UK. Assalamu alaikum. Ramadan Mubarak. Ladies and gentlemen, as Muslims across the United Kingdom and the Commonwealth begin preparations to celebrate Eid after fasting for the holy month of Ramadan, I just wanted to convey my heartfelt best wishes. As I close, Mr. President, in anticipation of Eid al-Fitr in Nigeria and across the world, I can only wish you and the millions of Muslims in our countries Eid Mubarak. Ó lẹ́rìn yẹn o làwọn ọmọ UK tó jẹ́ kìrìsìtẹ́nì wa ń pa ó kan pọ̀ méjì wípé lẹ́nu lọ́lọ́ yìí lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá ní ìkan nínú àwọn pírẹ́sidẹ́ǹtì ní orílẹ̀-èdè àgbáyé yẹn orílẹ̀-èdè Syrian ló wá bá tó gbà á lálejò nínú palace yẹn ní last week yìí ni o. Wọ́n sì sọ wọ́n ní olórí militanti tẹ́lẹ̀ nìyẹn va terrorist náà ń pè. Ìbéèrè tó wá wà ní lórí ètè àwọn ọmọ UK náà ni wípé ẹni tí ó ti jẹ́ olórí terrorist tẹ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pójú president náà fi ń wò ní ìsìn oní president wọn ní Syria pé kò tiẹ̀ yẹ kó súnmọ́ agbègbè king àwọn débi pé yóò tún wọ palace ọba wípé ta ni King Charles ń represent sàn fi kọ́lọ̀ wọn hàn ní àti pé kí ló fà á tán fi sọ wípé kàn give happy Easter message àwọn ò ní ṣe. Àwọn èèyàn ń fura sí kíngì náà wá rán wa létí wípé 1993 pé ó ti sọ wípé òun gba Islam ṣùgbọ́n nígbà náà kò tí ì dọba prince ni pé bóyá òun ló ń jẹyọ lára rẹ̀ báyìí. It is part of our own inheritance, not a thing apart. More than this, Islam can teach us today a way of understanding and living in the world which Christianity itself is the poorer for having lost. Gbàm òun náà lẹ ti gbọ́ yẹn o àwọn bíṣọ̀bù àwọn olórí ẹ̀sìn tó jẹ́ ti kìrìsìtẹ́nì náà àwọn náà wá ń gbóhùn sáfẹ́fẹ́ wípé ó mà ṣe o wípé àsán wọn ti wọ one chance ó ṣe fún yín ní UK ẹ pẹ̀lẹ́ tí yín o. Inú àwọn mùsùlùmí ń dùn káàkiri wípé yes àwọn ti gba UK yes àwọn ti gba UK. Mo ní ẹ kó òun ra sàríà o. Ó ga. Ó rà níbẹ̀ já kó bẹ́ẹ̀ jáyà ní ọ̀dọ̀ àwọn ISWAP versus Boko Haram níbi tá a ti rí tí wọ́n ń kọ́ àwọn ọmọ ogun wọn bí wọ́n ṣe ń yin ìbọn kí wá sí ìbọn nìkan o àwọn snipers àbí sniper náà máa ń pè wọ́n tán máa ń yin ìbọn lọ́ọ̀kan tán máa ń sún yàn yẹn gan náà máa ń rán kán máa pa àyàn jù náà máa ń rán sí àwọn president irú wọn náà rán sí kinní lọ́jọ́ sí tó rè fìbọn gé ti ẹni ẹlẹ́ni ètí Trump. Àsáhàn náà máa ń ṣe training àsáhàn náà kì í máa ṣe gbogbo ojú tá a fi ń wò wọ́n máa ń ṣe training gidi mọ̀ ní abẹ́ẹ̀rí gbogbo nǹkan kó dání ni. Aya ní ọ̀gá mi àwọn wo ló wá ń kọ́ wọn ní kinní kì í mọ̀ sáwọn ológun wọn láwọn ọmọ ẹgbẹ́ ISIS wọn pe international làwọn yẹn wọ́n ń kọ́ àwọn ti local affiliate nìyẹn wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ nítorí ẹ̀ kíjọba ológun mọ̀mọ́ fojú àlùmọ́jèrè wo àwọn ará bí yìí o kàn mọ́ rántí wípé àwọn tó wà lẹ́yìn wọn nítorí wọ́n ní bí ajá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀ o. Wallah bal naquluha min samimi qulub. Ni mai suna Miss Lonkabawa na aiki a Waterboard a Namun. Na zo na retire 1997 ana biya ni 4,000 ina neman alfarman fintiri ina gaishe shi kuma da kokori da yake yi
mai tausayin talakawa na tabbata in ya ji kukan nan. Ó rẹ̀ jákòó já tẹ̀ wájú ohun tí bàbá yìí sọ náà ni wípé òun ti ṣiṣẹ́ fẹ̀yìntì òun sì ti fẹ̀yìntì láti 1997 ní Bauchi ṣùgbọ́n ẹ wá wòye tán fóun wípé láti 1997 yẹn pé 4,000 naira ló bá dé pé kí ló ń fẹ́ fi 4,000 naira ṣe odidi baálé ilé kí ló ń fẹ́ fi ṣe ló wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà wọn ní Adamawa mo ní Adamawa mọ̀ wá rógo bẹ́ẹ̀ náà là mú àwọn kan bọ̀ nínú Abala Sanawole ẹ̀rù mi tán mu l'Adamawa. Ó dáa ní báyìí já tara ṣàṣà ẹjẹ́ catapult sọ́dọ̀ Peter Obi látìgbà tí ààrẹ olódòdẹ tí wọ́n ti lọ sí Plateau tí wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ náà wípé iná ni ò jẹ́ káwọn dúró ń bẹ̀ ó wípé kò sí náà airport ní àwọn èèyàn ti ń fún wọn gbàgbó táwa náà sì dá sí i. Peter Obi náà gbẹ̀yìn ṣùgbọ́n wá ń jọ bí ẹni wípé ti Peter Obi gan làwọn èèyàn wá ń gbé káàkiri jù wípé ebi wọ́n ló promise wọn níná kí ló dé tó tún lọ ń fi ìmọ́lẹ̀ tó fi lọ ń ṣe excuse bí ìgbà tó fi ń bú wọn ni àwa náà sọ púpọ̀ lọ́rọ̀ ṣùgbọ́n àwọn tí òye yé ju àlọ́ wọ́n ti ń jẹ́ ká mọ̀ tòótọ́ àwọn ọmọ Ìgbò náà sì ni wọ́n ní kì í sáré olódòdẹ ló ní blame àìmọ́ tí ìjiyàn ẹjẹ́ àjọ gbé ní tí arákùnrin ìsọ̀yẹ̀wò àwa náà ó ṣe àtótónu lé lórí àwọn ibi tó sọ léèbó a lè ṣàlàyé rẹ̀ ní Yorùbá ṣùgbọ́n ọ̀rọ̀ Peter Obi kọ́ la wa mú sọ Peter Obi ti sọ̀rọ̀ tí ó sọ àwa náà ti sọ tiwa ṣùgbọ́n àwọn tí òye yé àti láàárọ̀ ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ àwa náà sọ̀rọ̀ díẹ̀ sí bàbá Fẹ́mi Fálànà ń jẹta tá a sọ wípé bóyá àgbàlagbà ló dé sí bàbá bò náà sì máa sọ wípé ààrẹ olódòdẹ ti ṣe restructuring wípé state police lè mọ̀ ṣiṣẹ́ nítorí ilé ìtàn ṣe nígbà tán kọ́kọ́ dórí oyè kò ṣiṣẹ́ àsáwàlà àwalẹ̀jìn ẹjẹ́ àjọ walẹ̀jìn lórí ọ̀rọ̀ náà wọ́n ní kì í ṣe ààrẹ olódòdẹ ló ní blame wọ́n láàrẹ olódòdẹ wọ́n ti yanjú promise ìlérí tán ṣe lórí ọ̀rọ̀ náà wọ́n náà ti múṣẹ wọ́n níbi ti báwo. Listen to this video. President Bola Ahmed Tinubu resumed office on the 29th of May 2023 and exactly 10 days after, on the 9th of June 2023, he signed the Electricity Act 2023 as amended into law. However, the people that he did it for, the governors, the 36 states and the 5 states, they didn't take advantage of it. There is a correlation between the amount of electricity supply in any nation and how developed that country is. That's what should be in the mind of anyone that says it's a governor of a state. Sadly, they didn't take advantage of it up until over a year. Kudos to states like Abia, Enugu, that started, Ado Ekiti, Ondo State. Those were the people that started very well. Ó rẹ̀ ẹja wá tẹ̀síwájú arákùnrin tẹ̀ ń wòye wà lára àwọn ọmọ Ìgbò tán máa ń sọ̀rọ̀ sí Èkó in fact ara àwọn obedient ló wà ṣùgbọ́n báyìí lẹ́yìn ìgbà tó ti gbé fọ́nrán ìjáde àwọn obedient ti wá ń sọ̀rọ̀ sí in fact wọ́n fẹ́ẹ́ lè mọ̀ ṣépè fún ẹ jẹ́ á wo àṣírí tó tú. Wọ́n náà rè wọ́n ní gẹ́lẹ́ tí ààrẹ Tinubu dórí oyè ní 2023 ni wọ́n ti bẹ́ àyà wọn bẹ́ sílẹ̀ tó bẹ́ sí iṣẹ́ o tí wọ́n sì ti restructure ọ̀rọ̀ náà tí wọ́n sì ti fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní agbára láti generate iná kí wá ṣèpínlẹ̀ nìkan wọ́n náà fún àwọn individuals èèyàn kọ̀ọ̀kan tó bá nífẹ̀ẹ́ sí tó lówó rẹ̀ wọ́n náà fún wọn lágbára láti mọ̀ generate iná kí wá ṣe ààrẹ olódòdẹ ló fún wọn ní agbára o òfin Nàìjíríà ni o wọ́n ṣe amendment òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀ wípé wọ́n fẹ́ decentralize agbára tí federal government ní bọ́n ṣe fẹ́ ṣe fún state police náà nísìn wọ́n náà ti ṣe lórí ọ̀rọ̀ náà wípé àwọn gómìnà ni wọ́n gbégbèsè wọ́n ní tó fàárẹ̀ tẹ́ fi rí ààrẹ Tinubu tí gbogbo owó subsidy tí wọ́n ń pa tí wọ́n rejọ tí wọ́n save lórí subsidy tán yọ tí wọ́n ṣe ń fún àwọn gómìnà wípé ẹ rè mọ́ ṣe n tó dáa fáwọn aráàlú yín mo ti promise àwọn aráàlú níná ṣùgbọ́n yìí ni mo fẹ́ lò kẹ́ fi mú lè ríṣẹ́ àyáníṣẹ́ náà jàǹnà mọ̀ ò serious tí mò ń bá lọ yàrá káyà tó interrupt mi wọ́n ní wọ́n fún wọn ní agbára láti create own electricity laws wọ́n tún lè ṣe òfin electricity nílùú wọn wọ́n dárúkọ bàbá tí akọ́kọ́ gbé wá yẹn ẹ rí àwọn ìpínlẹ̀ tán dárúkọ kí ló wá mú àwọn gómìnà yìí tán gbégbèsè tó jẹ́ pé gbogbo àsìkò náà lẹ́ máa fi bú olódòdẹ tó sì jẹ́ wípé opportunity rèé láti jẹ́ kí wọ́n ṣe dáadáa lóòótọ́ owó ná wọn o láti lọ invest sórí iná ṣùgbọ́n tí Dangote bá tún yabẹ̀ lọ ní ìsìn tó tún kówó lé lórí iṣẹ́ ẹ̀tún ní ibú o bàbá Davido tó ṣe látijọ́ yìí àti ìròjọ́ ẹ̀ o àròjútu ẹ̀ rárá bó ti jẹ́ pé federal ń bá deal kò sáà lè sọ pé wọ́n ń frustrate òun owó iná kò yí sí ṣùgbọ́n kí ìwá ṣe iná national grid nìkan náà lè lò wọ́n lè lo solar àìmọye company tó jẹ́ pé wọ́n fi solar generate iná ẹ rò pé nǹkan kékeré nìkan ni solar lè gbé wọ́n lè ṣe solar panel tó ní agbára débi wípé wọ́n máa fi generate iná wọ́n lè fi hydro generate iná wọ́n lè fi wind generate iná wọ́n ń fi ìdọ̀tí generate iná bí kí ló wá dé táwọn èèyàn invest sínú àwọn nǹkan bẹ́ẹ̀ imagine kí company kan wà ní ìsìn tó yẹ pé ó ń provide iná 24/7 fún ìwọ̀nba company àwọn customer ẹ̀ sáwọn èèyàn ní ìbò wìtìwìtì àwọn èèyàn tiẹ̀ ti já sí
sólà fúnra wọn ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń ṣe sólà sílé ara wọn. Tó bá yá gbogbo èèyàn ni ó kúrò lórí grid, iná wà Nàìjíríà, ó sì ti mọ́ ọmọ Nàìjíríà lára. Fúnra wọn náà ń provide nǹkan fúnra wọn, omi ni fúnra wọn ni, iná ni fúnra wọn ni. Tó bá yá wọn tí ẹni rán ìjọba mọ́, oníkálukú ni ó mọ̀ sí ìjọba ara rẹ̀. Ṣùgbọ́n níbo ni àwọn gómìnà yìí ń kówó sí? Níbo ni àwọn federal state government ń kówó sí? Níbo làwọn local government ń kówó sí? Torí àwọn local government náà ní ìsìn wọn náà ti ń tẹ́wọ́ gba owó wọn directly. Níbo náà ń kówó sí? Wọ́n ń yọ falafala. Àwọn state tí ò tí ì mọ jẹ́ kán tẹ́wọ́ gba owó wọn directly, wọ́n ń ra mọ́tò fún wọn. Ṣé ẹ rí wípé àwọn èèyàn láti ìṣetán o, nítorí ọ̀pọ̀lọpọ̀ ṣòro lẹ́tẹ̀ ń dìlé Ààrẹ Olódòdẹ lórí. Wọ́n ní kì í ṣe ẹrù Ààrẹ Olódòdẹ, ọmọ Ìgbò ló sọ yìí o, ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ wọ́n ti ń fún gbàgbós. Wọ́n ní kí ló dé tí ó mọ̀ tako Peter Obi. Ṣùgbọ́n àwọn àgbọ̀ àlàyé ọ̀rọ̀ lẹ́nu bàbá Bọ̀dé George àsán náà tiẹ̀ ti ṣiṣẹ́ kánjírí. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ torí ó dùn mọ́ mi gbogbo àlàyé tán ṣe, gbogbo bí NEPA ti ṣe rádaràda, bí wọ́n ṣe pa iléeṣẹ́ méjì pọ̀ tó di NEPA. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ̀. Ẹ bá ń tẹ́tí lẹ́kọ̀ọ́ ìwọ̀nba tá a bá gbọ́ ń bẹ̀ ní ìsìn ni ó ṣe atọ́nà wa bóyá á lo ìyókù nínú abala ẹ̀ńbára ìṣùgbọ́n mo promise yín bàbá ìtú àwọn àṣírí kan, gbogbo bí NEPA ṣe jẹ gbèsè kó tiẹ̀ tó di NEPA kó gbà tán jẹ gbèsè tán pa wọ́n pọ̀ tó wá dìran tó. Ẹ ṣe up NEPA. World Bank lọ yá owó láti fi kọ́ Kainji Dam. Kainji Dam gbogbo engineers tó wà ń bẹ̀ ń gbà yẹn àjù 20 lọ. We thought the only client tani was Electricity Corporation of Nigeria, ECN. náà ń jẹ́ ń gbà yẹn. Supply o constant, owó wa o constant, owó gbèsè tá a fi ń sanwó World Bank o lásán gbogbo ẹ̀ régé ló lọ. Láwọn yẹn bá dé pé gbogbo ọba lọ bá federal government pé gbèsè tí ECN jẹ ó ti di ìdọ̀tí o, wọ́n ń sanwó, they are always in the red. Kainji is always in the black in the account. So àwọn suggest pé kán pa ECN àti Kainji Dam pọ̀ láti lè reduce gbogbo gbèsè wọn yẹn o. They muted the idea. Bí mi ṣe gbọ́ nígbà tó di gbangba pé wọ́n máa ìjọba ń gbà yẹn wọ́n máa pa Niger Dams Authority NDA àti Electricity Corporation of Nigeria ECN, wọ́n fẹ́ sọ wọ́n di àwọn ló di NEPA. So yẹ mo ní èmi ò lè dúró di ibi ìmọ̀ o. Ó dáa torí àsìkò wa àwa náà lè dúró mọ́ lábala lérèfé ẹja mọ́ bá làbárìbọ̀ eré ìje ká mọ́ bá bọ̀ á gbọ́ yòókù lẹ́nu bàbá. Ó dùn mọ́ mi mo tiẹ̀ fẹ́ mọ bí NEPA tó dá wà láàlẹ́ yìí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ gangan mo fẹ́ mórísun wọn. À pàdé nínú abala ẹ̀ńbára yìí ẹja tẹ̀síwájú o. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ìkànnì àwọn ṣèyíkì àwọn Fúlàní. Wọ́n pọ̀ gan o tán ń pariwo ìbòsí lórí Ààrẹ Olódòdẹ. Wọ́n ń sunkún sábọ̀ gbogbo igbe tó yẹ kí wọ́n kígbe síta nígbà ayé ìyekan wọn Buhari tó wà láyé tó ṣèjọba tó ba nǹkan jẹ́ gan, wọ́n kígbe síta. Olódòdẹ ni wọ́n ń pariwo lé lórí ṣùgbọ́n wọ́n ní ìpàkọ́ ọ̀gbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Wọ́n ń sọ̀rọ̀ nípa ìrìnàjò táàrí Olódòdẹ rìn sí Plateau wípé kí ló dé ó mọ̀ ń sunkún mọ̀ ni. Wọ́n ló sunkún lọ́jọ́ sí ó tó ti ń sùn mí o. Mo ti sọ wípé wọ́n á rẹ́kù sùn dáadáa, wọ́n á transfer ẹkún sí àrọ̀mọdọ́mọ wọn wípé 10 minutes péré ni Ààrẹ Olódòdẹ lọ́ọ́ lò ní Plateau. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀ ká tó ṣàlàyé. Ni magana shi ne fa yake cewa yanzu ne ba wuta, wato shi ya san rashin wuta bala'i ne gare shi amma ba bala'i bane ga 'yan Najeriya. Ba zan wuce minti 10 ba zan koma Lagos. Kuma haka aka yi. Amma bari ku ji wani abu inda za ku fahimci mutanen nan, muna gaya muku gaskiya, idan sun ba ku jama'a ku karɓa ku cinye amma ku liƙa su da ƙasa ranar zaɓe. Ẹ wo ẹmọ́jẹ àgbà táìmù lọ́dọ̀ àwọn onísọkúsọ ìyẹlẹ́nu ẹ wò wọ́n á sunkún Olódòdẹ mọ́dàn lọ́hùn o. N ta fẹ́ kẹ́ ẹ ṣe ní ìsìn ni wípé ìran Yorùbá tán sọ wípé òun nìkan lẹ́ ń ṣe. Wọ́n ní president Yorùbá ní ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àràn yín o. Ìyẹn ló kù o. Ẹ má jẹ́ kí wọ́n lo emotional blackmail èbó náà ni kán mọ̀ lò fún yín o, nítorí kì í sàn nìkan ní pariwo. Ẹjẹ́ àgbọ́ lẹ́nu ọmọ Ìgbò náà Idris Abdulkarim náà òun náà pariwo lé Ààrẹ Olódòdẹ lórí. Wọ́n ní ó lọ Plateau kò dé inú ibẹ̀ gangan mú láwa náà ti sọ, ṣùgbọ́n ariwo náà lẹ́ pa
tẹ́ jà mí ń bẹ̀. Yorubas are out to destroy the Igbo. The Yoruba people keep accusing Yoruba men. All of them are Yoruba. The Attorney General is Yoruba. Mr. President is Yoruba. The Yorubas are beating the drum of war. ẹ wo ẹ tí gbọ́n kankan o tẹ́ bá rí i tá a yarí fún wọn tá a sọ wípé Yorùbá ni wá lóòótọ́ àìsí ọmọ àlè ọmọ ọkọ ni wá kẹ́ ẹ mọ̀ pé àmọ́ tá à ń sọ o. bẹ́ẹ̀ bá sì rí wa tá à ń pariwo lódòdó àmọ̀túmọ̀ tá à ń wí o. nínú àkójọpọ̀ ròyìn lónìí arákùnrin tí ń dá wàhálà lẹ́yìn South Africa tó rè ìjọba àwọn Ìgbò ó lọ́ọ́ bá gbogbo Nàìjíríà ló ń jẹ ó ní Yorùbá ló ń dá wàhálà lẹ́yìn South Africa ó ní kì í sóhun. ẹ jẹ́ àgbọ̀rọ̀ àgbọ̀yún nínú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí Idris Abdulkarim ń sọ lórí ọ̀rọ̀ Tinubu. To go console those who die from terrorists when you are in government. Arrange us. Tinubu na biggest fraud. And anybody where they support Tinubu in Nigeria happen to you. ohun tó sọ rèé táwọn Yorùbá fi dá lóhùn wípé Nigeria will happen to us positively. ṣé ti wá rí ìdí tí mo ti mọ́ sọ wípé ká mọ̀ yàn kó lè yàn kó yanjú. Nigeria will happen to every Nigerian. bóyá negatively wá ni bóyá positively wá ni. positively ni ó happen sáwà tó ráwà gan-an afẹ́ kó ń bẹ̀. ṣùgbọ́n nǹkan kan àbòsí tí wọ́n ká mọ́ Idris Abdulkarim lẹ́nu ni. òun náà ni wípé gbogbo òótọ́ tí wọ́n fi orin rẹ̀ sọ wọ́n lélẹ̀ wọ́n ní kì í ṣe òótọ́ ọ̀rọ̀ ní sọ wọ́n ní nítorí wípé àwọn iye kan rẹ̀ tọ́jọ́ jẹ́ orúkọ Abdulkarim Idris lórúkọ rẹ̀ ọmọ Haúsá ni ó ń jọ bẹ́ẹ̀ ni pé bóyá Èkó ló wá dàgbà sí mi ò mọ̀ ó gbọ́ Yorùbá kì í sára wa o ọmọ Haúsá ọmọ àbòkí ni ìwà mọ̀ bóyá Fúlàní ni wọ́n ní kó padà kó lọ forin kọrin bú Boko Haram àti gbọ́n mọ́ wọn lọ́wọ́ kó kọ́kọ́ lọ fi orin kọrin bú Boko Haram kó lọ forin àbí ńgbà tí Yorùbá náà la máa gbúrò ẹ̀ gan-an ńgbà tí Ọbásanjọ́ náà ló kọ Nàìjíríà jàgàjàgà ẹ wá wáyé tiẹ̀ náà mo tiẹ̀ já lọ́nú ayé tiẹ̀ kò ní ìdí. ó tún dìgbà tí Buhari mélòó ló sọ ọ̀rọ̀ mélòó ló jábọ́ lẹ́nu ẹ̀ ńgbà tí Buhari ẹ ló sọ̀rọ̀ mélòó lọ́rọ̀ tó sọ tó gahùn sókè tó yìí. so àwa náà ti mọ ọgbọ́n wọn àwọn ní wọ̀rọ̀kọ̀ igi wọ́rọ́kọ́ tí ń dáná rú àwọn náà dá wàhálà alẹ́ sí Nàìjíríà sọ́run wa àwọn náà ní Boko Haram orúkọ kan náà ló ń jẹ́ kánrẹ́ ìyanjú Boko Haram náà ó ti dójú ẹ̀ báyìí àwọn náà dá pọ́blẹ́mù ńlẹ̀ wọ́n ní ẹ mọ àtiwáyé Olúnàgún ní ọmọ àti lọ́rẹ̀ àwọn náà pé olè kò wájà àwọn náà ń pe olóko kò wà mú irọ́ olóko ti gbọ́n o àtẹ̀yìn àtolè lájọ mú pọ̀ Nàìjíríà ó máa happen sí wa positively tó rà wá fẹ́ rere ibẹ̀ mélòó àwọn tó kórè ara wọn jọ sínú ẹgbẹ́ ADC èwo lọ́wọ́ wọn mọ́ ẹ̀bá àwọn tó bá Nàìjíríà jẹ́ nìyẹn ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu sẹ́nitọ́ Shehu Sani ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà là ń gbé bàbá Fẹ́mi Fálànà bọ̀ oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹ̀yìn ADC làwọn wà ní tiwọn ẹ gbọ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹjá tẹ̀ wájú. aya ibo là ń lọ ní ìsìn náà ẹ jẹ́ wá dé South Africa níbi tí ìkan lára àwọn ẹgbẹ́ òṣèlú wọn tó ti ń pariwo tí wọ́n sì ń pa lé ìkan lára àwọn iléeṣẹ́ ńlá tó gbòòrègẹ̀jìgẹ̀ tó gbòòrò wọ́n wà ní Nàìjíríà náà MTN wọ́n ń pariwo lé wọn lórí wípé kò yẹ kí dátà mọ́ expire ẹ wá wò bó ṣe ń gbèjà àwọn aráàlú wọn. mo ní ìjọba Nàìjíríà dà tó lè gbèjà àwọn aráàlú Nàìjíríà tán bá ní àwọn kọ́mpìnì lára àwọn kọ́mpìnì tí ń yan àwọn ọmọ Nàìjíríà jẹ jù ẹnu mi kọ́lẹ̀ ẹ́ ti. We are saying to MTN, remove the expiry on the data. I don't know if Cell C is still there. No data must expire. Telecom data must never expire. If you don't do that, we'll come and make your stores expire because you are stealing from us. We will close MTN stores, we'll close Vodacom stores, we'll close Telecom stores because they are stealing from us. ó náà lẹ́tí gbọ́ yẹn odidi MTN náà company wọn ni ọmọ South Africa lónìí o àwa tí wọ́n wá tọrọ ọlẹ̀ lọ́wọ́ wa wọ́n wá bá wa lálejò wọ́n wá ń gùn wá gàràgàrà ju àwọn ti South Africa gan lọ kò wá sẹ́ni tó lè gbèjà àwọn ọmọ Nàìjíríà náà ò lè gbèjà ara wọn opposition ni ẹni tí ń sọ̀rọ̀ yìí o ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ àdẹ́kọ̀ọ́ mo kófìrí nǹkan kan lọ́dọ̀ àwọn ọlọ́pàá ìgéyìn mu ní ọjọ́ wo làwọn ọlọ́pàá ìfẹ́ sinmi ogun. Let me see what that one. Oh, check here now. Let me take you back. Hey, check it here now. Let the carry me go. I can't take you here. Why? I can't take you here. Why? Yes, come on, for me. Wait, watch that. I'm not going to take you. Why? Follow me. Okay, calm down now. Why you drag my car?
I never see officer where they search person, they carry person, they go corner, go search am. This is the first time for this one. Oh, wahala. Just know that everything you do right now is recorded. I'm an artist. You see, I have my ID card. So just know that everything you are doing right now is recorded. And it's protecting street. I'm not even here to even do. Do I even touch my eyeglass or that? ṣé a ti rí pé àwọn ọmọ yìí náà ní ìdí ìdánilẹ́kọ̀ọ́ gbogbo bó ṣe ń bọ̀ ọ̀rọ̀ ìbọ̀ ní ìsìn káná farabalẹ̀ ní àbámọ̀dé òótọ́ ọmọ Nàìjíríà gàràgàrà wọn ti pọ̀ jù kí ló dé kí ló ya ọ lẹ́nu tó rè ńlanu pàgà ó tún tó àṣírí ara rẹ̀ òun rìkọ́ọ̀dù wọn àwọn tán fẹ́ ṣe ń bò ń kẹlẹ̀ tó yẹ kó gbá wọn lọ́rùn ọwọ́ mú kó rìkọ́ọ̀dù gbogbo ẹ̀ pátápátá kó bá wọn ṣe bí ẹni wípé ó wà pẹ̀lú wọn kó play along. My camera, I'm recording you. Wọ́n wà ní in fact camera ojú ẹnìkan kan náà máa fọ́ glasses ni olólòsójú o táwọn èèyàn ò mọ̀ pé òun rìkọ́ọ̀dù tó bá fọ́ lójú àbọ̀ sí nǹkan kan fún ní ìsìn ṣé now gbogbo wọn ṣe wá ṣètò harassment nìkan la rí mú àrí pé wọ́n gbowó àrí pé wọ́n ṣe kínní wọ́n fura sí yín ni wọ́n lè dá yín dúró èmi ò mi ríbi tọ́lọ́pàá ó ti mọ̀ sọ wípé a mọ̀ ká lọ sábẹ́ bridge tán bá ti rí àwọn ọmọ yẹn báyìí tán bá ti lérò wípé bóyá yahoo ni wọ́n kò sí nǹkan kan tán ní ìdálára ṣùgbọ́n sọ wá yẹ kí ìwọ náà mọ̀ tú àṣírí ara rẹ̀ you are on camera now you are kinní kan àwọn ọmọ ìgọ̀dì ẹ̀. You are giving me order. Come on, let me Is it wrong? No, sir. Is it wrong? Okay, what is it wrong for me to video? The way you have been shooting, I can't leave her now. Leave her. Leave her now. You said want to start our àyà ní ọ̀gá mi bàbá rò tọrọ ẹja sọ àìwí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀ o pé àwọn ọmọ yẹn mẹ́hẹ̀ mo ní àyà lọ́nà o só yẹ kán máa mú wọn lọ nú mọ́tò ṣèkì ṣe bí mọ́tò wọn ni wọ́n máa search àwọn yẹn náà wọ́n fi mọ́tò lẹ̀ bóyá náà lọ́ọ̀kì mọ́tò báyìí tán bá máa fi padà dé tán bá tiẹ̀ wá máa fi nǹkan sínú mọ́tò yẹn báyìí wọ́n á fi nǹkan sí wọn ọmọ yìí nídìí brain o àyà kí ló fẹ́ sọ ó ní ó yẹ kán ní sùúrù wọ́n fẹ́ search wọn ni ó ní kò dẹ̀ yẹ kó jáde lẹ́nu ẹ̀ wípé àwọn ní kámẹ́rà kò yẹ kó jáde lẹ́nu ẹ̀ wọ́n fẹ́ search yín ni ẹ sì máa farabalẹ̀ kàn mọ́ tún kó igbó sí yín lápò. ẹ jẹ́ kó ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ti rìtáyà níbi tí wọ́n ti ń pariwo tí wọ́n ń lálàṣe tán ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pé kán wá gbà wọ́n lọ́wọ́ ìjọba wípé ẹ wá wòye tán ń fáwọn lẹ́yìn ìgbà táwọn rìtáyà tán o kò tó nǹkan kan o mọ̀ bá ti ṣe bẹ̀ nú ẹ̀ owó ti tán o làwọn èèyàn bá sọ wípé ebẹ́yìn náà gbàjọ lójú títì bí àwọn eléyìí ní ìsìn àwọn wà ń sáfíìsì ní ìsìn pé gbogbo àjẹmọ́nú wọn náà ti gbà yìí tán bá wá rìtáyà tán kán wà máa pariwo. àwọn ọmọ Nàìjíríà ò sì fẹ́ gbọ́ pa nítorí wípé náà fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ọmọ Nàìjíríà sì máa fẹ́ gbèjà ọlọ́pàá ṣùgbọ́n tó bá dìgbà kí ọlọ́pàá gbèjà ọmọ Nàìjíríà wọ́n máa gbèjà àwọn olóṣèlú àwọn aninilára ju kán gbèjà ọmọ Nàìjíríà lọ só ẹ gbọ́ só lẹ́tọ̀ọ́ ká máa gbèjà wọn ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn jàre wọn níjọba ń fìyà já wọn mọ̀lẹ́yìn náà ti fìyà já aráàlú gbàtẹ̀ wà ní service ọ̀yá ní gbogbo ọlọ́pàá kọ́ mélòó nù wọn ni ò fìyà já aráàlú. I retired 2008, 17 years ago. My salary is 50,090 naira. It was about 2 months ago now that they added 13,000. So my take home is 63,090 naira. While a colonel or first step brigadier general in the army is taking 800,000. The disparity is too much. If I'm paid 750 or 600, I can say, okay, they are soldiers, I'm a police. But 50,000 to 800,000. Where do you put that? What percentage is that? So we don't want anybody to deceive us. No, we don't need any other thing than exit. Like total exit. How can they up there remove soldiers, remove navy, remove DSS, and leave police? ọ̀pọ̀lọpọ̀ wọn ló wá yarí báyìí wọn láwọn ò ṣe mọ́ wọn ní kan yọ àwọn kúrò lórí pẹ́ńsàn kan kó gbowó àwọn léèyàn lọ́wọ́ bàbá kan tiẹ̀ sọ oníbọ̀n bá fún àwọn lọ́wọ́ àwọn òun rè join Boko Haram. A general abandon his put soldiers in the war front. It's unfair. And I'm giving a warning now. I don't know what will happen. In case nothing is done, I'll be on the other side of the world. I'll join Boko Haram. Look at me, I'm a Poka. I'll go and be training them. Having them to fix their gun and teaching them parade. I know if they're not doing things, I go turn upside down for all of us. ó dá mi lójú tàdá wípé bàbá yìí ti máa join torí fídíò yìí kì í ṣe fídíò ọdún yìí o
akànnì àfihàn ara wa létí ni ṣùgbọ́n dá mi lójú pé ó ṣeé ṣe kí bàbá ẹ̀ kó ti darapọ̀ mọ́ Boko Haram. ó rẹ̀ jẹ́ kó ń bẹ́ o ọ̀rọ̀ yìí ti wá di ọ̀rọ̀ ìgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rí inú ṣọ́ọ̀ṣì là ń lọ nísìnyí o ẹ wá wo ojú olè dà ojú olè rè allegedly mo fi sí nítorí pé ilé ẹjọ́ ò tí ì dá ẹjọ́ rẹ̀ wòlíì tẹ́ ń wò yìí olùṣọ́ àgùntàn ní CCC ṣùgbọ́n ìjọ mímọ́ CCC wọ́n ní wọ́n ti dìsóònù ẹ̀ páwọn ò mọ̀ rí pé Ọ̀yọ́ ló wà o kórè ìdájẹ̀wá rẹ̀ wọ́n bá Ogun Oloro ní ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n ní ìyàwó pásítọ̀ ó ń ta oògùn olóró mo léwo nú oògùn olóró wọn lóríṣiríṣi tramadol gbogbo ẹ̀ ní ń tà mo ní tí wọ́n sì ní ó pa Destiny Boy nìyẹn ò torí result autopsy Destiny Boy tó kú lọ́jọ́ sí ti jáde o. wọ́n ní tramadol ó pọ̀ nú ẹ̀jẹ̀ rẹ̀ àwa kọ́ la sọ bí ọlọ́pàá nínú àkójọpọ̀ ròyìn lẹ́yìn tí gbé ọ̀sùn mẹ́jẹ́ àwò bí ọwọ́ àjọ NDLEA bó ṣe tẹ wòlíì àti ìyàwó rẹ̀ àṣírí rẹ̀ tú àṣé tábà ní wọ́n ń tẹ́ǹdì àṣé ara tán máa ń lò rèé wọ́n máa ń gbé oògùn olóró ni gbogbo òjọ gan ó ti di àmọ́ oògùn olóró tán á pariwo lẹ́yìn lórí torí bá a ṣe máa ń pariwo lé àwọn alákatakítí ẹ̀sìn mùsùlùmí lórí rèé ẹ̀yin lè mọ́ pààyàn sọ́run ṣùgbọ́n ẹ̀ ń pa àwọn yúùtù ṣàyé ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwo bòmí ìjàre kì í ṣe bí nìkan náà wá ẹjẹ́ á lọ sí ibi tí ọwọ́ tún ti ba àwọn kan níbi tí wọ́n ti ń ṣe epo palm oil wọ́n ṣe sínú agolo ẹ rò pé palm oil ni wọ́n ti pákéèjì ẹ̀ wọ́n ti print sí lára nú agolo ni o àṣé kì í ṣe palm oil àṣé cocaine ni láwọn NDLEA bá kó ajá wọn lọ́bẹ̀ àwọn ajá NDLEA ló ṣàtò àṣírí o kudos tó Fẹ́mi Babáfẹ́mi ẹni tó jẹ́ aṣojú àjọ NDLEA. ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ díhùn bẹ́ẹ̀ náà ni ó kan àwọn haúsá o ọ̀rọ̀ yìí kàgbàgbà ó kan yorùbá ó kan torí Badagry eré Badagry náà ti mọ àwọn pásítọ̀ yẹn ọmọ yorùbá ni orúkọ yorùbá náà ń jẹ́ rádà bẹ́ẹ̀ náà ló ká àwọn ọmọ Ìgbò àwọn tí wọ́n ṣe epo pupa yẹn ọmọ Ìgbò làwọn ìkan tiẹ̀ pé orúkọ ara rẹ̀ ní àpèjẹ rẹ̀ Àjàyí ọmọ Ìgbò sì ni orúkọ rẹ̀ gangan ó wáá fi àpèjẹ ṣe Àjàyí mo ní arúmọjẹ ló fẹ́ fi ṣe ọmọ haúsá lélẹ́yìí mo ní ó ti pé 3-1 wàzóbíà ṣẹ́ẹ̀sì rí oògùn olóró iná àwọn báńdíìtì náà máa ń rà lọ́wọ́ wọn o kò síṣẹ́ rí tẹ́ ẹ bá mú ẹni tí ó ń gbé oògùn olóró ẹ mú lè ẹ mú báńdíìtì ẹ má pààyàn torí ọ̀pọ̀lọpọ̀ wọn tán máa ń mú rèé torí wọ́n fi máa ń yí tán fi máa ń ṣe iṣẹ́ láabi so the root cause fún onírúurú oníṣẹ́ láabi tẹ́ ẹ bá ti máwọn eléyìí ẹ máwọn yòókù. gbogbo ẹ̀yàn ọmọ ọ̀nà ìtìlẹ̀ tó kó ṣẹ́tìrì àwọn rèé o àwọn rẹ̀ rí o jẹ́ tí rẹ̀ nìkan kan báyìí ní gbogbo àwọn báyìí àwọn rẹ̀ rí yìí o ẹ mọ̀ wò mọ̀ lọ bá wọn o àwọn rẹ̀ mọ̀ wò yìí o ṣe rí báyìí ṣe rí pé òkun ti ṣe báyìí ṣe ti rí báyìí pé òkun ti ṣe báyìí
sẹ́yìn náà rí bá sẹ́yìn náà rí sẹ́yìn náà mọ́ rí ìbílẹ̀ àwọn ọmọ òrùsẹ́ tí wọ́n rí báyìí náà sẹ́yìn tí wọ́n rí orí ara ṣọ́ọ̀bù lẹ́ ajáre nísìn ṣẹ́tìrí ẹ̀rí ìkànnì lẹ́kọ́ lẹ̀ black oil wà náà ìyẹn rò pé bóyá epo ni ṣẹ́tìrí bẹ́ẹ̀ ti má dábàá gbogbo ara lé jẹ́ ṣẹ́tìrí lójú ban ṣé pé ń tí lójú ban bẹ́ẹ̀ yìí mọ́ sí gbogbo ara lé ṣẹ́tìrí yẹ̀ bá lẹ́rù pé bóyá àbí òyìn wà náà lé ṣẹ́tìrí gbogbo bẹ́ẹ̀ ṣe lé ṣẹ́tìrí gbogbo lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́ọ̀ ìjẹ́ ẹlẹ́nì kankan pa wọ́n sì ní ẹ̀kọ́ wọn náà lò. ẹni orí yọ ó dilé àwọn tán kó lọ lọ́jọ́ sí ní kàyámà wọn ò tí ì kó wọn padà èyí tán bá rí pa wọn pa ń pa ìyá nítorí èèyàn lè kú fún nàìjíríà ò sí inú orílẹ̀-èdè téèyàn lè kú fún mọ́ nítorí olórí kankan wọn ti ẹ̀ràn ààrẹ Tinubu wọn ń wo àwọn tó dá wàhálà lẹ́rìn wípé ẹ forí ara yín kó àwọn tó dá wàhálà lẹ́rìn àwọn náà tó ń dá ààrẹ Tinubu lẹ́bi wípé ó yẹ kán wá gbà wọ́n ẹ̀yin lẹ sì dá wàhálà lẹ̀ bó lẹ́ni tí ò mọ̀ ń pa ó sì wá gbà yín. ara àwọn tó dá wàhálà lẹ̀ náà rèé o ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ o. The APC-led federal government think they can use the courts, the institution of government like the EFCC, to persecute and prosecute Nigerians that are not within their own party. If they don't stop, we are going to declare war. I assure you we are not going to keep quiet any longer. ẹgbọ́n tó bá gbé ní ìsìn ṣé kò tó bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ó ní àwọn declare war èyí tẹ́ ẹ ti declare tẹ́ ẹ ti dálẹ̀ ńkọ́ ń jọ bẹ́ẹ̀ ni pé mo ti mọ ìtumọ̀ ìdí tí ààrẹ olóró dẹ́ fi ń lo body language ibẹ̀ náà láti rí kan náà àwọn ọmọ òyìnbó àmọ́ bóyá ó fẹ́ ọmọ nàìjíríà ní asámọ̀ pé nàìjíríà ló ti gbé kinní jáde tó sọ pé Tinubu ẹ̀ ń wá àwọn èèyàn ràn mo ní ìwọ tó ọmọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni á jẹ́ kán fi wàhálà àwọn bóun lẹ́sìn pé o lè wà já tẹ́wàá pé olóhùn pé kó wàá mú so possible ni ẹ̀yin lẹ sílẹ̀kùn fò lè ẹ forí ara yín kó ẹ̀ ń fi pawó tẹ́lẹ̀ ní bísínẹ́sì ni olódò dẹ́sì ń wò yín ran àwọn ọmọ yín náà wọ́n sàpọ̀ ní defence àwọn ọmọ yín pọ̀ ń bẹ̀ iye kan yín tó sì dá wàhálà alẹ́ náà ìran màálù ara wọn rèé ẹ̀yin lẹ́ wá ojútùú sí sọ̀rọ̀ ara yín o kì í ṣe Yorùbá ni ó bá yín wá ojútùú sí torí Yorùbá ò bá yín fa wàhálà ẹ̀yin lẹ́ tún fẹ́ fi tiyín kó bá tíya a sì ní gbà kẹ́ ẹ fi wàhálà pọ̀ lódò dẹ̀. This is airport road. Trailer jam and you no fit come out for the road again. Tán bá rí báàgì tán bá rí bẹ́líìtì báàgì wọ́n máa níbọn ló wà lápá ẹ̀rí báàgì lásán ni ẹ̀rí báàgì ni abátúrókùn náà wọ́n lè níbọn ni àdá lásán ni àdá ni àdá tí mo lè fi kéègì ni kì í ṣe àdá tí lè fi pa yan tó ti yé yín bẹ́ẹ̀ torí sọkúsọ máa ń pọ̀ lẹ́nu ni lẹ́yìn yẹn àwọn á ní a máa pa àwọn Fúlàní a máa fínísì gbogbo wọn a máa lé wọn àwa ti di àgbàdo núùgò níwájú adìẹ ti yín àgbàdo núùgò níwájú adìẹ yín tí ó dẹ. ṣé ẹ rí pa ti kẹrin mérò a ṣe nǹkan. àwọn tó bá wá sọ pé iṣẹ́ ibi ló wà lọ́wọ́ àwọn ká máa jíyàn gbé gbowó ká máa kidnap àwọn èèyàn ká máa jíyàn gbé àbí ká máa pa àwọn èèyàn àbí ká máa fẹ́ràn joko lóko ní tiwọn wọ́n máa dàgbàdo ta gbangba níwájú ẹ̀ déédéé bí ń pa ni ẹ máa rí wọn sà àjọ máa kó wọn gan ní kí iṣẹ́ nìkan torí náà kájọ wà láyọ̀ àtàláfíà wọn ló dájú ìwọ gbé kémi gbé Nàìjíríà yóò gbọ́dọ̀ bàjẹ́. ó mà ṣe o bí yàn ńlá bá gbé ní sánlẹ̀ kékeré amógorí ẹni ó dé já kó ń bẹ já lọ ṣọ́ọ̀ṣì mọ́mí Àjàyí fọ́nrán yìí ni àwọn èèyàn mú lọ́dọ̀ wọn tó ń pín kiri mo rò pé kan náà àwọn ọmọ ìjọ wọn ló fi síta bóyá àwọn fúnra ara wọn náà sì ní níbi tó ti ń pín gift fáwọn èèyàn ṣùgbọ́n a rí àwòrán olódòdè lára rẹ̀ làwọn èèyàn bá mú wọn bú mo wá ní wọn ó mú wá sọ́dọ̀ ẹ̀yìn tèmi ẹ gbọ́ ṣé nǹkan tó burú wà ń bẹ kéèyàn pín gift fáwọn ọmọ ìjọ rẹ̀ k'Oluso pín gift fáwọn ọmọ ìjọ kí ló lè ń bẹ ibi inú ṣọ́ọ̀ṣì náà ti ń fún ẹ mọ̀ bóyá ara gift tó kàn wọ́n nìyẹn wọ́n sì fi ṣoore ní oore ni mọ̀mọ́ yìí ń ṣe wọ́n lóore 4 years wọ́n ní wọ́n ṣe pín lánàá wọ́n ṣe pín jẹ̀ta ni wọ́n gbé wá sáàrin àwọn tó mọ̀ jù ń lọ ẹ bá ń dá sí o. ṣùgbọ́n bẹ́ẹ̀ bá máa dá sí ẹ bá ní lọ́kàn wípé motive tí mo máa ń tẹnu mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o motive irú tí bàbá Sunday Igboho náà bá ṣe irú ẹ̀ torí ẹ̀ lè fi wọ́n bú aká náà tètè yá sọ òótọ́ ọ̀rọ̀ lẹ̀ tán bá ṣe irú ẹ̀ tán pín nǹkan tẹ́ ẹ bá lọ́wọ́ wọn ṣe rí pé motive sọ̀tọ̀ọ̀tọ̀ àwa mọ motive tiwa o ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ motive bàbá yìí náà ti ń drive ó lóun wà lára àwọn tán dìbò fún Olódòdẹ ó ní motive òun ṣépè fún bàbá Olódòdẹ ni. ẹ ti wà lára àwọn tó dìbò fún bàbá pé. sẹ́mi ò dìbò fún ni wọ́n bá dẹ̀mí lọ́dẹ̀ kẹjọ ìjọ ìdìbò rẹ̀ lálùpọ̀. ní lálùpọ̀ òkè lálùpọ̀ lẹ́sìn dìbò. ilé ṣàdúrà fún ẹgbẹ́ bá dún ẹ̀sẹ̀ dì fún ẹgbẹ́ lọ sọ fún ẹ̀yà bọ́tò mi ilé ṣàdúrà fún. ẹni ṣàdúrà fún Tinubu. ilé ṣàdúrà fún ìyẹn dalé ìlú ẹni ṣàdúrà fún. ẹ sọ pé dalé irú báwo ló yẹ dalé irú àbẹ ṣàlàyé. ṣé ń gbà yàwó àkàmọ̀ bàdí tí ó jẹ ilé ọ̀dà wọ́n dàdé ń jọ̀rọ̀ yìí ẹ̀yin ká bí mo gbé mo fún àdúgbò mo sọ
àjínde happy Easter o. Àjínde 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 dára níkẹyìn onígbàgbọ́. Jésù Kristi jẹ́ kí n jọba pẹ̀lú rẹ̀. Àjínde o àjínde àjínde ẹ̀kọ́ lórin o. Àjínde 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 dára níkẹyìn fònígbàgbọ́ o. Jésù Kristi jẹ́ kí n jọba pẹ̀lú, jẹ́ kí n jọba pẹ̀, ó yá jẹ́ kí n jọba pẹ̀. Àtẹ́wọ́ àtẹ́wọ́ àtẹ́wọ́, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ̀ lọ́jọ́ àjínde. Ẹ̀kọ́ mi ò ní kọ́ mọ́ mi tó iná rí. Lọ́jọ́ àjínde o, àwọn ọkùnrin lọ sọ́dọ̀ Jésù, ẹ̀yin obìnrin lọ sápamọ́ sínú ilé o. Bá ṣe wọ́n kọ́ tá a máa gbà fúnra wa rè. Ó dáa, lọ́jọ́ àjínde tòní ní Easter Sunday. Mo kí n káàbọ̀ sórí ètò tòní, ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ìbò ní iṣẹ́ gbádùn fàájì tá a rọra sí fẹ́ẹ́rẹ́fẹ́ lónìí hùn. Ẹ mọ̀ wọ̀rí àmọ̀ mu wa àbí ká ṣe lóṣooṣù ni, ká mọ̀ fi ṣe bóyá first Sunday or first Friday or first any day, kí day mọ́ tún dá wàhálà lẹ̀ or first any day in the month. Ṣé ká mọ̀ síbẹ̀? Owó ni ó jẹ kò ní jẹ ìbàdàn, owó la fi pè wọ́n. Àwa náà àti ìrarin iṣẹ́ ní da àwa láàmú tó ti yẹn bá wọn, àti wípé èèyàn gbọ́dọ̀ kó irin méjì sínú iná papọ̀ torí news, àti wípé ibi tí strength oníkálukú wà, ọ̀rọ̀ sísọ iná lọ́lọ́run ló fi wá sí ẹ̀ka mọ̀ kọjá iye wa. Ìwọ̀nba orin tá à ń kọ iná, àwọn orin olórin, àwọn orin legend wa tá a fi mọ́ rántí wọn. Ó dá o, a dúpẹ́ fún legend tá a gbé wá. Àwọn náà lùlù sí wa ń bàdí, arábìnrin yẹn gbìyànjú, wọ́n ti rají ṣubú. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà fàájì ní rẹpẹtẹ, ibà gbogbo tó ti dòkúnú ayé wa, gbogbo nǹkan gidi tó yẹ kó ti jí dìde, tó yẹ kó ti ká ti ṣe rere jù báyìí lọ. Kọ́lọ́njọ́ kó wọlá ọjọ́ òní kó bá gbé wọn dìde kúrò nínú ipò òkú. Gbogbo oríire tó yẹ ká ti ṣe tipẹ́tipẹ́, ìfà gbogbo oríire táwọn òbí wa náà ṣe káwa sí, ara àjínde náà nìyẹn, ara ìgbédìde nìyẹn. Kí wá ṣe gbogbo nǹkan lẹ́ẹ̀rẹ̀ tí wípé yóò jíǹde. Àwọn nǹkan kan gbọ́dọ̀ remain nípò òkú nú ayé wa o. Àwọn nǹkan bí ẹ mọ́ dárúkọ rẹ̀, ẹni yára lògùn gbé, àìsàn ò gbọ́dọ̀ dìde, kò gbọ́dọ̀ jíǹde, ó gbọ́dọ̀ remain nínú ìsà òkú. Bẹ́ẹ̀ náà ni orí burúkú ó gbọ́dọ̀ remain nínú ipò òkú. Bẹ́ẹ̀ náà ni àìláṣeyọrí gbọ́dọ̀ remain nínú ipò òkú, nítorí àwa máa ń yan gbàdúrà wa ń bí o, àìgbàdúrà ń bí. Orin ọpẹ́ làwọn ọkọ̀, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá ń gbà á máa ń yàn kó yanjú. Gbogbo nǹkan kọ́ ni mo expect gbogbo nǹkan kó jí dìde o. Olúwa, gbogbo nǹkan tó ti dòkú náà ayé wa, Olúwa bá jí dìde. is a wrong prayer. Gbogbo nǹkan tó dáa tó ti dòkú, tó ti fọwọ́ ìdíbàjẹ́ mú, Olúwa jọ̀ọ́ bá wa gbé dìde. Mo fẹ́ sọ ìgbà nìyẹn, ó ká mi lára. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé nǹkan burúkú tọ́lọ́run pa fúnra ara rẹ̀, mọ́ jí dìde o. Tọ́lọ́run ti pa tó nílò, mọ́ jí dìde o. Ó rà o, àjíǹde ara ó mọ̀ jẹ́ fún àwọn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ìlera lógún ọrọ̀. Ọlọ́run ò ní fi ìlera wọn wá abáré èèyàn kankan tí ó kù díẹ̀ káàtó, tí ìlera wọn mẹ́ẹ̀ tó ti fẹ́ di àìlera. Kọ́lọ́nù àánú rẹ̀ kó wọlá ọjọ́ òní, ọjọ́ ìgbédìde, ọjọ́ àjíǹde, kó bá wa gbé wọn dìde kó sì máa rìn gbé àkéte rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa. Àní ṣàìsàn, àwa tá a ṣe àní ṣe, àwọn tó ń ṣe Ọlọ́run ó mú wọn kúrò nínú ipò àìsàn, yóò jí wọn dìde láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá ohun kíra mi dé. Ìbà Esther, ó ti kókò já. Ìbà Esther tó ní àfẹ́ gba táìmù àti ṣe fàájì ní rẹpẹtẹ. Ó dá o, alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tòní gẹ́gẹ́ bí the special edition fún Easter. Mọ́ọ̀mí Adéwọlé, my mind is with you, God bless you, you are precious to me. Gbogbo yín pátápátá, I love you all, I love you all. Ọlọ́run tó wá mú ojú wa, tó mú ẹ̀mí wa sí ọdún yìí, á sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, táyà tọmọ tẹ̀bí tara, àní pẹ̀dín, àní bọ́n púpọ̀ wọ̀wọ̀ nínú ìdílé aláyọ̀. Ìbànújẹ́ ò ní dàpọ̀, màyọ̀ wà ẹlẹ́láìkì ìmúra mi, yọ́ yẹ kó ní yẹlẹ̀. Sí àwọn pátánà mi àbòsí iṣẹ́ ti jókòó sẹpẹ́, mọ́ mi yẹmí yìí mọ́ mi yẹmí sàlámù náà mọ́ mi kò bá ti fẹ́ wọn jọ ìwà, mọ́ mi tó iná rí àwọn gangan ní class captain ó dá o. Mọ́ mi fún Lọ́lá Bello, àwọn gentle ẹ̀mí ọ̀gá àjọsìn class promotion, àwọn ahead lẹ̀mí ọ̀gá wa. Alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn tòní
ẹ já lọ tààràtàrà ẹ jẹ́ n kọ́kọ́ fi lé ilé náà àní kàmọ́nú ro ẹ̀ níbi tá a ti gbọ́ tí agbẹnusọ Wike tó ti ń gbèsè Wike lẹ́yìn bẹ́ẹ̀ náà ni ó ń ṣe agbèfọ́ba fún wípé Wike ò lóun fẹ́ pa Ṣeun Ọ̀kínbá lóye mo ní Bọ̀dà Lérè Ọláyínká gbogbo wa lárí wọ́n ní wọn míì ni ẹ̀ wọ́n ní tán pè ní hyperbole wọ́n ní tí olóyìnbó ń pè ní hyperbole pé exaggeration of word láti fi ṣe explanation mo ní you go explain tire you go explain tire etí wá di àgbọ̀ ṣé bí inú ló bí reaction ọ̀rọ̀ yẹn inú ló bí Wike ó sọ nínú ló bí òun irú eré burúkú wo ló wá ń ṣe tẹ́ ń pàjá lọ́bọ̀ fún wa irú eré burúkú wo ni kó sọ jáde pé o sì fẹ́ ṣe president ó l'ambition presidency Wike ó l'ambition rẹ̀ ó dẹ̀ fẹ́ gbégbá president lọ́jọ́ kan ó dẹ̀ inú dẹ̀ bí ẹwú ọmọ èèyàn títí ẹni tí ò súnmọ́ bó bá súnmọ́ ńkọ́ àìmọye irú wọn tán súnmọ́ yín kí lẹ fi wọ́n ṣe wà ló ó tún wá rún nínú débi wípé ó tún fẹ́ wò pé kó gba inú tẹlifíṣàn wọlé something is wrong with you ó sì wá ń padà àbọ̀ wá ń ṣe àlàyé ọ̀ràn nígbà tó rí pé ó ti jábọ́ tán ó ti sọ̀sọ́kúsọ lẹ́lẹ́rì náà wá jáde mọ́dà sí o wọ́n ti bára wọn sọ̀rọ̀ lórí aago wọ́n ti pera wọn lórí aago wọn ní dásí kí ni àgbéjá Ṣeun ìjà ara wa là ń gbé kì í ṣèjà Ṣeun bó bá wù Ṣeun kó gbà bó bá wù Ṣeun kó mọ́ gbà àṣírí tú sí lọ́wọ́ nìyẹn Ọlọ́run ló mọ ibi tó náà ti gbàdúrà dé o tàbí táwọn òbí rẹ̀ ti gbàdúrà dé o tàṣírí ẹ̀ fi tú àṣírí ló tú yẹn o gbígbàdúrà ní o gbígbàdúrà ló tú àṣírí débẹ̀ yẹn o ẹ mọ́ fojú lásán wo o gbogbo ilé ìtàn wá fẹ́ mọ́ fomi dà ìlú ìtú ẹ̀yìn wọ́n ń parọ́ ni o kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ ńlú èbò kọ́mọ́ ti fojú winá òfin àwọn agbófinró nídìí láti ṣe iṣẹ́ kan lọ títí tán fi mú ṣùgbọ́n tá a la fẹ́ pèsè tá a ló fẹ́ bá mú ariwo lásán náà ni. Ó dá ẹ̀ka àbọ̀ lẹ́ẹ̀kan sí alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn àyà ní ọ̀dọ̀ bọ̀dà Sówùmí Ṣẹ́gun Sówùmí wọ́n ganu sókè lórí ọ̀rọ̀ Wike náà ni wọ́n sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí wọ́n ní ìsìn tí ó ti wín ní PDP òun nìkan ló kù nú ẹgbẹ́ PDP àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ wípé kò náà kó gbégbá àdìbò pé kò sẹ́ni tó ní interest nínú wípé wọ́n fẹ́ gbégbá àdìbò presidency nínú PDP. Mo ní Wike wọ́n ìmọ̀ ká mọ́kànnà pátápátá pinra rẹ̀ yóò ní PDP ti gbà fún Olódòdẹ gbọ́n fún wọn ní consensus tí ìsinú ẹgbẹ́ yín o àbí sáà ń pariwo PDP yóò wà lórí ballot paper yóò wà lórí ballot paper ó sì ń dá nǹkan rú ṣé wọ́n ló fẹ́ wá sí orí ballot paper tó fẹ́ ṣe presidency àbí ẹ̀ tún wá yan wọ́n mọ̀ yàn package wọ́n tún lè package èèyàn kan o tíyẹn náà wà náwó wípé Olódòdẹ làwọn gbà fún ẹ̀ rí pé consensus ní PDP á sì ṣe gbẹ̀yìn fún Olódòdẹ à ń bọ̀ lọ́dọ̀ bọ̀dà Ṣẹ́gun Sówùmí àwa àti bẹ̀yà sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà náà lórí ọ̀rọ̀ àwọn ADC náà ni àti ẹgbẹ́ wọn ní ADC náà wọ́n ní inú Abala Sanawole lórí àti sọ́ọ̀sù rẹ̀ jẹ́ mú wọn torí bàbá Fẹ́mi Fálànà là ń gbé wọn náà sọ púpọ̀ lọ́rọ̀ wọn ní kò sí tó kan INEC nínú ọ̀rọ̀ parties wọ́n ní kí náà dá sí fún wọn kọjá ayé wọn kọjá jurisdiction wọn láṣẹ láti sọ wípé kan yorùkọ èèyàn kan ṣé ní tí ilé ẹjọ́ sọ nìyẹn ṣé ilé ẹjọ́ sọ nínú ìwé ẹ̀tàn fi dájọ́ ìwé tán fún wọn wípé ẹ lọ yọ orúkọ ẹni báyìí ẹ lọ yọ orúkọ ẹni báyìí sẹ́yìn lẹ́ẹ̀ bá wọn dájọ́ status quo ẹ sì mọ̀ wípé Wike àti Fẹ́mi Fálànà wọn ìkóra wọn ni kò kí kó láàánú. à ń gbé bàbá Fẹ́mi Fálànà bọ̀ wá fún yín o lẹ́yìn náà láwà fún yín ní gist nípa ìgbésẹ̀ tí àwọn ADC náà ń gbé wọn náà ti ń lọ́bì wọ́n wà lára àwọn tí ń bú Ààrẹ Olódòdẹ wípé gọ́ọ̀mẹ̀ntì wọ́n rí lọ́bì l'Amẹ́ríkà o àsẹ́yìn náà tún ẹ lè lọ sanwó lọ́bì àwọn kọ́mpìnì náà wá rí sanwó lọ́bì fún wọn láwọn yẹn wọn sórí rẹ̀ à ń bọ̀ ń bẹ̀ àgbìn níbẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ bọ̀dà sẹ́nitọ́ ní kì í ṣe bọ̀dà sẹ́nitọ́ Ṣehu Sàní former senator láti Kaduna níbi tó ti gáhùn sí mike gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí àwọn ADC gan wípé bí ìgbà táwọn olè kóra wọn jọ ni ẹ ti mọ̀ wọn bí ẹni mowó tẹ́lẹ̀ ẹ ti mọ antísídẹ́ǹtì wọn Peter Obi nìkan ló fẹ́ẹ́ sẹ́nu wọn lọ́dọ̀ tèmi ṣùgbọ́n ó ní gbogbo wọn ó ní gi ìdáná Nàìjíríà àwọn náà fi kóná Nàìjíríà tí náà fi jòdè bí wípé kò yẹ kí àwọn ọmọ Nàìjíríà dára wọn láàmú pẹ́yìn Olódòdẹ ló yẹ kí àwọn ọmọ Nàìjíríà wà mo ní ta ló fẹ́ wà lẹ́yìn Olódòdẹ nínú rògbòdìyàn ṣe é rò pé nǹkan ṣe rere ni kọ́ndíṣàn ló mọ̀ mẹ́ja kákò lórí ọ̀rọ̀ tiwa táwa fẹ́ gbà á sì gbà ń táwọn kan fẹ́ jẹ náà fi ń ṣe nǹkan ṣe ṣùgbọ́n táwa fẹ́ gbà bó sì mọ̀ pé ó yé Olódòdẹ náà ó yé torí ó mọ àwọn tó fẹ́ jẹ lọ́wọ́ òun ó mọ àwọn tó ń fẹ́ òmìnira tààràtààrà ó mọ àwọn tó ní ìfẹ́ Yorùbá lọ́kàn wọ́n sì ti fi bú tẹ́lẹ̀
pé president Yorùbá ní kó náà kúkú jẹ́ orúkọ tán fi pè à ń bọ̀ ń bẹ́ẹ̀ yóò ganu sí báyìí tó bá ti kó ń bẹ́ tán á yà lọ́dọ̀ àwọn doctors Nigerian doctors wọ́n ní wọ́n ti fẹ́ yan iṣẹ́ lódì báyìí wọ́n ti gùn lé ìyanṣẹ́ lódì o wọ́n ní allowances lórí ọ̀rọ̀ allowances ní àjẹmọ́nú doctors begin indefinite strike on Tuesday kí ló dé kí ló fà á ọjọ́ Tuesday sì ni o ṣé wọ́n lè dá wọn dúró ṣé wọ́n lè sáré mú gbogbo òlìríṣẹ́ fún wọn à ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là wà á fún yín ní update lórí ọmọ tó kú lọ́jọ́ sí tó ń pè ní Destiny Boy wọ́n ní wọ́n ti mọ̀ tó pa á gbìyìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là rántí rẹ̀ ti rántí ọmọ kékeré tó bẹ̀rẹ̀ sí kọrin láti kékeré tó kú sọ́dọ̀ babaláwo ọ̀dọ̀ rẹ̀ kọ́ ló kú sí o ṣùgbọ́n ọ̀dọ̀ rẹ̀ ló wà tó fi kú ilé rẹ̀ ní gbé ó dàpọ̀ náà gbé lọ hospital ló kú kìí sọ́dọ̀ rẹ̀ ló kú sí agbẹ̀yìn débẹ̀ àfin lọ́pdẹ̀tì bẹ́ẹ̀ náà ní bàbá tí kò ń bẹ̀ tán á yà lórí ọ̀dọ̀ ọmọkùnrin yìí tí mo rí gbogbo ara rẹ̀ tó yọ kọ̀ǹtọ̀ yìí mo ní kí ló dé sí iná ni mo ń ṣèyàn báyìí ó ní kì í ṣe náà ó ní ásíìdì náà dá sí lára tá ń dá ásíìdì sí ọ lára ó lẹ́gbọ́n òun ni sọmọ ọba kan ní àbí ọmọ ìyá rẹ̀ ni ó lọ́mọ ìyá kan náà kí ló ṣe fún ogbé owó rẹ̀ ní ìyẹn ọmọ Ìgbò yìí kí ni ìwọ náà ṣe ó ní bàbá nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ó láàbò ń kẹ́dùn mọ́ ni ó má ṣe o bá ti wá kó ń bẹ́ tán á wà yà lórí ọ̀rọ̀ Trump ẹja ṣe hallelujah Trump ní kábò ń dúpẹ́ kábò ń yọ̀ pé pilot kejì táwọn wá àwọn ti rí àwọn sì ti mú nǹkan àwọn ọmọ ní káre bọ̀dà rẹ́mìrẹ́mì we stand with you lóòótọ́ ẹ wo ìgbìyànjú Amẹ́ríkà lórí èèyàn méjì ló parachute jáde kúrò nínú fighter jet tán yìnbọn lù ó sì ṣe wọ́n rí kan ẹlẹ́ẹ̀kejì wọ́n rí lónà bá farasin ní bá jọ ń wá Amẹ́ríkà ti mọ̀ ibi tó wá wọ́n kàn ń ṣe bí ẹni pàwọn jọ ń wà ní bí ẹni pó sọnù wọ́n fi ń da ìránù láàmú ṣùgbọ́n ẹ wo ìgbìyànjú wọn ẹ wo ipá takuntakun tán kó ṣe bírò ẹ̀ náà ṣẹlẹ̀ ní Nàìjíríà Major General Uba táwọn ISWAP gbébọn sí lórí tán yìnbọn lù lórí níwájú kámẹ́rà ṣebó náà wọ́n lé ambush fóònù náà ni òun náà farasin ni tóun náà sì ń pè lórí aago wọ́n mọ́nítọ̀ rẹ̀ wọ́n gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ fóun ṣùgbọ́n ẹ wo ipa tí lórí èèyàn kan lórí ẹ̀mí kan à ń tẹnumọ́ ọ̀rọ̀ ẹ̀mí à ń bọ̀ ń bẹ́ o á fẹ́ lójú bá bá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bàbá tí wá kó ń bẹ́ tán á wà fún yín ní àwọn success tí àwọn ọmọ iléeṣẹ́ ológun record wọ́n gbìyànjú wọ́n pa àwọn kan tó jẹ́ Boko Haram tiẹ̀ sọ wípé wọ́n pa 50 of them ní ibo ní iṣẹ́ ìṣe Zamfara ṣùgbọ́n ìyẹn kọ́ la wá sọ ọmọ Nàìjíríà wá ń bá wọn ṣàríyànjiyàn wípé gbogbo àwọn tẹ́lẹ̀ mú ìtorí wọ́n mú àwọn kan báyìí tán sì fẹnu ara wọn jẹ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà yìí náà lè ń bú wọn wípé wọ́n rí èèyàn mú wọ́n rí èèyàn àwọn tó tún wá mú nǹkan gbogbo àwọn tó wá mú ní ìsìn wá jẹ́ àwọn oní logistic sọnù tán fẹnu ara wọn sọ wípé Boko Haram làwọn bá ṣiṣẹ́ logistic ọ̀nà ń kó bọ̀ fún wọn àwọn obìnrin àwọn ọkùnrin gbogbo ẹ̀ fídíò rẹ̀ wà tán fẹnu ara wọn jẹ́wọ́ wọn ọmọ Nàìjíríà bá tún bú léṣe ológun wípé kì í sàn gan làwọn rán wọn sí àwọn Boko Haram gangan mo ní ẹ mọ̀ wípé orísun supply nǹkan for example tí ẹ bá rí kànga tí ń sun omi tẹ wá ní ẹ fẹ́ jẹ́ kí kànga yẹn gbẹ tẹ wá lọ yọ dúró nínú òjò tẹ wá rè yọ dúró tì tẹ wá ń gbọ́n omi tẹ wá ẹ gbọ́n omi di next year ẹ gbọ́n omi di inú ọ̀dà lẹ gbọ́n omi di inú ọ̀gbẹlẹ̀ tẹ́mọ̀ gbọ́n omi ṣáá tẹ́mọ̀ ṣàṣìra yín léṣe tẹ́mọ̀ ṣàlọ́ ẹ̀mọ̀ pòyì tẹ́mọ̀ para bẹ̀ tẹ́mọ̀ pòyì bẹ̀ tẹ́sì mọ̀ gbọ́n omi ẹ sì fẹ́ dí kànga ni bó o la ṣe wá lè dí kànga irọ́ àyà òbẹ̀rẹ̀ nìyẹn ó ní fowó kànga dí kànga gbọ̀ǹkan lọ mọ́ fi ṣe fowó kànga dí kànga ó ti ń sọ sí mi létí ọ̀gá mi ẹ̀sọ́ ilé ìfowó kànga dí kànga ó ní owó kànga tó fi ń dí kànga irọ́ dígà ara wa sí díbà sí àná ẹjá kan tí mo mú sọ́díjà rí àyà ìmọ̀ confusing so àmú wọn bọ̀ o bá a ṣe bọ́ sí máa ń dí kànga orísun rẹ̀ ló lọ sórí gbogbo àwọn tí ń supply bó o bá ti mú wọn tí wọ́n bá wọn nìyẹn bí ọgbọ́n tí bàbá wa Awólọ́wọ̀ ló fún wọn nígbà bí àfúrà gbogbo abẹ àbọ̀ bẹ́ẹ̀ àníírí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa bí àjùmọ̀ bá wà ẹjá lo ilé inú àkójọpọ̀ ìròyìn ẹ mọ̀jà lò nù Abala Sanawole o ọmọ Ìgbò tó dá wàhálà lẹ̀ àwọn ọba wọn ní South Africa tí gbogbo ẹ fi di bó lọ yàgò ó ti sọ̀rọ̀ àwa Yorùbá ní blame o
àwa Yorùbá ní blame o. Ìkànnú àwọn ọmọ wọn tí wọ́n gbèsè alẹ́yìn blogger ló náà òun ló gbé fídíò ìjáde mo like wọ́n wọ́n ń dúnkùkù lájà mọ́ ọmọbìnrin yẹn wọ́n ń dúnkùkù lájà mọ́ daughter of Zion tí wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ń dúnkùkù lájà mọ́ ṣùgbọ́n ó fẹ́ràn Yorùbá à ń bọ̀ ń bẹ́ẹ̀ á gbé níbẹ̀ náà àkójọpọ̀ ìròyìn láti lò a ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa bá bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú ìta àdáàkọ náà bá bá rí kó wúlò á sọ mọ́ ó yà ìgá àyà fọ́tò wa ẹsẹ̀ cheese ẹ̀ ń bá lè gbé fìlà kó gbé fìlà ẹ̀ ń bá lè gbé borùn ẹ gbé borùn ẹ ṣe wẹ̀ ẹ́dẹ̀ pẹ́ta ti ṣàbòsí ẹni àbòsí ẹni no space for Sharia law ẹni pọ̀ ẹsẹ̀ cheese Mushin Olóòṣà happy Easter o àfi pàkà yọ̀ọ̀yà kò ní yẹ́ ẹ̀lẹ́ ibà fàájì yín náà rèé mú gbádùn fìlà yìí ó dá alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole wa tòní ẹjẹ́ àyà tààràtààrà lọ́dọ̀ ìkan lára àwọn gbajúgbajà òṣèré gbajúmọ̀ ní Kúnlé Afọ́d ní òtí ẹ̀mọ̀kọ́ mọ̀ ń dóní àwọn ọmọ ń fẹ́ súnmọ́ kálẹ̀ lòun náà bá ganu sí máìkì ló bá bẹ̀rẹ̀ sí fi ohùn ránṣẹ́ sí gómìnà wọn àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ẹ wá wo bẹ́ẹ̀ sí balẹ̀ ayé jẹ́ mo ní yóò sì dáa fún ọ ṣùgbọ́n pẹ́ díẹ̀ ó pẹ́ díẹ̀ ká ní báyìí ní gbogbo àwọn celebrity tàn mọ̀ wọ́n mọ̀ túmọ̀ celebrity túmọ̀ náà ni wípé tí nǹkan bá ń ṣẹlẹ̀ tí celebrity bá fẹnu sí yóò tètè fẹ́ lójú ìjọba ó tètè dáhùn torí wọ́n ti mọ̀ páwọn èèyàn ń wò wọ́n ti mọ̀ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọn tó sọ. This is my third or fourth video. Ẹ ṣe bí pé ẹ gbọ́ ẹ ṣe bí pé ẹ mọ̀ pé èèyàn kan exist tó ń sọ nípa bad road gbogbo ọ̀nà tó wọ ìdó àdì kan ti wà abandoned méjì tó kù ti bàjẹ́ beyond sísọ ó bàjẹ́ débi pé àwọn kidnapper gan tún fi bẹ̀ ṣe ibùgbé láti lè máa jí àwọn èèyàn gbé ńgbà tí àwọn èèyàn ò lè rìn freely èyí tó wá láti Ọ̀wọ̀ tó gba Ìpele tó lọ sọ́dọ̀ Àbújá ọ̀nà yẹn ti condemn èyí tó wá láti Ọ̀bà ìyẹn náà ò dá mọ́ ṣe fẹ́ káwọn ìlú tó wà níbẹ̀ yẹn parun ni àbá lẹ́ni tó ṣẹ̀yìn nínú ìjọba yín tó jẹ́ kẹ́ ẹ kẹtí ikún sọ́nà ọbẹ̀ yẹn mo sọ ní the previous video kó ṣeé ṣe kó má jẹ́ ẹ̀yin lẹ wà níjọba látìgbà tí bẹ̀ yẹn ti ń bàjẹ́ wọ́n ń gbàtà gbára tiẹ̀ tí wọ́n ń wá sí local government tó ti fún yín lálòkéṣàn yín tó yẹ kẹ́ ẹ lè mójútó nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó ẹ kẹtí ikún àwọn tó wà lábúrò tó jẹ́ ọmọ ọ̀dọ́ àní tó jẹ́ àwọn ọmọ àwọn axis ibẹ̀ yẹn àwọn èèyàn pè mí wọ́n show appreciation wọ́n dẹ̀ fẹ́ wọ́n dẹ̀ ń bẹ̀ yín wọ́n rọ̀ yín pé kẹ́ gbìyànjú kẹ́ bá wọn tún lọ àwọn ṣe kò di àwọn tó bá ń pariwo tó ń bu yín àwọn yẹn lè máa ń bẹ̀rù àwọn yẹn lè máa ń sáré dá lóhùn èmi ò ní ṣe bẹ́ẹ̀ torí pé mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ọmọ rẹ ni yín ó yẹ kẹ́ ẹ gbọ́ ẹ̀bẹ̀ wa ìlú tó wà tí ò sí náà for the past 8-9 years ọjọ́ tí mo drop video pé kò sí náà bẹ̀ wọ́n náà fún wọn náà 2 hours the following day which means kì í ṣe pé náà yẹn ò lè sí ẹ̀ẹ̀kan fẹ́ kán gbádùn nílùú yẹn ni ẹ má ní wọn lára kọ́ lọ́ má bàa níyín lára o àwọn in fact ètò surprise mi jù federal government college tó wà ní ìdó àníyẹn ibẹ̀ ní senator Natasha àbí nǹkan kan ibẹ̀ ló lọ the last time she came there when she was doing her birthday wọ́n ló fly copter wá síbẹ̀ ni láti wá develop school yẹn a lot of school ti crumble ní local government yẹn kí ló ṣẹlẹ̀ Ọ̀sẹ̀ local government kí ló ṣẹlẹ̀ I'm using this medium to call on Yemi Alade mo gbọ́ pé ọmọ Ọ̀sẹ̀ local government ni wọ́n náà àǹtí mi ẹ má bínú pé mo fẹ́ fà yín wọnú ọ̀rọ̀ yìí náà Ṣọlá Ṣóbọ̀wálé ọmọ Ọ̀sẹ̀ local government ẹ̀yìn náà ẹ jẹ́ ká jẹ́ kí voice wa kan gbọ́ ẹ jẹ́ ká jẹ́ kán gbọ́ voice wa kan bá lè tún àwọn ìlú yẹn ṣe ó ti pọ̀ jù gbogbo Ayédàtiwa ẹ jẹ́ tẹ́tí kẹ́ ẹ gbọ́ wa ètò bá jẹ́ federal road ńbẹ̀ à ń bẹ̀ yín àárọ̀ yín President Bola Ahmed Tinubu amọ̀kẹ́ ti ránṣẹ́ pé kán máa ṣe àwọn ọ̀nà lóríṣiríṣi ẹ jẹ́ kán ṣe àwọn ọ̀nà bíbá yìí náà àwọn èèyàn tó wà ní agbègbè yìí wọ́n mọ nǹkan kan nípa ìjọba yín rárá bóyá wọ́n ń gbádùn àbọ̀ ń gbádùn ẹ̀ amọ̀kẹ́ ń gbìyànjú mi ò sí lẹ́yìn tó máa fẹ́ gbìyànjú ẹ̀ ń gbìyànjú but àwọn èèyàn tẹ́ bá fi sípò ẹ jẹ́ kí wọ́n ṣe n tó tó àti n tó yẹ kó má bàa bà yín lórúkọ jẹ́ gómìnà Ayédàtiwa the chairman of Ọ̀sẹ̀ local government ẹni tó wà ní senatorial district ibẹ̀ yẹn ẹni tó wà ní house of rep ibẹ̀ yẹn after this video tẹ́ ẹ̀ bá ṣe nǹkan kan máa bẹ̀rẹ̀ sí í pe orúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan nínú gbogbo ẹni tí mo dárúkọ Emmanuel wà ní orúkọ yín mẹ́ta nù Emmanuel. ó náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n mo mọ̀ wípé inú àwọn olóṣèlú ò lè dùn o at least tí a bá ń rí àwọn celebrity tán sọ̀rọ̀ báyìí kò sí agbègbè tí ò ní celebrity to produce kí ló dé tẹ́ ẹ̀ lè represent àwọn èèyàn yín kí ló dé tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sókè ẹ̀rẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú yìí wọ́n ì fẹ́ kí celebrity kó bá wọn tójú bọ̀ ọ̀dọ̀ àwọn náà ní àwọn celebrity tí wọ́n tán ń lò tó yẹ pé wọ́n wà lórí payroll wọn ò ní sọ̀rọ̀ débi tí ó dáa ṣùgbọ́n àwọn tí celebrity gan wọ́n gbìyànjú ẹwọ́ ọmọ nurse tá a mú wá lánàá tó sọ̀rọ̀ sókè tá a bá wò dáadáa celebrity tó ti local government ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ wá wọ́n máa wà dáadáa tán ní sọ̀rọ̀ o kí ló dé
ó rẹ̀ káàbọ̀ padà Ondo náà la sì wá ó lọ́dọ̀ Ayédatiwa níbi tá a ti gbọ́dọ̀ sọ wípé ẹgbẹ́ APC ń bẹ wọ́n ní wọ́n ti tẹnu àbùkù lu gbogbo àwọn ọmọ tọ́ọ̀gì àwọn ọmọ ọ̀rá ìsàtàn kó síta tán rè ya bíbọ̀dì Tinubu wípé irú kí leléyìí náà àwọn òdòdó yín kílẹ̀ ń tọ́ àwọn fún mo ní lọ́jọ́ sítàn náà ṣe kíní wọn. wọ́n fẹ̀sùn kàn yín náà pẹ́yìn lẹ wá da gbúrú bá ń gbọ́ da gbúrú APC da gbúrú mo ní wọ́n fẹ̀sùn kàn yín wọ́n lẹ́sùn lásán ni àwọn wo lẹ́yìn náà wàá mú tán ya bíbọ̀dì olódò dẹ́ kiri wèrè la fi ń wo wèrè la fi ń ṣe fún yín wọ́n sì ní àkọ́dá oró kò dàbí àdàgbẹ̀yìn. wọ́n ní nínú ìkéde tí akọ̀wé ẹgbẹ́ APC londo fi léde ní àná ọjọ́ sátidé Mr Alex Kalejaye wọ́n ló sọ wípé inú òun ò sì dùn fún bí wọ́n ṣe ń ya pósítà olódò dẹ̀ wípé pé sí ọ̀bàyéjẹ́ nìyí ni wọ́n ló sọ wípé the Ondo APC condemn the destruction of any billboard properly put in place àwọn gbé síbẹ̀ dáadáa mo rò pé ìjọba ni wọ́n ń ta sí lórí eléyìí o. wọ́n náà gbé bíbọ̀dù àwọn síbẹ̀ dáadáa. It is not in tandem with our character as a decent and well-cultured political party. To the state secretariat, every group is perceived as an arm of the ruling party and a partner. ń dọ̀bí ẹni pé wọ́n ń ṣe faction náà ń bẹ o láàrin ara wọn bókè Ayédatiwa wọn tí mọ̀ bóyá máa lọ àbí ò ní lọ. ẹ mọ̀ ya pósítà ara yín ẹ mọ̀ ya lọ bí tẹ́ bá ya dé pósítà mọ̀ pẹ́ ẹ̀yà pósítà ara yín o kẹlẹ́lẹ́ àṣìṣe ẹ mọ̀ ya pósítà ara yín o kẹlẹ́lẹ́ àṣìṣe ẹjẹ́ àtẹ̀wájú jàre ẹjẹ́ àdé ọ̀dọ̀ Amẹ́ríkà níbi tá a ti gbọ́ tán sọ wípé gbogbo àwọn iye kan àwọn olórí ogun Iran tán ti pa gbogbo àwọn tó súnmọ́ wọn tán lè tọ́ka sí tán ń gbé l'Amẹ́ríkà wípé ọmọ Iran ni ọ́ ṣùgbọ́n agboolé kan náà ni wá àti Kamenet wá àtàwọn olórí ogun tán ń da ilẹ̀ láàmú ní Iran wọ́n ti revoke visa wọn green card wọn gbogbo ẹ̀ pátápátá. pàápàá jùlọ Iranian general tánṣẹ́ pa ní ìsìn Suleiman ló kọ rẹ̀ wọ́n ní gbogbo àwọn ẹbí rẹ̀ pátápátá wọ́n dẹ̀ order fún detention wọn pé dìtẹ̀ wọn ní USA wọ́n dúró gan wọ́n sàti rí ẹni tán wá bẹ́ẹ̀ náà ni ìdí tí wọ́n tún ṣe wá ń fún Iran ní 48 hours mi a sọ babadénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni àwa ayé àlàdámá wá ojú ti Àtìkù o wọ́n ní kí ló mójú tì ẹ wá wo àwọn ará Adámáwá tán mu omi ibi tí ẹlẹ́dẹ̀ ti ń mu omi ṣérú omi ilé ìlú yẹ kán mọ́ Adámáwá níbi tí Àtìkù ti wá tó fẹ́ wá tún Nàìjíríà ṣe rèé o ẹni ṣé kò sí rí ẹ̀ ńlẹ̀ ẹni ṣé kò sí irú ẹ̀ náà ńlẹ̀ Yorùbá èmi ò rí bí tán ti mú omi ńlẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá ẹ mú jáde lọ́dún tí very dark man ti ń ṣe bọ́ọ̀ kiri ibi mélòó ló ti dé ńlẹ̀ Yorùbá à ń mú mi odò mú mọ́ bí Ẹ̀sà Òkè mú lọ skúl Ẹ̀sà Òkè bẹ́ẹ̀ ni Ẹ̀sà Òkè polytechnic olómi kan àwọn ẹ̀sákáìtì wà bí olómi tán pẹ̀lú omi ẹ̀kọ́rọ́ àwọn ọmọ tuntun ní báyìí ni olómi àwọn ọmọ tí ó sì máa ń ní egbòogi ó légbòogi ó máa ẹ bá bù náà abọ́ yóò rí rẹ̀sùrẹ̀sù báyìí ni rẹ̀sùrẹ̀sù báyìí pupa bí aṣọ mi ni ó ṣe rí omi ẹ̀kọ́rọ́ so àmú omi gidi sí ni tí ó ṣe wá ní nǹkan kan omi tí ń flow ni ó sì bóòlù ṣe lè mú ní gbogbo àgbáyé tó bẹ́ẹ̀ bá dé omi díẹ̀ omi ẹ̀kọ́rọ́ ẹ bu omi nínú fridge ẹ bu jáde tẹ́ mọ̀ mú báyìí. A wani anguwa kenan kike? Ina Sabon Fegi. Anguwan Sabon Fegi. Kina nufi kina Demsa local government cikin garin Adamawa state kenan. A Demsa local government kina Gwamba ward. Muna Gwamba ward. A Gwamba ward kina anguwan Sabon Fegi. To a gaskiya jama'a anguwan Sabon Fegin nan da kuke ji take faɗa muku yanzu yana da nisa sosai don ko ni ma kafin nan na zo gurin sai da na shafe kusan awanni muna tafiya akan mashin kafin nan muka iso. Jama'a abu da farko da muke so mu nuna muku ku sani a nan shine wannan bayin Allah duk abun da za a yi wanda ya shafi na kawo gwamnati a ƙasa suna yi amma don Allah ku duba ruwan da suke sha wannan ruwan nan da kuke gani shine suke sha shine ruwansu da shi suke sha shi suke yin abinci da shi shine dabbobinsu ma suke sha ƴaƴansu suke sha komai suke sha wannan ruwan jama'a idan aka ce maka kai ka sha mun zo nan gurin wai bari mu sha ruwa ne jama'a. bá a ti ẹ̀gbẹ́rẹ̀ wọn à ń gbọ́ ruwa ni omi ní jẹ́ ruwa wọ́n sì mọ̀ wípé kíní ìgan kì í sodò òjò ló rọ̀ tómi regún òjò ló rọ̀ tómi regún kò yàtọ̀ sómi gọ́tà bá a gbọ́ èdè tí ń sọ mo mọ̀ wípé oríṣiríṣi ẹ̀wò bó ṣe gbé mu oríṣiríṣi nǹkan ló máa lọ lọ́kàn wa àní ngbà tí mo lọ sáàfù nílé Haúsá Adámáwá lélẹ́yìí o Sókótó lèmi ti rè sáàfù
ẹ fẹ́ lò tó 2 minutes or 3 minutes ní ibi kan ṣoṣo ní kànga wà, ẹ fẹ́ lò tó 3 minutes kẹ́ ẹ tó lè fa kànga jákè tàbí kó jù bẹ́ẹ̀ lọ gan, mi kàn fẹ́ sọ àsọdùn ni. Kẹ́ ẹ tẹ́ bá ju doro síbẹ̀ báyìí, ìlú ọ̀run ni, kéèyàn tó lo 3 minutes kó tó lè fa doro wá sókè. Omi yẹn kì í sì ṣe pé omi gidi náà, ó kàn yẹ pé bó bá ti dúró díẹ̀ ńlẹ̀ yóò ṣẹ̀tù. Nǹkan yẹn ọ̀wẹ́ wo táwọn èèyàn mu tí àìsàn bá wá dé, ṣé a rò wípé hospital kan ó lè kógojá lórí aláìsàn náà pẹ̀lú tó tán tí mú mi ti pẹ́, àyà ló ti mọ́ wọn lára. Nǹkan burúkú ló mọ́ wọn lára yìí, nǹkan burúkú kì í mọ́ èèyàn lára. Àwọn olórí ló fa gbogbo ilé, wọ́n wá jáde síta, wọ́n máa campaign, wọ́n máa sòsì bí ẹran aṣẹ́wó. Imagine kì í tí ẹ ṣe ọ̀rọ̀ tí Àtíkù nìkan là ń bá wí báyìí, ó pọ̀ nílẹ̀ Ìgbò náà, ilẹ̀ Yorùbá èmi ò tí ì rí irú eléyìí o. Àìrìn jìnnà láàrin aláìra búkẹ́ ọ̀kẹ́rẹ́ àbí, mi ò rí irú omi ìdọ̀tí báyìí rí o. Pàkàkà bẹ́ẹ̀, ibi island náà ẹ bá mọ́ rí wọn, ebi kò sómi gidi island, ṣé báwọn èèyàn rè mọ́ tó fomi ni. Kàkà bẹ́ẹ̀ bó tiẹ̀ ṣe ibì kan, ilé olówó kan, ibẹ̀ làwọn èèyàn ó ti rè mọ́ tó fomi. Ẹ wá wò, wọ́n sì náà níjọba, wọ́n náà ní gómìnà ń bí, ibẹ̀ náà sì ní tùrùkà àbí kí ni oyè tó jẹ́, oyè t'Àtíkù jẹ́, túrùkù ọ̀fà rúra tùràkì, mo ti rántí tùràkì ọ̀fà Dámáwá kì í ṣe túrùkù. Ya bẹ̀rẹ̀ nu. To ba da mama insha Allah gwamnati ta ji kukan ku kuma za mu yi kokari mu tura yanda ya kamata zai iso su, kuma in Allah ya yarda za a zo a kawo muku taimako, ba ruwa kaɗai ba ma za a yi muku taimako, don mun san wannan gwamnati mai taimakon talakawa ne, kuma da haka muke kira da su tabbatar mana akan cewa maganar da muka ce muku su ma. Ṣùgbọ́n wá wọlé wọn níbẹ̀ ni àwọn ẹlẹ́dẹ̀ tán ti ń mu, despite billions of luxury projects, despite owó tán ń kó fún àwọn gómìnà ló ti tọ́ àpò ẹ bá rú lódò dẹ tó ń gbójú kó lára ìṣẹ̀lẹ̀ state subnational, kì í ṣẹ̀bi ẹ̀, àdúró owó tán ń gbà kò jẹ́ kán mọ̀ ṣe dáadáa fún àwọn ìpínlẹ̀ wọn. Ọmọ Nàìjíríà náà sì rèé, wọ́n ìrántí wọ́n ti ṣoògùn yẹn fún àwọn ogun gbàgbé, balùbalù ń tàfin, ẹ mọ́ rí ti àrò, gbogbo àwọn gómìnà yà lọ́dọ̀ wọn rí, wọ́n gan ló yẹ ká ẹ mọ́ ti ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́fun. Wọ́n sì fẹ́ gbé state police dé, bóyá wọ́n tún padà lọ mọ́ bẹ federal government wọ́n mọ́ mójútó ètò ààbò ni, wọ́n nìkan ṣe ni. Tinubu fẹ́ tí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ state police yẹn ni, ìbẹ́lẹ̀ nìkan ṣe ni, agbára tẹ́ wá fẹ́ lò yẹn tẹ́rù fi ń bá ọmọ Nàìjíríà kan pàápàá jùlọ bàbá Fẹ́mi Fálànà tàbí wọn láti rí pé àwọn ò fọwọ́ sí state police o, òfin ló máa take care. Ẹjá tẹ̀ wájú, ó sì dá wọ́n mọ̀ fi kan ni, ààrẹ náà ò ní lè mọ̀ halẹ̀, gbogbo ààrẹ tí bá ń jẹ ní ìsìn ó dín agbára wọn kù ni. Ẹjá mọ̀rọ̀ sọ lórí ti ADC, agbẹ́ wípé wọ́n ní ẹgbẹ́ ADC náà ti hire lobby, US lobby firm, wọ́n ní with only one client, wọ́n ní oníbàárà kan ṣoṣo ní company yẹn ní, wọ́n ní wọ́n pawó wọlé ní 2025 with zero revenue, wọ́n ní to influence Trump's administration on INEC stalemate, pé àwọn náà wọ́n gbìyànjú láti ní strong hold wọn láti ní say ní Washington. Mọ́ọ̀mí Fájímólú yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́, wọ́n gbèrò ìyẹn fún wa, ṣùgbọ́n Trump ò tí ì sọ nǹkan kan sí o. White House lè sọ̀rọ̀, ṣùgbọ́n Trump gan kò tí ẹ̀ lè sọ nǹkan kan sí INEC, yóò kàn gbà wọ́n yànjú ni, ṣùgbọ́n lábẹ́lẹ̀ àwọn náà mọ̀ ń tán ṣe. Kódà ní rí báyìí lọ́nà abala àfipàkà, abala no sharia law in Yorùbá land, Abala Sanawole ní pápá ìjà transfer sọ́dọ̀ àyá ó yá wá sọdún fún wa nínú abala àwọn olólùfẹ́ wa, abala comment section pápápá ni ó ṣe o. Wọ́n máa tún kẹ́yẹ lólùfẹ́ káàbọ̀ sínú abala yín, abala comment section. Ẹjá bẹ̀rẹ̀ láti Mọ́ọ̀mí Abíọ́dún Òsínnáwọ̀, wọ́n fi owó sọ̀wédowó YouTube ránṣẹ́ sáyáyá, wọ́n ní ọmọ gbádùn ní tẹ́lẹ́lẹ́, happy Easter nù. Mọ́ọ̀mí yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ ibi tẹ́ ti wá mówó yẹn, àpò ṣàṣàmùrà ìgbẹ́ o, àpò yín ò ní gbẹ́ o, láṣì Ọlọ́run Èdùmàrè, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. More blessings. Mọ́ọ̀mí, God bless you. Ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ̀rọ̀ Mọ́ọ̀mí Riscot Àdìgún, Mọ́ọ̀mí dáadáa, alájà mi ọ̀wọ̀n, wọ́n ní ibà ráǹdì yín rèé o, agbára ń gun Wike, Ọlọ́run nìkan ló mọ iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ àwọn alágbára Nàìjíríà. Abẹ́rẹ́ ó jábọ́ lẹ́nu ẹ̀ báyìí, yóò rè mọ́ regret ẹni pé òun sì wá sọ̀rọ̀
sọ̀rọ̀ ń ta gbangba báyìí. Kudos yín brother mi, much love. Mọ́ mi read more. Ẹ mọ́ bínú read more ni àyà ni o screenshot yẹn dáadáa. At Ọlọ́ládé Adéyẹmọ, wọ́n ní Wike will not end well in APC party or any political career. Ká mọ̀ wo ìgbẹ̀yìn àṣebí. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú, wọ́n ní Trump ti sọ̀rọ̀ sí ohun tí INEC chairman Amúpìtàn ṣe fún ADC representative Arẹ́gbẹ́ṣọlá and Akume. The world sees what happens in Nigeria and is embarrassing. Mọ́ọ̀mí ìbò ní ibo lẹ ti gbọ́ ròyìn, ẹ mọ̀ check ẹ̀ wò, sẹ́wọ̀n kí mo ti mọ̀ sọ fún yín, ìròyìn náà wá gbé dọ́dọ̀ yín, ẹ mọ̀ check ẹ̀ dáadáa. Trump tí òròjú ráyè ara rẹ̀ ní àwọn ìdásọ̀rọ̀ kìíní lóòótọ́ ADC ti rè lọ́bì l'Amẹ́ríkà, ṣùgbọ́n Trump ò ráyè ti ẹgbẹ́ òṣèlú. Tó bá máa dá sẹ́gbẹ́ òṣèlú Nàìjíríà, abẹ́lẹ̀ ni ó ti dá sí. Mi ò sọ wípé wọn lọ́wọ́ ń bẹ̀ o, hàn gan láfọ́bàjẹ́ àbí àfi president jẹ́ àfààrẹ jẹ, ṣùgbọ́n lábẹ́lẹ̀ ni lọ́wọ́lẹ̀. Mọ́ọ̀mí ọ̀dọ́ ọmọ Ìgbò lẹ ti rí ròyìn. Wọ́n sí ẹni God bless you. Ẹ ṣeun ìgbà gbogbo torí mọ́ọ̀mí ní channel orí ìkànnì. Bẹ́ẹ̀ ni nínú channel wa náà, àwọn náà ní channel ròyìn wa. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dọ́lápọ̀ Hikins, wọ́n ní Mr. Obi, happy Easter and stay safe. Dolly, peace. Mọ́ọ̀mí ò ráyè kọ́mẹ́ǹtì lẹ́nu jọ́ mẹ́ta ìsìnkú wọn kan darapọ̀ mọ́ wa nú ẹ̀mí. Mọ́ọ̀mí Yẹmí Ìgè, yọ yẹyin kò ní yẹ ẹlẹ́, kò sábòsí lónìí. Wọ́n ní Bob sí olórin wa ọ̀la lè yí, akómúra ọ̀la o, wọ́n tẹ̀ lọ́ọ̀fù abẹ́ẹ̀ ni ìyàwó ẹlẹ́yà nù. Àfẹ́lé ẹlẹ́yà. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Michael Junior, wọ́n ní èmi tó ń ya Michael lọ́sọ̀nà náà Hallelujah láti sùn lérè ìbàgbọ́n máa bí wọ́n sí ẹ ti wá dáràn ní Nàìjíríà báyìí. Àwọn wo ló dáràn mọ́ọ̀mí ẹ mọ́kàrà yín mara àwọn tó dáràn. Ẹ wo bí wọ́n ṣe ń pa èèyàn láìsí ẹran, wọ́n dẹ̀ rẹ́rìn lábẹ́òkúta ọgá wọn Wike ti ṣiṣẹ́ ọdẹ àbí ọ̀dẹnugbó ó dáa wọ́n rẹ́rìn ilé ayé pé méjì, wọ́n ti bẹ́lẹ́kún sunkún, wọ́n ti rè báláyọ̀yọ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ ta wà wàrà ìyọ́ ìjẹ́ ìmọ̀ mi dáadáa. Wọ́n ní Bọ́bí mi ọ̀wọ́n mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi ò tó ta lẹ́nu. Bọ́bí tó ta lẹ́nu. Wọ́n ní ẹ ṣe òjòrò ẹ̀ mú àwa ìyàwó yín lọ sí patí ẹlẹ́yà nìkan lẹ́mú lọ, a máa ríra lọ́la. Fún Easter Sunday at 4 p.m. Bọ́bí mi Ọlọ́run ló mọ ohun gbogbo, Olúwa láṣẹ o, àwa tún ráàyè bẹ́ẹ̀ ni kọ́lọ́mọ fún aláyè ibi tó dáa, wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Alhaja Modina Solomon, wọ́n ní on Igbo ni Wike on Igbo. Wife should be charged to court. That is too violent from a so-called leader. Wọ́n ní Ross Con ló sọ yẹn. Irú ọkàn ẹ̀ náà fẹ́ kọ́. Wọ́n mi dáadáa. Ẹ máa kọ ìbò mú gbà yín láàyè. Wọ́n ní òfin should gbé. Wọ́n fi Solomon. Yóò yẹ yín mo ṣe fẹ́nu. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní can you imagine threatening them for wanted to save life? Real madness dey go down for that country. Ṣé wàá rí ìbò bó ṣe gún régé? Ṣé eré ìbò wọn bó ṣe gún régé? Mọ́ mi mo fa ìgbà yín o. Ẹ máa kó yẹn máa dàpọ̀ mọ́ Yorùbá tẹ́ bá ti fẹ́ sọ Yorùbá. Ẹ jẹ́ wá lọ sọ. Mọ́ mi náà ni of course their leader are not doing anything. It's a shame. Human life means nothing to these people. Ìbò yín lọ straight. Ṣùgbọ́n Yorùbá yín. Ibi tí mò ń gbà ní Yorùbá yín gbà. Ẹ yẹ yín mọ́ mi. I improve ẹ mọ̀ wọ̀rí. Mami Agnes Ọ̀sádé, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọwọ́ máa tẹ àwọn tí ó ti àwọn agbésùmọ̀mí lẹ́yìn lágbára Ọlọ́run, ọwọ́ ti ń tẹ̀ wọ́n o. Ọmọ Nàìjíríà tún complain wípé irọ́ àwọn agbésùmọ̀mí gangan nìkan lọ mú kánmọ́ mú àwọn agbódegbà ìmúlẹ̀ ọmọ Nàìjíríà mọ̀ tán fẹ́. Bobby ibi ò ní kàn wá o lágbára Ọlọ́run àṣẹ Ìdùmarè wọ́n tẹ love sí a. Àwa ìṣe candidate ibi. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tí ó yàn Adéoyè, wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò pẹ̀lú ẹlẹ́yà tẹ́mù yín ẹ kú celebration. Tí ọkọ ń tún ayagbé àbí tún mi gbé ní o, bàbá Valentinos àti mọ́mí Valentinos we celebrate with you, happy marriage anniversary. Wọ́n tẹ love sí àti nǹkan ọ̀pá. Mọ́mí Valentino náà mọ̀ rẹ́rìn báyìí ní wípé Mọ́mí rí Scott Adigun, wọ́n ní ibà ráǹdì yín mo ti kàtán báyìí o, ibi tí mi ò rí kàtán lẹ́ẹ̀kan. Wọ́n ní kudos yín brother mi, much love, salam. Wọ́n jó. Bẹ́ẹ̀ náà ni wọ́n mú aṣọ wọn létí, wọ́n ní mi ń jó sílẹ̀ fún Sunday. Ọ̀yẹ́ yín mọ́ mi, wọ́n gbọ́dọ̀ mọ́rin yín. Wọ́n gbọ́dọ̀ mọ́rin yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ọ̀gẹ̀dẹ̀, wọ́n fi ránṣẹ́ sí a. Bó ti jẹ́ pé time tẹ́ bá ń gbọ́rọ̀ yín, a ti ṣe pati kọjá, a ti ṣe darí. Mọ́mí Dorcas Jalo wọn láwọn ò ní ráàyè wá ẹ lọ́bì kan àbí ẹ mọ̀ wọ́rí ayọ̀ǹda yín. Kábíyèsí ọba tó lè so gbogbo ajúbà yín Jésù Kristi akáwọ́sókè o, àmọ̀rírì yín o, mo dúpẹ́ Ọlọ́run lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí gbogbo ẹbí aláyọ̀, wọ́n tẹ love sí a. In fact nínú gbogbo ẹbí báyìí tó wà lórí ìkànnì, ẹbí aláyọ̀ ti darapọ̀ mẹ́bí yín. Torí wọ́n bá gbàdúrà fẹ́ bí wọ́n mọ̀ rántí ẹbí aláyọ̀ náà. Mọ́mí Ọlápẹ́jú Okozo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, please educate this platform on the hype. The video, thanks bro. Èmi gan ìrí mọ́ ni mi ò ṣe sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. So mọ́ sò sí ni YouTube mọ́ ń gbé hype wá fún yín. Ẹ mọ́ bá wa hype video ẹ jọ̀ọ́ o. Yọ yẹ ẹyin mọ́ mi ẹ mọ́ wọ̀rí àmọ́ àmọ́ sọ ní ìsìn. Torí mi gan alára mi kì í rí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace Oluso mọ́ mi dáadáa. Wọ́n ní mo kí Obi àyà àti gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kú ewu ọdún àjíǹde Kristi. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé lórúkọ Jésù. Àmín.
mọ́mí Ogunrege wọ́n tẹ love sí a ẹ jẹ́ wá lọ tààràtàrà sí ọ̀dọ̀ Ọláwùmí Olúkọ̀yà mọ́mí ní can Yorùbá hear this now. Hope we need to give kudos to Olóyè Sunday Igboho wọ́n tẹ love sí a Yorùbá wake up. Bá mi fọlọ́run sọ̀tà nímọ̀lá wọ́n ní Bobby wọ́n ní ó ti tó gẹ́ ọmọléèfì Olúwa gba Yorùbá nation fún wa ká lè tètè dé ilẹ̀ ìmúṣẹ Odùduwà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Ẹ jẹ́ mọ́ lóhun promo ohun tá a mọ́ fi ṣe promo ní studio nígbà kan nìyẹn. Mọ́ mi dúpẹ́ Ògúnwálé wọ́n ní happy Easter to everyone on this platform, more years of celebration to all wọ́n tẹ love sí àti nǹkan panu. Ẹ̀mí ọ̀gá gangan mo gbé wọn òkè wọ́n ní Bobby tó ta lẹ́nu tó ta lẹ́nu ẹ̀mí ọ̀gá mi tó ta lẹ́nu tó ta lẹ́nu wòlíì tèmù tó ta lẹ́nu wọ́n ní ẹ̀ ò ní jí sọ̀fin àyà mi my handsome husband I can't love you less ẹ wá jẹ banana mi ò jẹ banana banana mi ò jẹ banana mo wò pé ọkọ yín lè ní wọn wò wípé àṣàwò lòun rè bá arákùnrin ìdá bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Aládé wọ́n ní nígbà tó bá tẹ̀ wá lọ́rùn you are the most high bí ó sì tún tẹ̀ wá lọ́rùn o you are the most high God kí Ọlọ́run tún ìdílé Fáyọ̀ṣe nínú àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At YTV wọ́n ní apẹtẹsí is probably really affecting Nyesom Wike in a Western nation. This utterance will put him behind bars. Psychological evaluation for threat of violence towards others. Bẹ́ẹ̀ni pápápá àwọn ẹ̀ mọ́ evaluate dáadáa. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní èmi ò mọ bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí máa ń mú láyà ẹlòmíràn nítorí wípé ọmọkùnrin yìí jẹ́ àkàndá kò mean pé Ọlọ́run ti gbàgbé rẹ̀ ọ̀nà tí Ọlọ́run yóò gbà láti mú májẹ̀mú wá sí ìmúṣẹ àbí láti gbà láti májẹ̀mú wíwá sáyé rẹ̀ okay ẹnì kankan kò mọ̀ ìdí yìí a sì ń pè kódà a sá ń pè lọ́lọ́run mọ́ mi yọ yẹ kò ní yẹlẹ̀ àwọn èèyàn kan ń wo ti age difference mọ̀ wọ́n ẹ̀ náà ni mọ́ mi Sadé Ìbírónkẹ́ àti olórí Sadé Lótò wọn ní General Bobby Ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ Nyesom Wike ní láti fi ojú ba òfin fún ọ̀rọ̀ láti pa Ṣeun Ọ̀kínbá lóye òfin wo ló fẹ́ gbé it's a criminal offence Oòduà nation going by wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n fi ọwọ́ méjì ìka méjì bíi ti bàbá wa Sèjì Awólọ́wọ̀ wọ́n gbé sókè mọ́ mi mo tún ráyọ̀ Àríkẹ́ wọn ní good evening o my Bobby Licious God bless you my brother amen mo rí nǹkan panu tẹ́ ẹ fi ránṣẹ́ sí wa láti Egypt gbogbo Egypt nǹkan bẹ́ẹ̀ bóun ní wẹ́dà yín yọ ọmọ ju yín ṣe yọ ọmọ yẹ yín ò ní gbọ́ bí sí yín mọ́ mi Stella Òdèlé mọ́ mi nú ẹ̀mí mo ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ gbogbo wa lórí ìkànnì yìí ẹjọ́ ewé àti egbò ìyẹn ewé àti egbò wa wọ́n ní ẹ má fi ṣeré ẹ má fi ara yín lẹ̀ fàìsàn o ẹ ṣe àgbómú kálẹ̀ pẹ̀lú orílẹ̀ o lọ́rùn ní sọ́kalẹ̀ gbà wá o ẹ tọ́jú ara yín wọ́n mi yóò sì yẹ yín that's a very sound warning wọ́n ní ẹja tọ́jú ara wa tẹ́yẹ bá jẹlẹ̀ yóò gbé fò àgbo nìkan kọ́ oúnjẹ gidi gan bẹ́ẹ̀ náà ni mọ́ mi fún mi lọ́la wọ́n ní ṣé Ọ̀gbẹ́ni Wike yìí ń tọ́jú pé só ń rojú àrùn náà fẹ́ kọ́ mo ti bá yín yí wọ́n ní sí Ọ̀gbẹ́ni Wike yìí ń rojú ráàyè jẹun báyìí àbí àgbà ló dé sí tó yìí ó mọ̀ tó ti yọ ẹ̀kẹ́ díẹ̀ bóyá stop ìmúkúmu fúngbà díẹ̀ wọ́n ní ẹ̀kẹ́ wọ́n ṣe papò bíi amúkú ọ̀sán mọ́ mi you are bad you are bad mo sì rántí pé mo ṣe máa ń mu ọ̀sán mo máa ń mu ọ̀sán mu mo tún máa ń jẹ tinú rẹ̀ láìsẹ̀ rẹ̀ ayé o ìmájì kéèyàn mu ọ̀sán tán yóò papò kéèyàn tún wá jẹ tinú rẹ̀ ẹ̀kẹ́ Wike ò dáa mọ́nu. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rìn wọ́n ní èmi ló kàn ó ti kàn everybody báyìí bẹ́ẹ̀ ni wọ́n ti fi èmi ló kàn kó bá wa èèyàn kan ló kàn ó ti kàn everybody kárí ilé náà fi ṣe. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọpẹ́ ni fún Ọlọ́run o àárín la wa o let all be gratitude to God wọ́n tẹ lọ́ọ̀ sí a. Mọ́mí Grace Oluso tọ́nà wọn náà second demotion mọ́mí Yẹmí wọ́n ní tí àwọn kan bá jù mí lọ èmi náà ju àwọn kan lọ. Ayé yìí kò dọ́gba o ibi tí Olódùmarè bá fi kálukú wá sí wọ́n ní kí kálukú wá ṣáà máa mú oúnjẹ ọpẹ́ kankan wá fún ó dáa ká máa mú oúnjẹ ọpẹ́ wá fún ọba lèwi lè ṣe àlèṣe lèwi mọ́ mi mo ti mú kí wìtẹ́ fi ránṣẹ́ sí mi o. Bẹ́ẹ̀ náà ni báyà mi fi ká Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby how many bandits has put to book how many looted are being given ẹ̀wọ̀n gbére kò sí o how many fẹnu pànìyàn bíi Wike ni wọ́n ti fìyà jẹ with money no case wọ́n fìyà jẹ Nnamdi Kanu nìkan. Bámi Rufus Akíndúró wọn ní gbogbo ìdílé aláyọ̀ happy Easter o fún gbogbo wa o Odùduwà national no going back bámi yọ yẹn kò ní yẹ ẹ lẹ o. At Bami Ayeloja Abe, when I love the dialogue with Isaac Fashion and his handsome son, I think most of us parents need to talk about God with our children, including me. Baba Abe Ayenimake from Baltimore. You're here in Darukwara, you know. Wípé ilé láti kẹsàn ròde. Wọ́n yọra wọn lẹ̀. Mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ìbá onísọkúsọ àmìlẹ̀ ń bá wí ó dọ̀la fún mi.
How many rand you have counted? 1 million. Ibo ni mo ti count yẹn náà nù ròyìn. Àbòsí pọ̀ ju kí n mọ rántí eléyìí tí mo ṣe lọ. Mọ́ mi Yẹmí Ige ọ̀nà ìbúsẹ̀rìn ọ̀nà ti notice àbòsí kan nù. Wọ́n ní àṣàṣì báwo ó ga o. Wọ́n ní ẹ sọ fún pé gbé mi. Wọ́n tẹ love sí ẹ fẹ́ pọ̀. Mo ti rẹ́rìn yó. Mọ́ mi ẹ sá rẹ́rìn. Ẹni tí mo fẹ́ náà nù. O get intention bẹ́ẹ̀. Báàmì Adépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ wa mo ti ń retí ojoojúmọ́ náà wọ́n pè mí lóko yẹn ó sì ń jẹ́. Wọ́n ní the way tí àwọn ènìyàn ṣe ń pariwo lórí ẹ̀rọ àgbàgbé tí Nàìjíríà ò bá dára yóò ti dára gbogbo ọmọ Yorùbá iléyá no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Olútóyìn Yéwándé Lawal wọ́n ní men should not try it. Na harassment dey make this abroad. Bẹ́ẹ̀ ni o, if a man stop to talk to any woman, they are looking for jail. Bẹ́ẹ̀ náà ni báàmí Sunday Ajayi wọ́n ní Bobby ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run yóò máa ràn lọ́wọ́ àmì tí Nàìjíríà bá fẹ́ lọ síwájú kí wọ́n jẹ́ kí olódò rẹ̀ parí ìjọba rẹ̀. Níbi Peter Obi fi sí wàhálà ni. Mọ́ọ̀mí Ọmọlẹ́wà Adésọlá wọ́n ní happy Easter Ọ̀gbẹ́ni Bobby Aya àti gbogbo ìdílé aláyọ̀ yìí ẹ̀mí gbogbo wá sí ọ̀pọ̀ ẹ̀ lórúkọ Jésù àmì Wike ti ń wo wèrè díẹ̀díẹ̀ o Yorùbá nation kíákíá Yorùbá nation ògùnbà wọ́n tẹ lọ́ọ̀sì àmúrí nǹkan panu rẹpẹtẹ. Bami Martins Adébọ̀wálé wọ́n ní I have never trusted Abati. He will always go forward and backward at the same time. Mọ́ọ̀mí Ọlápẹ́jú Okòó wọ́n ní no Sharia law in Yorùbá land. We concur. Mọ́ọ̀mí Florence Alade wọ́n ní gbogbo ìdílé aláyọ̀ kú ọdún àjíǹde òbí àtàyà ẹ̀kú ohun ayé kò ní mú yín lóhùn àmì Jésù Kristi kò ní mẹ́yìn náà lọ́wọ́ tẹ́ fi ń kọ comment kí Ọlọ́run gbà wá lọ́wọ́ ìjọba mùjẹmùjẹ Nàìjíríà yìí o ìgbàgbọ́ ọmọ Fáyọ̀sé ju ti bàbá rẹ̀ lọ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde bẹ́ẹ̀ bọ́lọ̀ ń ṣe sínú bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Abdulmakafi wọ́n ní àyà ó dàbẹ́ ni wípé fìjà bíi Wike kò mọ̀ wípé ẹ̀yin ní oró àbí ẹ̀yin ní oró sí ni wọ́n ní àwọn ọmọ ẹ̀yìn Wike lè lọ ṣe nǹkan tí ó sọ fún ṣeun yẹn o kí DSS dìde lọ gbé yẹn san lórí ọ̀rọ̀ yìí o. Mọ́ọ̀mí Stella Ogunbájò mo rí pọ̀ yín o wọ́n mọ̀ fojoojúmọ́ rí ni n ò ní miss yín ẹ̀yin náà ò ní miss mi wọ́n ní pọ̀ Oòduà nation going back God bless Oòduà nation ó kù ti mọ́ọ̀mí announce bóyá àbá ń wájú. Báàmí Lámìdí ké wọ́n ní alálẹ̀ Oòduà Yorùbá dìde ẹ bá wa pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá Oòduà kíákíá àṣẹ Èdùmàrè ẹ̀yin ọba ìjòyè olóṣèlú ilẹ̀ Nàìjíríà ilẹ̀ Oòduà Yorùbá yóò mú yín àṣẹ Èdùmàrè. Mọ́ọ̀mí Eunice Falaye wọ́n ní happy Easter gbogbo ilé àjíǹde dára níkẹyìn fún onígbàgbọ́ o Jésù jẹ́ kí n jíǹde níkẹyìn pẹ̀lú rẹ o ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé àmì wọ́n tẹ lọ́ọ̀sì aláti Canada. Mọ́ọ̀mí Ọlápẹ́jú Okòó wọ́n ní ẹ̀jọ̀ náà wọ́n ní please like video yìí and click on hype to enhance this program kẹ́ẹ̀dẹ̀ tẹ share mọ́ọ̀mí yọ yẹ̀yìn kò ní yẹlẹ̀ torí ẹ̀ mo ti pín ní kọ́mẹ̀ntì yín lánàá. At Abdulmakafi wọ́n ní Nigerians yóò like whistleblowers kámọ́ sọ tó wọn like àbí ká ní ènìyàn bíi Kwanwan ni ńṣe ló yẹ kí student nurse yìí di health ambassador fún state ẹ̀ abẹ́ẹ̀rí eléyìí tí ẹ̀ tún wá sí dáadáa ju ohun tí bọ̀dà Kwanwan ṣe lọ́jọ́ sí lọ. Mọ́ọ̀mí Grace Oluso tó wọ́n ní Bobby kí ló dé tí Tinubu ń wùwà kò kàn mí mọ́ọ̀mí kò yé mi náà why tó jẹ́ pé medicine after ikú ní ìjọba máa ń fún àwọn tí ọ̀fọ̀ bá ṣẹ̀ gbogbo àgbáyé ló ń rí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ ni ojú gbogbo ń wò wọ́n. Àti Olúrẹ̀mí Abíóyè wọ́n ní Bobby mo gbádùn orin yẹn wọ́n tẹ lọ́ọ̀sì ayọ̀ yẹ̀yìn wọ́n ní ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ti sú wa kí Ọlọ́run tètè gba Oòduà nation fún wa àmì àṣẹ Ìdùmarè. Mọ́ọ̀mí Jẹ́mílá Àgbájé wọ́n ní àbùkù sì máa kan Wike nítorí ó ń hùwà bí Ọlọ́run àṣejù rẹ̀ pọ̀ ìgbéraga nísìmọ̀ síwájú ìparun. Bẹ́ẹ̀ náà ni Àtolúyẹmísí Abégúndé wọ́n ní happy Easter Ọ̀gbẹ́ni Bobby happy Easter to you too Sama wọ́n ní àyà àti gbogbo ìdílé aláyọ̀ Nigeria will not happen to us in a bad way amen no place for Sharia in Yorùbá land capital letter náà kọ́ ó ti yẹ àwọn kan lábẹ́nu wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́ọ̀mí Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ wa ò ní sunkún wọ́n ní ẹkú iṣẹ́ òní ẹkú iṣẹ́ takuntakun wọ́n ní kò ní bàjẹ́ fún aláṣẹ ti Èdùmàrè gbogbo ilé o àkú ọdún o wọ́n la àkú ọdún òní gbogbo ilé o mo jíṣẹ́ wọn o. A ò ní fi eléyìí ṣàṣemọ́ àmì àkú ìsinmi sátidé òní o wọ́n tẹ lọ́ọ̀sì arẹpẹtẹ mo gbé fún yín kò ní bàjẹ́ èmi náà gbé padà fọlọ́run àná náà fi ránṣẹ́ òní là ń kà. Iye kan Trump bọ̀dá mi rẹ́mírẹ́mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby after the strike that took out the power in Tehran thousands mo gbọ́ bẹ́ẹ̀ wọ́n ní kò sí nọ́mbẹ̀ mọ́ electricity náà ìjọba ti lọ thousands of Iranians took to the street to celebrate the downfalls of the IRGC God bless America happy Easter Sunday kọ wípé I stand with Trump sí lónìí ni. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ibà gbé wọn débẹ̀ Obi did the second quarter kí ẹ tètè ṣe roster ẹni tí orun kàn fún àwa ìyàwó yín o ẹ sọ fún ẹlẹ́à kó lọ sí ọ̀dọ̀ bàbá wa Akínyẹmí òní Obi you are too sweet darling wọ́n tẹ ọ̀gẹ̀dẹ̀ sí mi ẹlẹ́à má ṣe o.
mọ́ọ̀mí Josephine aláwìyé girama wọn ní obì àtàyà mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ wa wọn ní ẹkú iṣẹ́ ìlú ẹkú ètò ìròyìn òtítọ́ ọlọ́run ní bàwá tó ìdájọ́ ẹlẹ́dàá ń bọ̀ fún àwọn aninilára bẹ́ẹ̀ ni láṣẹ ọlọ́run Nàìjíríà Oòduà nation no going back ní àdúrà mi ní kíákíá o I really appreciate your effort ayọ̀ yín yóò pọ̀ sí àmì blessed wọ́n tẹ lọ́ọ̀tì àti nǹkan àpàdé mi ìfàdọ́ àmọ̀mọ́ mi ṣe bá mi Olúfẹ́mi ẹkú 3 years ẹkú ọdún 3 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀gá àyà ẹkú ọjọ́ 3 o ẹ̀sìnkú iṣẹ́ ìlú a ó borí àwọn ọ̀tá ilẹ̀ wa lágbára Ọlọ́run àmì kò sí ìbẹ̀rù fún ọmọ Ọlọ́run rárá scores ní 20 wọ́n 20 ní scores ire o wọ́n tẹ love sí a bá mi yọ̀yẹ̀ kò ní yẹlẹ̀ ṣe tẹ́ ẹ bá wa ṣe correction bẹ̀rù mọ́ mi bómi Crystal as usual wọ́n tẹ love rẹpẹtẹ sí a ó ti pẹ́ tí mo ti rí love látọ̀dọ̀ mọ́ mi orí tó kẹ́ o. ìyáálé gbogbo ìkejì mọ́ mi abiakísemọ́yìn wọ́n ní honey bunny mọ́ mi títí lábẹ́ Bánjí àwọn ọmọ ìlú wọn mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí yẹn àwọn haúsá wọ́n mọ̀ sí pànìyàn yẹn mi ò bá president wí o tó bá yá ọ́nì mi ẹ ò rí wípé wọ́n á tuálè fún president wọ́n á bẹ́rí sà wọ́n rògùn ẹ̀sìn ọ̀gá wọn ni bẹ́ẹ̀ náà ni mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní happy Easter to everyone amazing aya and my darling Bobby mo jẹ́rìí yín your darling to me too special darling wọ́n ní ẹ̀mí gbogbo wa ni yóò sọ̀pọ̀ ọdún Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa negatively àmì o Tinubu government is in shambles àfi kí Ọlọ́run gbà wá Oòduà nation no going back wọ́n ní a fi wáìnì ká fi sára ní dín torí Easter làwà bẹ́ẹ̀ náà ni mọ́mí títí láyé Bánjí wọ́n ní honey bunny mi ẹ jẹ́ kọ́dún wọn pé tán bá lo táàmù wọn tán wípé Wike afẹ́ ńlá afẹ́ kú. ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní amúpìtàn ẹ ṣe validation lẹ́yìn èyí ẹ ṣe revalidation lẹ́yìn yẹn ẹ tún ṣe revalidation bottom line olódòdó gbọ́dọ̀ wọlé ẹlẹ́kejì nítorí àwọn ọmọ aládé olódòdó máa gba ìran rẹ o kó mọ̀ sí nǹkan kan fún Nàìjíríà tó bá sí nǹkan ẹyọ kan fáwọn àwọn ti tó káwa kó nù bẹ̀rù ká kó ń bẹ́ mọ́ mi ẹ ṣeun jàre. Báàmí Emmanuel ọlọ́fíníkà wọ́n ní òbí afasẹ́gbòjò ń tan ara rẹ̀ jẹ́. wọ́n lòun làwọn tó fẹ́ já ADC gbà yẹn kí ni láríjà wọn níbi tí wọ́n ti ń bọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ o. LA California àwọn tẹ̀lé ọ̀sẹ̀ bẹ́ẹ̀ náà àti ẹ̀ǹgbẹ́ sẹ́nitọ́ Shehu Sàn níbọ̀ òun náà sọ̀rọ̀ sí yẹn wípé kí ni láríjà àwọn ọba yìí jẹ́ tán ba Nàìjíríà jẹ́ náà tún kóra jọ pọ̀. bí ìgbà tó jẹ́ pé wọ́n lé ẹ̀mí burúkú jáde inú èèyàn kan ẹ̀mí ẹ̀ wá lọ orìnrìn àrè lọ fún bí oṣù mélòó kan ó wá padà lọ síbi tán ti lé kú ló bá tún bá ló fìfo yóò wá lọ kó àwọn ẹ̀mí burúkú míì mọ́ra wọ́n ní bí ẹgbẹ́ ADC ṣe jẹ́nu bá mi ṣe mo wíire. mọ́ọ̀mí Comfort Adélẹ̀ wọ́n ní if this type of thing happens in the south they would have tear gas or even shot at them. Those people are the original owners of Nigeria àwọn Haúsá wọ́n bẹ̀rù ọlọ́pàá ó lẹ́rìí ó sọ pé àwọn pa ọlọ́pàá. ǹjẹ́ àti terrorism nù bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ ọmọ mi ọmọlára wọn ní ó Bobby ọ̀gá àyà akó ọdún àjíǹde nínú ìdílé aláyọ̀ yìí o èmi wa yóò sí ọ̀pọ̀ rẹ̀ àmì wọ́n ní ìbánikẹ́dùn ojoojúmọ́ kì í ṣe solution kí ààrẹ Tinubu declare state of emergency ní Plateau àti agbègbè rẹ̀ ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀ sí ẹ bá mú kíwì yẹn èmi fojú rí kíwì láti Canada. bẹ́ẹ̀ náà ni at Bukky Briggs mi ò rí ọwọ́ yín nínú comment section orúkọ ìyàtọ̀ Bukky Briggs ẹ ti pẹ́ ń lo èbò wọ́n ní talk your state governor President Tinubu have paid them their allocation already wọ́n ní kóníkálukú raymond gba state governor ẹ̀ mú bẹ́ẹ̀ náà ni báàmí Adélẹ́yàyẹ ni wọ́n ní ọmọ olódò dedi great báàmí fáwọn Fúlàní panu wọ́n ti fẹ́ kú àná tí ń bẹ̀bẹ̀ ní ìsìn wọ́n ti ń bẹ̀bẹ̀ wípé kó jẹ́ káwọn ṣe àpèjọ káwọn jókòó sí round table ṣùgbọ́n àwọn kan sì ń sagídí nu wọn àwọn ṣèkì gan ọ̀rọ̀ olódò dẹ́nà fi ń ṣe wáàsí kiri báyìí at Samuel Olúwaṣẹ́gun báàmí ní Oòduà nation going back together we move. Mọ́mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní Bobby you are saying the truth Obi didn't have any miracle to perform on Nigeria at the appropriate time Nigerians will do the needful Tinubu expect each state to deal with their governor from USA oúnjẹ bẹ́ẹ̀ ni pé ibi tí ààrẹ Tinubu wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń dìrọ̀ mọ́ gómìnà wọn tó rán ọmọ Nàìjíríà náà níyẹn lọ́wọ́ wọ́n á fi gómìnà lẹ̀ wọ́n á fi state wọn lẹ̀ wọ́n á sì fò bọ́m ó di federal ládùúrà allocation tán gbà ẹ tẹ́kì wọn ibẹ̀ yẹn lẹ́ dìbò fún wọn bẹ́ẹ̀ náà ni àti Táíwò Bello ẹ̀mọ̀ kújọ́ mẹ́jọ wọn ní ẹkú iṣẹ́ takuntakun o 20 ní scores ẹ̀ ṣeun yọ yẹyin wọ́n ti pàkíyèsí mi sí mi ò mọ̀ tí ìrọ̀wọ́ bàbá mi Òkènlá Adédọ̀tun ibà màámi wọ́n ní àyà ẹni tó ń sọ ní lágbára ju ẹni tá à ń sọ lọ ìtàjẹ̀sílẹ̀ yìí máa continue on ní larger scale níwọ̀n ìgbà tí àwọn mùjẹ̀mùjẹ Àrèjẹyọ̀ ọmọ ọ̀run àpáàdì ṣé mo gbà Àrèjẹyọ̀ ọmọ ọ̀run àpáàdì wọn yìí kò bá dẹ́kun Father Lord take control mo ti sọ dorin o take control my redeemer
take control. Bá mi Emmanuel Ọlọ́finíkà wọ́n ní Obi kódà bí Tinubu sọkún ní Plateau kò dá nǹkan kan dúró, kókó gangan ni kí ìjọba dènà ìpànìyàn. LA California náà ti tẹ àtẹ̀jíṣẹ́ sí a o. Bẹ́ẹ̀ náà ni bá mi Olúyẹmísí Abégúnlé wọ́n ní thank you for the powerful sermon Pastor Obi, wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panirẹ̀ ṣe àgbowó ọ̀rẹ́ o. At Nelson Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò, àwa ń gbádùn yín láti Madrid España. Ìlú España la wà, new name Ibà Gbémi. Mọ́ mi kan náà ti sọ lẹ́ẹ̀kan Gbémi àbí Ibà Gbẹ̀mí, mọ́ mi Yẹmí. Àwọn rántí ibi tí mo ti sọ àbòsí pọ̀. Àbòsí pọ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ọlápẹ́jọ́ Coast wọ́n ní gbogbo ìdílé aláyọ̀ yìí mo kí yín o, ẹ jọ̀ọ́ ẹ bá wa thumbs up o, kí ẹ sì bá wa hype video yìí o. Once you thumb up it will bring hype. Okay, the video, please click on the hype video. Thanks. God bless you, mommy. Wọ́n ní kẹ́ kọ́kọ́ thumb up. Ìka àtàǹpàkò yẹn, àwọn tó mú kárí yóò ti yíyan. Àbúrò mi kan ní mo mú ká nígbà wà kékeré. Wọ́n ní kẹ́ kọ́kọ́ thumb up yìí tó gbórí òkè ní gbọgbọgbọ lọ́wọ́ yọ orí lẹ́yìn náà yóò so hype. Kẹ́ wá hype. Wọ́n ní ẹ máa bá wa hype ẹ máa bá wa hype ẹ máa hype ẹ. Please like the video. Click on hype to enhance the program. Wọ́n mi Ọlápẹ́jọ́ Coast. Rí bọ́lá òun ó sì bá enhance tí ó bá hype ilé ayé yín. Bẹ́ẹ̀ni, yóò bá hype yín. Èmi kò lè ṣàìṣọpẹ́, èmi kò lè ṣàìṣọpẹ́, oore t'Ọlọ́run ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ó dá káàbọ̀ padà, wọn ni mo fi gbé yín wọlé padà pápápá láṣẹ o. Ẹ wá nǹkan jókòó lé, ẹni ní ẹ wá ìjókòó lé, torí mọ́ mi kan ti pàkíyèsí mi sí wípé tí mo máa ń sọ pé ẹ wá nǹkan jókòó lé, kan wá kò tí jókòó lé àbí sí àní pọ̀rọ̀ mílẹ̀ mọ́ ròṣì kìíní. Ẹ wá nǹkan jókòó lé jàre, ẹ wá nǹkan tẹ́wọ̀n sọ̀rọ̀ àjìjà chicken ní kẹ́ ẹ mọ́ ya jẹ o. Bẹ́ẹ̀ náà ni ẹ fi nǹkan ẹlẹ́rìn dòdò lé kẹ́ ẹ ṣe fàájì sí mi lọ́rùn. Ká mọ̀ gbéra débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn àní pẹ́ rárá torí àti lo time nínú fàájì torí àwọn onídàtà Nàìjíríà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì yọjú tẹ́ ẹ̀ wà ẹ mọ́ bínú o, á sì mí next month. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyìí báyọ̀ bó bá dilẹ̀ bó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó 55 lines ẹ̀mọ́jì ojú bẹ́ẹ̀ lọ nù abala comment section. Alákọ̀ọ́kọ́ nú ròyìn tòní tá fẹ́ lójú ọ̀dọ̀ ọmọ Ìgbò láti bẹ̀rẹ̀ níbi tó ti ń bínú wípé gbogbo wàhálà rògbòdìyàn wípé ọmọ Ìgbò ń jọba ní South Africa àti láwọn bòmíì wípé Ezendido of South Africa of gbogbo ọmọ Nàìjíríà lòun ní ó ń ṣìírí. Ó láàyò Yorùbá lálẹ́ bí mo lílọ́nà wo ó ní iPhone lọ́rọ̀ ṣẹ́ bá ń tan máìkì fún bó bá ti débi tó ti ń sọ̀sọ́kúsọ kẹ́ pa máìkì ẹ̀. You see, why I want to say something so that South Africa will never, or South Africans mustn't cause problem because of some violent men, arrogant people, TikTok, social media people call Yorubas. You see, let me give you one story why I'm saying this. I am His Royal Majesty Ezendibo, King of Nigeria, or King of Igbos, Paramount King of Igbos, living in South Africa. I say living in South Africa. I came to South Africa 1990. Listen very, very careful. But Yoruba people are not doing that. Even Yoruba people haven't developed their country. We are the people who develop Yoruba land. This boy that's making noise in TikTok know that we are the people who develop in their country. They are living in bushes in Nigeria. We come here, the way you see us have shop all over South Africa, doing business all over South Africa, is the way we do business all over Africa, the whole world. Yorubas are the head of crime. America draw the list of people who are committing crime in America. They want to report. We check the name. All of them, Yorubas. Here in South Africa, Yorubas are committing crime more than any other people. They use Facebook and TikTok. Yoruba people, listen and listen very good. I'm warning you. If I will invite HOTS and NPA to your houses because I know what you are doing. So that South Africa will know what business you are doing. I know a few of you. You drive big cars here making noise. Why we don't make noise? Yoruba people are crown. They crown Otumba. Igbo people are crown Igbo.
It's two things. Yoruba people are crying Otumba. Otumba, Otumba, Ohaba, Otumba. How can you see Otumba of Yoruba people are king of South Africa? Eh? The other time you see when I challenge Donald Kumali and other things, I challenge some Nigerians who are not doing very good. I remain the leader of, I am not king of South Africa. And I didn't come here because of king. I came to South Africa in 1990 as a young prince. Are you listening to me? You South Africans who are calling the head of Nigerians or Igbos because of, I don't know what happened in the Eastern Cape. You go and check the pictures and video. Did you see my face there? Isa of Benin, Isama of Benin, Gabriel Igbenedion, Satan, ANC knows him. ANC knows me too. He lives in Johannesburg. Many kings, many people who are really king in Nigeria, in their community, are living in South Africa. If you don't know it, you know it today. They are living in South Africa. So that if you are protesting, you know what you are protesting for. They are king in Nigeria, in their community. But when they come to South Africa, they find that South Africa is very good. They buy a house. They are living here. You wouldn't know that they are living here. Instead, Zulu King, when he was alive, I'm not talking about Mrs. Zulu King, but I'm talking about Zulu King himself. I have visited him. The same thing, Isama of Benin have visited him. I came as a young prince in South Africa in 1990 when my father still a king. And you can't go and kill your father because you want to be a king. I'm the first son of my father. I have other siblings, but I'm the first son. And our traditional culture says, if a king will die, your son will take over. Your first son. After he passed away, I have to go home. They call me. I have to go. We don't call it funeral. We call it Ofala, celebration. Took over king, like in Zulu, took over king of Zulu king. I become a king in our community in the southeast of Nigeria. And living in, and I have been living here before I become a king. When I live here, Igbos who are living here, Nigerians who are living here, see that I can speak out. I can, because I'm an activist and freedom fighter. They say I can be leading them. I started leading them. I'm not leading them because I'm leading them. I'm not leading them because of I'm a king, but I'm leading them to correct certain things. And those who commit crimes to stop. Those who do this to stop. Be a good citizen. Obey the law of South Africa, because nobody is above the law of South Africa. So as I'm a king in Nigeria, living in South Africa, you will go outside to protest. Why must I live in South Africa? Or did South Africa reject anybody who are king in Nigeria living in South Africa? Aya ló ti tó, aya gan ti pa máìkì mọ́ lẹ́nu o. Eléyìí tá a wò nú eré gan coming to America. Ìgbà tí bàbá kí ló kọ rẹ̀, bàbá Ahmed, àbí Ahmed kan lórúkọ ọmọ coming to America tó dá America gan, ará America gan ò ràn. Wọ́n ràn. Jurisdiction rẹ̀ ló ti kíngì, ó ń ṣe kó tún lọ mọ́ ṣe bí ọba lábẹ́ jurisdiction ẹlòmíì. Kì í ṣe ẹ̀rí pò pera rẹ̀ king of Nigeria. Ẹ̀rí pò ń sọ àṣẹ àtàmọ́ àwọn ọmọ Yorùbá gangan ni wọ́n ń dá wàhálà lẹ́jù. Ọ̀túnba kankan náà lòun àtọ́ba Akálòlò. Ó wá pẹ́ títí Akálòlò rẹ̀ ó pè bàbá, ṣùgbọ́n àwọn ò ní sí níbi tí ó ti pè bàbá rẹ̀. Ó wá wọ̀ kó rí pa bàbá rẹ̀ kó lè dọ́ba. Nígbà tí bàbá rẹ̀ ti wá wàjà tó ti kú ní ìsìn tó o sì ti dọ́ba, ó ṣe kẹ́rù rẹ̀ padà lé kó o sì mọ́ lọ South Africa kọ́ mọ́ lọ́wọ́. Bó bá sì mọ̀ wípé o sì fẹ́ mọ́ rèé ṣe business níbẹ̀, o fẹ́ dúró síbẹ̀, ó pé o fẹ́ shift kingdom. Ṣé bí abúlé rẹ̀ ló ti jọba? Ó sì wá fàwọn ibi tó ti jọba lẹ̀, ta ni kó mọ̀ ṣe lédè láì tí ìkú rẹ̀. Ó jọba, ó gba ipò bàbá rẹ̀. Bàbá rẹ̀ ò gbé ní South Africa. Ìwọ tí ń gbé South Africa kó tó jọba. Ṣé àwọn tó wá jọba lé lórí ń ṣe ní Anambra, àwọn wo ni kó mọ̀ ṣe kíní lé hàn lórí? Ó fẹ́ mọ̀ sọba orí kọ̀ǹpútà. Ó mọ̀ tún mọ̀ ọba ni. Ọba ní jurisdiction.
padà lọlé ó lọlé ìwọ tó jẹ ọba yẹn náà ó padà lọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọba ńlẹ̀ Yorùbá bí ọba Aláàfin ṣe ìjọba ni kọba Aláàfin wá kẹrù padà kẹrù kán rè mọ́ dádé kán rè kọ́ ààfin sí Canada kán wá mọ́ ní I'm the king of the Yorùbá in Canada. Canada ó lé wọn kó wípé ń bọ̀ wọn yìí jẹ́ ọba Yorùbá ń bí wọn jọba Yorùbá ń bí wọ́n padà sílé wọ́n sì jọba lórí jurisdiction wọn. Bàbá wa nídìí wọ́n lé ta nìkan ké pé ara tán bá wọn sọ rèé ó tún jáde akálòlò rẹ̀ tí ò lè pe bàbá. Àyà ní ọ̀gá mi ẹranko lamúlétì apá méjèèjì ọ̀tún tòsì wọ́n bà nǹkan jẹ́ ní lọ́ọ̀bì kankan tá a bá sì wà pẹ̀lú àwọn eléyìí o pé kò sí èyí tó ṣe é múlétì nù wọn o. Wá bó gbogbo ìsọkúsọ tó sọ ń pa Yorùbá sẹ́rọ̀ ọmọ Yíbò yìí tó fa orí ọmọ obìnrin ni o wọ́n ń dún kòkò lajà mọ́ gan torí ó máa ń gbèsè Yorùbá lẹ́yìn pé mẹ́tọ́nù ẹ̀yin ọmọ Yíbò sì ni wọn wà mọ́ bóyá Yorùbá ló fẹ́. Òun ló tún wá tú àṣírí wọn débi tá a ti mọ̀ tọ́ wípé 7,000 àbí over ó ní ó lé ní 7,000 àwọn ọkùnrin Yíbò tó jẹ́ wípé wọ́n wà lẹ́wọ̀n ní India. Ó ní ó lé ní 9,000 tó wà lẹ́wọ̀n ní Dubai. Ó ló lé ní 9,000 tó wà lẹ́wọ̀n káàkiri orílẹ̀-èdè àgbáyé wípé wọ́n sì wá ń jánu kiri wọ́n ń sọ̀rọ̀ sí Yorùbá. Ohun tó fi dá máì lóore ọmọ Yíbò ni ó ń gbèjà wa ni. Ó ní there are more than 20,000 now in another places in Malaysia tán wà nínú ẹ̀wọ̀n. Ó ní wọn sọ ń pa yẹn. Ó ní Yorùbá náà sàn lé kiri kí ni Yorùbá fi ṣe yín ogun ẹ̀yìn Haúsá ń fi ogun wájú ja Yorùbá Ìgbò náà tún ń ogun ẹ̀yìn ja Yorùbá forí ara yín kọ a ló ń dùn wọ́n bí bàbá wa Awólọ́wọ̀ ṣe fojú wọn gbólẹ̀ lọ́jọ́ sí ó dùn wọ́n ó dùn ẹlẹ́dàá wọn. Ohun tí ó sọ àwọn ọmọ àjẹkúta mọ́mú mi ọmọ àjẹkúta mo ṣe rí ọmọ Ìgbò ọmọbìnrin tẹ̀ ń rí lábẹ́ fídíò yẹn ó ń ṣe iṣẹ́ ribiribi ó ń gbèsè àwọn Yorùbá lẹ́yìn o wọ́n lé ẹ̀mí rẹ̀ wọ́n láwọn ń mú gbogbo ọ̀nà náà fi ń wà mọ́ ni wọ́n lè rí ọmú ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára rẹ̀ ọmọ Yorùbá lọ́fẹ̀ẹ́ kámọ̀fẹ́. Ó rẹ̀ já tẹ̀wájú nínú ìdámọ̀ mẹ́nubà ní ìsìn ìkìlọ̀ ńlá wọ́n ti dájọ́ sí lóòótọ́ ṣùgbọ́n àwa mọ̀ bóyá láàárín òní sọ́jọ́ Tuesday ìjọba ó ṣe ẹ̀tọ́ àwọn dókítà ni mo ní nínú rògbòdìyàn wípé àwọn dókítà ò sí mọ́yìn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti jápa òun náà lẹ́tún wá ń wò wọ́n ń ran àwọn tó tún ṣẹ́kù kán tún máa lọ strike sẹ́ẹ̀tì wá máa wo àwọn tó ṣẹ́kù kan máa lọ strike ẹ̀jẹ̀ agbọ́dìtàn náà ṣe ń dún kòkò lajà pé àwọn ń lọ strike sówó oṣù ni sájẹmọ́nú ni wọ́n ní the Nigerian Association of Resident Doctors has declared an indefinite nationwide strike beginning at 12 a.m. on Tuesday wọ́n ní jẹ́ kílẹ̀ mọ́ kan tó bẹ̀rẹ̀ rẹ̀ látòrí bẹ́ẹ̀dì náà ti bẹ̀rẹ̀ strike àwọn ò tí ẹ̀ ní sòpò mọ́ jí àwọn ò ní tan alarm lọ́jọ́ náà wọ́n ní April 7 làwọn ó bẹ̀rẹ̀ ní 2026 ọjọ́ Tuesday ló bọ́ sí. Wọ́n ní lára tó sì ń béèrè fún náà ni wípé wọ́n ní federal government wọ́n ní èròǹgbà àwọn tí ń rí àwọn tí ń yọ ọgbọ́ wípé wọ́n fẹ́ dá implementation revised professional allowance table wọ́n fẹ́ dá dúró torí wọ́n ṣe revise ẹ̀ ni wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni wọ́n ṣe ẹ̀fẹ́nu kò sí ni wípé ẹ mọ̀ san ibà ìfún wa wọ́n wá fẹ́ dá dúró pé àwọn ò san mọ́ bí táwọn fi ojú sí wọ́n ní kò sọ náà ń bẹ́ mọ́ wọ́n sì ní bójú bá yọjú kóhùn mọ́ yẹ àjọ sọ̀rọ̀ báyà lè mọ́ ríra wa lè tíjọ́ lọ oníkálùkù ti bá tiẹ̀ lọ ṣùgbọ́n kóhùn mọ́ yẹ ní tá a sọ kó mọ́ yẹ wọ́n ní bí ifá bá jowó gbé wọ́n mọ̀ ju ohun gbé o ṣùgbọ́n wọ́n ní àwọn tí kó ifá yẹn lẹ̀ pé àwọn ò lo ifá mọ́jú ohun gbé mọ́ ìjọba ní sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ní the key component of agreement reached after the 2025 industrial action nígbà táwọn ṣe protest táwọn strike ìgbà náà 2025 wọ́n ní lára nǹkan gbòógì táwọn fẹnu kò sí nìyẹn. The decision, which threatens to disrupt healthcare services across public hospitals in Nigeria, was reached at the end of the association virtual extraordinary nationwide executive council meeting held on Saturday. Lana, no say held One is speaking on the outcome of the meeting, NARD national president. Ní Dr. Suwaibu náà tó jẹ́ NARD national president Nana Baganusi Mike wípé this development is unfortunate, blaming the federal government of the Nigerian for pushing doctors towards another industrial action. Pé inú àwọn ò dùn sí àwọn ò lè máa wo àwọn aláìsàn lẹ̀ kán máa kérora lójú kan náà kán máa rí èèyàn dán lóhùn o
wọ́n ní àwọn tó jẹ́ National Executive Council ẹgbẹ́ àwọn ni wọ́n gba lẹ́tà ìkéde láti ọwọ́ federal government wípé àwọn fẹ́ yọ professional allowance table, àwọn fẹ́ yọ kúrò pé a development deemed unfortunate pé ó wà unfortunate báwọn kábàámọ̀ rẹ̀ ṣùgbọ́n àwọn yọ àwọn òrò dáadáa kàn tó ṣèlérí ó bẹ́tà káwọn yọ torí ó kọjá agbára àwọn. Wọ́n ní following extensive deliberations the NEC resolved to embark on a total industrial and comprehensive strike beginning 12 a.m. lóru àwọn òsínà vigil mọ́jú ní on Tuesday April 7, 2026. Ní gbogbo àwọn aláìsàn bóyá ti mú ọjọ́ iṣẹ́ abẹ fẹ́lómi báyìí pé ọjọ́ on the 7 náà máa ṣe iṣẹ́ abẹ fún wọn wà ní lọ. Ṣé dókítà láwà àgùntàn bá lọ? The crisis stems from the implementation of a revised professional allowances table negotiated between NARD and the federal government following a prolonged strike in 2025. The agreement included improved remuneration packages for resident doctors, covering call duty allowances, shift allowances, àbí call duty allowances. Ó tọ́ ni, bó lóbìnrin tó jẹ́ doctor tó lọ́kọ ńlé, bó lẹ́sì, bóyá ṣe fẹ́ wọlé ọ́sà room ni, tán fẹ́ ṣe tìbítìbí. Wọ́n wà sáré pé mọ́bọ̀ èèyàn kan ti fẹ́ kú yóò wà ju ọkọ rẹ̀ mọ́ iye létẹ̀ ti dàrú lórí call to duty. Ẹ̀yin nurse ṣé mo gbà mọ́ iye lé mọ́ ń dẹ́ tọkọ rẹ̀ tí ò sùn mọ́ bí oṣù méjì oṣù mẹ́ta tó rò pé ó ń fòun pa ni tó jẹ́ wípé lára wípé wọ́n sì káràmọ́ ẹ̀mí ó gbọ́dọ̀ kú tí ń ṣe torí oko tí mo fẹ́ dó ní ìsìn èèyàn kó wà kú àwọn àdó tara mi ó wà balẹ̀ sorry for language tí mo lò yẹn kò tètè wá mí ò wá sí ń sáré ro ìmíìtì máa lò ẹ̀jẹ̀ ń sáré ro language mi òkè àgbàlagbà pọ̀ ń bí ó dáa tíru ẹni tó bá dé ọ́fíìsì lọ́jọ́ kejì torí wípé ẹni tán torí ẹ̀ pé ń lóru ó ti kú ṣé àmọ́ wípé yọ́mọ̀ ó lè kórìíra ọkọ rẹ̀ kì í sì sọkọ lóṣẹ̀ kì í sì sẹ́bi tiẹ̀ náà ṣùgbọ́n ó gbọ́dọ̀ kọ́kọ́ mú kan gbogbo dókítà sì rèé kí wọ́n gbé bàásùn lẹ̀ kí wọ́n gbé àti dóòlà ẹ̀mí èèyàn náà kọ̀ọ̀kan mú láti lọ dóòlà iṣẹ́ yẹn wọ́n train wọn díbẹ̀ ni. wọ́n ní although implementation was initially scheduled to commence in January 2026 dápadà wo bàbá àjẹ̀bù lọ́dún tó lọ tán reach agreement ó wá dọdún yìí ó tún ti kọjá déètì tẹ́ dá fún wọn o oṣù kẹrin láwa oṣù kìíní lẹ dá fún wọn o ẹ̀ wá lẹ́ẹ̀sì mọ́. Healthcare analysis notes that disputes over allowances and welfare have been a recurring issue in Nigeria's health sector, contributing to frequent strikes by medical unions, including the Nigerian Medical Association. We demand the reversal of the decision to cease the implementation of the part starting in April 2026. There must be immediate payment of promotion arrears and salary arrears in affected centers, as well as the prompt conclusion of the process of paying the 2026 medical residency training fund. We also insist on the immediate processing and payment of the outstanding 19-month arrears of professional allowances. He further urged members of the association nationwide to remain united and remain calm. Mo ní ẹ̀gbọ́n sọ̀hún náà ti ń dóòlà ẹ̀mí àwọn èèyàn bí bandit báyìí wọ́n lu yàn ibẹ̀ ọ̀dọ̀ wọn lẹ̀ ń gbé lọ. Bábí súnmọ̀ mi bá ṣe èèyàn báṣubàṣu tán sá lọ́gbẹ́ ọ̀dọ̀ wọn lẹ̀ ń gbé lọ. Kí ló dé tẹ́ àwọn ọlọ́pàá àwọn dókítà àwọn àmì kò yẹ kẹ́ mọ́ kó yan wọn kéré nọ́ọ̀sì náà wà ń bẹ̀. Nọ́ọ̀sì gbowó ní ìlú òyìnbó èlò náà ń gbà Nàìjíríà èlò ní dókítà ń gbà ẹ wá expect káwọn ọmọ yín tán ti kàwé gbé ìtàn sí dáadáa lábroad kán wá wálé nínú kò sí náà kò sépo ooru mú tún káràmọ́ sì kí ẹ̀mí èèyàn kò ní ìdíkẹ́rẹ́ mọ́ báyàn kẹ́dùn àti mọ́ báyàn kẹ́dùn ìrìn àjò kẹ́ mọ́ báyàn kẹ́dùn rí sì ní láti mọ́ lọ hospital rè mọ́ wo àwọn aláìsàn irọ́ àwọn tó ń tọ́jú aláìsàn ẹ tọ́jú wọn náà nídìí ìtọ́jú bẹ́ẹ̀ ni ibi àti ń wo aláìsàn láti ń wora ẹni àwọn tí ń tọ́jú aláìsàn ẹ tọ́jú wọn tí ń kó gbé arúgbó tó ń tọ́jú arúgbó ń bì gan ìtọ́jú tó ń ní federal government ò fún àwọn dókítà tó wà Nàìjíríà. ẹjẹ́ àtẹ̀wájú jàre ẹjẹ́ àyà lọ́dọ̀ ọmọkùnrin àánú rẹ̀ ṣe mí tèmi sọ lọ́hùn gbogbo ara rẹ̀ ti wá di bí òkúta yangi mo ní kí ló sí ọ ó ní ẹ̀gbọ́n òun ló dá sí ìdí sí òun lára. wọ́n ní Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ìyá
kì í ya ara wọn o ọmọ ìyá Hausa wọn ya ara wọn àti inú yín náà ti ya ara wọn divide báyìí ni ẹ ti pa Hausa rí kẹ́ wò dáadáa kíní fẹlẹfẹlẹ kan báyìí bí ewé ló divide wọn ìbára wọn sọ̀rọ̀ ní oyún. wọ́n ní Promise Ọ̀para àti ẹ̀gbọ́n rẹ̀ wọ́n ní ó ní ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ láàrin wọn o tó sì wá di wípé wọ́n ń dá sí ìdìsíra wọn lára bó lọ̀rọ̀ ṣe jẹ́ wọ́n ní ó sọ wípé èyí kò sẹ̀yìn ẹ̀gbọ́n òun Promise ló sọ bẹ́ẹ̀ o tó dá ásíìdì sóun lára kì í sì sóun nìkan ló dá sí lára àti ìyàwó òun. kí ló dé kò fẹ́ kó o fẹ́ ọmọbìnrin yẹn ni àbí wọ́n gbá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ó ní rárá kí n fóun lọ́rọ̀ sọ ó ní lásìkò táwọn ń sùn níbi nǹkan bí aago kan òru àwọn ti sùn lọ lójú oorun ló wá dá ásíìdì sàn lára wọn ni. ibà màmí mo rí kọ́mẹ́ǹtì yìí wọ́n ní Promise ló ṣàlàyé fún iléeṣẹ́ BBC lásìkò tí òun àti ìyàwó òun sùn ní ẹ̀gbọ́n òun dá ásíìdì sí àwọn lára tó sì ti ilẹ̀kùn mọ́ àwọn nínú ilé kí káwọn má bàa lè rí àyè jáde ẹ̀wọ̀ iṣẹ́. ó ní orí ló kó òun yọ tí àwọn fi padà rí ilẹ̀kùn já nítorí ó ti ilẹ̀kùn mọ́ ìyá òun náà nítorí bẹ́ẹ̀ ríran mọ́ nígbà tí wọ́n máa fi gbé òun jáde nítorí gbogbo ojú òun ní ásíìdì òun ti dà sí. ó sọ pé oṣù 3 gbáko ni òun lò nílé ìwòsàn kí òun tó lè padà dìde bóun ti ẹ̀fẹ̀ rìn tó ti wá fọ́ lójú pátápátá báyìí. wọ́n èèyàn yá ka ọ sẹ́ra àwọn ibo yìí tán bá lo ásíìdì wọ́n lo mọ́jèlé àìmọye wọ́n bí ìtàn ti lọ ilé wọn padà mọ́jèlé ní ìmọ̀dí tó ti wọ́n fi mọ́jèlé para wọn the first thing gan nìyẹn kó tó kan ásíìdì ikú mọ́jèlé lọ́pọ̀lọpọ̀ wọn. ó ní lọ́dún náà lọ́hùn nígbà tí ọdún lọ sópin lòun rè bá ìgbọ́n òun wípé òun fẹ́ ṣègbéyàwó òun ti rí ẹni tí ọkàn òun yàn ẹni bí ọkàn òun olólùfẹ́ òun ó ní ṣùgbọ́n nígbà náà ẹ̀gbọ́n òun ṣètò ìsìnkú ìyàwó rẹ̀ lọ́wọ́ ìyàwó tiẹ̀ náà kú ó wá ń ṣètò bí ó ṣe ragbára wò yóò rà kókó bàbá sáàsù táwọn fi ṣe ìsìnkú táwọn fi ṣe àtìgbé mọ̀mọ́ relé táìmù yẹn ni wọ́n wá ló ní ambition láti rè fẹ́yàwó. ó sọ pé ẹ̀gbọ́n òun sọ fún òun pé kí òun lọ ṣe ìgbéyàwó òun tí òun sì ṣe ìgbéyàwó nínú oṣù kejìlá ọdún 2021 kan náà ẹ̀gbọ́n òun ò wá o. ó ní ó tẹ̀síwájú pé lẹ́yìn náà ni ẹ̀gbọ́n òun bẹ̀rẹ̀ sí ní gbé ogun ti òun pé òun ò tí ì sin ìyàwó òun ò nídìí owó wọ́n wá kówó jáde ó wá rè ṣègbéyàwó. ó sọ wípé ó yẹ kí ó kó owó òun fóun kóun fi lọ ṣètò kú ìyàwó òun kóun fi sìn ìyàwó òun náà kàn ṣètò wá mọ́ gbìmọ̀ bí ó ṣe rè fẹ́yàwó. ó ti sọ ó ní kì í ṣe pé bàbá àwọn ní ogún púpọ̀ o ó ní ilé kan ṣoṣo ni bàbá àwọn fi kalẹ̀ o fún àwọn o ó ní ẹ̀gbọ́n òun náà ló sì pé fúnra rẹ̀ wípé kóun mú tiwájú kí òun mú tẹ̀yìn ṣùgbọ́n Promise sọ wípé bí ara òun ṣe rí báyìí ọ̀pọ̀ àpá tí ò jiná lárùn ìdí ẹ̀fẹ́ wò mọ́ mi ò fẹ́ fọ́npa rẹ̀ ṣùgbọ́n ṣé ẹ rí àwọn Ìgbò yìí èmi náà mo ti ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ pé irú ìkàwó rè ìyàwó kú o gbogbo ara ló dàbí òkúta yangan yìí o ẹ̀gbọ́n rẹ̀ wọ́n á ń kọ́sán ti mú un ta ní interest lé lórí nìyẹn ṣùgbọ́n kò sọ débẹ̀ ìrànlọ́wọ́ ló wá béèrè láti 2021 òun sẹ́ẹ̀ lè jáde sọ̀rọ̀ ni torí ipa pin ọ̀dà ṣùgbọ́n tèmi ń lérò lórí ọmọ Ìgbò yìí ni wípé torí nígbà tí mo lọ sáàfù Sókótó lọ́dún náà lọ́hùn mo bá àwọn ọmọ Ìgbò kan sáàfù ìkan wà nù wa ẹmọ tí wọ́n fi fa orí tí àwa tá a ní clipper tá a bá mú clipper jáde tá a fi ń gẹrun tí àwọn kan ń lọ sí ọ̀dọ̀ bábà kí ní kan báyìí tán máa fi fáwọn gbọ̀n báyìí èmi yìí lò torí bí n bá lò gbogbo kókó yọ sí mi ní ẹ̀kẹ́ kí ní kan báyìí bí yellow and white báyìí ní kékeré báyìí ó ní bọ̀bọ̀ yìí ó mú jáde yóò wà máa fi fa orí kí iná allowance ti máa gbà kí iná allowance ẹ̀ yóò máa fi fa gbogbo orí tó bá wá gẹrun ó ti gẹrun tán lójú ara rẹ̀ yóò àmọ́ fi fìlà dé láàbà wọn yọ fìlà lórí ẹ̀ pé ṣé bọ́ sí ń gẹrun líle gbogbo ẹ̀ àwa dàbí ìgbà tí làpálàpá bù lórí kì í sì ṣe làpálàpá now secondly nídìí oúnjẹ bẹ́ẹ̀ yòókù bá lọ ń rẹran bá a bá gbaláwí aláwí báyìí bá a bá gbaláwí àwa ìṣe alájẹtàn ṣùgbọ́n àmọ́ tẹra wa lọ́rùn gba aláwí àwọn náà rẹran tá a sì bẹ̀ tá a ṣe gbogbo ẹ̀ pàápàá jùlọ ẹni tó bá ń gbé couples life nínú wa tó bá ní ẹni tí ń fẹ́ tọ́jọ́ lọ ṣe kìíní tàbí tó pàdé rẹ̀ lọ́hùn ẹ̀ẹ́jọ́ máa kópa Ọ̀gbẹ́ni yóò sì ra ìgbà ni ó ràjọ ìgbà àtẹ̀pà nìkan ló ń jẹ bẹ́ẹ̀ sì fóúnjẹ lọ kò ní jẹ kí ló sí ọ tí ń ru ọ para rẹ̀
ó ṣera rẹ léṣe. Ó ní rárá, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní gbogbo àlàwáǹsì pátápátá ló máa ń fi ránṣẹ́ sílé. Mo ní kí ló dé, wọ́n gégùn fún ọ ni. Ó ní rárá, ó ládéhùn ládéhùn, tá ló bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu. Ó ní fíléèjì ń, gbogbo fíléèjì ló dáwó tó ń fi lọ skul. Gbogbo fíléèjì yín ò tóbi ni. Ó ní kì í ṣe pé wọn ò tóbi, ó ní ṣùgbọ́n gbogbo fíléèjì pátápátá ló dá owó, kì í ṣe pé ẹbí òun nìkan, gbogbo fíléèjì ló dá owó tó ń fi lọ skul. Mo ní kí ló wá fẹ́ fàyọ ń bẹ̀. Ó ní wọ́n ti sọ pé ọjọ́ tó ń bá ti bẹ̀rẹ̀ sí ní méèkì owó, tó ń bẹ̀rẹ̀ sí ní gba sálárì. Mo lè yìí ṣe sálárì àlàwáǹsì ni. Sọ fún wọn wípé bá ọba, ó ní rárá o, ó nítorí pé ẹlòmíì ti dúró tán tó fẹ́ rán lọ skul. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, Igbo Delta ni, Igbo ni ṣùgbọ́n Igbo Delta. Torí ẹ̀ ni mo ṣe wá ń wo ọ̀rọ̀ yìí. Kó mọ̀ jẹ́ wípé owó ẹbí náà fi rán bọ́ọ̀yì lọ skul. Bóyá náà ti wá lówó lọ́wọ́ tán. N ò justify wèrè tó dá sí ìdìlù èèyàn, ó yẹ kán dà lóun náà o. Wèrè la fi ń wo wèrè, ó yẹ kán dà lóun náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà bí ẹ̀gbọ́n wọn, àwọn ẹ̀gbọ́n ẹni máa rán wọn lọ skul. Mo kàn rántí ni, ẹ já padà sórí oní acid. Ṣèjọba ti mú, ó yẹ kán mú o. Kí ni kán ṣe fún? Ẹ bá ń kọnu comment section. Ẹ já tẹ̀wájú, ẹ já lọ sí ọ̀dọ̀ Destiny Boy. Wọ́n náà ti rí ìdí ikú tó pa àwọn ọlọ́pàá ló fi léde wípé ẹ wá gbọ́ gbogbo èyí tẹ́ ní babaláwo tó ń gbé lọ́dọ̀ rẹ̀ ló pa o. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn DSP Olúṣèyí Babáṣèyí ti sọ wípé àwọn oníwèé ìròyìn ká bá wọn gbé síta o, ṣùgbọ́n Daily Trust náà bá sí ìfọ̀rọ̀wérọ̀ wípé àyẹ̀wò òkú ọ̀dọ́mọdé akọrin Fuji Hafiz Adesina tí ọ̀pọ̀ mọ̀ sí Destiny Boy ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àpọ̀jù oògùn tramadol àti methamphetamine wà lára tó pa ọ̀dọ́mọdé náà o. Wọ́n ní èsì àyẹ̀wò òkú rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àpọ̀jù oògùn olóró yìí ló ṣekú fa ikú ọmọ yìí, pé ó ní tí ń ṣe tẹ́lẹ̀ o, ṣùgbọ́n àpọ̀jù oògùn olóró yìí wà ń bẹ. Destiny Boy bẹ̀rẹ̀ sí í di ìlú mọ̀ká lọ́dún, ẹ mọ̀ jẹ́ aṣọ story mọ̀ jáde lélẹ̀ tí wọ́n ti mú ẹ̀rí jáde báyìí. Àwọn ẹ mọ̀ pariwo lé babaláwo ní babaláwo lórí mọ́ o. The only thing kan ni wípé rehabilitation ló yẹ kán ṣe fọmọ ẹ̀, kì í ṣe ọ̀dọ̀ babaláwo ló yẹ kán mú lọ. Ọlọ́run ọba, rehabilitation wọ́n fọwọ́ system ẹ̀. Àní ó ní àwọn gang ni mo lè pè wọ́n, bẹ̀ wọ́n ti ronú pé wàdà ó sì ń tàn kì í mu. Gbogbo bẹ̀ ni mo ti máa ń gbọ́ oríṣiríṣi oògùn olóró táwọn boys mú Nàìjíríà. Wọ́n ti wá ronú pé wàdà, wọ́n wá mentor coach náà ń pè bọ̀bọ̀ yẹn, ẹ lọ search fún lórí TikTok, coach náà ń pè. Wọ́n wá máa lecture àwọn tó ti filẹ̀, bọ́n ṣe filẹ̀ wọ́n á máa sọ experience wọn. Àwọn wèrè tó sì mú, èmi yóò mọ béèbú kí wọ́n pè wọ́n wèrè, òkè ìgbà ìmọ̀ ni. Àwọn tó sì mú, èmi ò tún máa bú àwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ nù comment section rẹ̀. Bí ẹ fàwálẹ̀, wọ́n dẹ̀ ń sọ effect kìíní yẹn bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ. Tẹ́ ẹ bá rí gbogbo nǹkan máa ń sọ, ó tó pààyàn lóòótọ́. Ẹni tí òkú wà láàrú, wọ́n sá ti ní àmujù oògùn olóró. Èmi ò tí ẹ mọ̀ pé tán pè ń ba kú pé oògùn olóró burúkú náà ni. Wọ́n ròyìn Mohbad náà kọ́lọ́hún fọ̀rùn kẹ́. Ẹ jẹ́ àtẹ̀wájú jàre, ìròyìn wo ló kù tá àti ìmẹ̀nùbá. Ẹ jẹ́ wá lọ sí Amẹ́ríkà níbi tí inú wọn ti ń dùn, wọ́n gbájú wọ́n gbàlù. Wọ́n ní is a miraculous and is a great work. Nítorí mú Amẹ́ríkà tí wọ́n fi dóòlà ẹ̀mí, nítorí ẹ̀mí kan ṣe iyebíye o, kì í sì ṣe sí Amẹ́ríkà nìkan. In fact àwọn orílẹ̀-èdè míì gan mọ̀ wípé ẹ̀mí ọmọ Amẹ́ríkà ṣe iyebíye. Kí ló mú Iran mọ̀ lé ẹ̀ǹtàn wà ìtàn náà lé? Tó bá jẹ́ ọmọ tí wọ́n ló sọnù ló rìn lọ nílùú míì tán ti lọ jagun, ṣé Iran máa wà báyìí? Wọ́n sì wá káràmọ̀ pé àwọn fẹ́ mú ọmọ Amẹ́ríkà ní nítorí pé ìdíyelé value tí America government gbé lé orí ọmọ wọn kódà kó jẹ́ tó naturalize. Wọ́n á máa yẹ̀ wọ́n lójú wò ní kó jẹ́ tó naturalize. Tí nǹkan bá ṣe nù Nàìjíríà wọ́n á wá torí ẹ̀gbọ́n àwọn tó ní ẹ mú Alex Barber, ẹ mú kan dì mú mbọ́lẹ̀ tí mú. Wọ́n ìfẹ́ mi ọmọ Amẹ́ríkà àṣírí. The President Donald Trump said on Sunday láàárọ̀ yìí pé US forces had safely recovered a second airman, a pilot, downed in Iran, tán jálulẹ̀ ní Iran, calling it one of the most daring search
and rescue operation in US history lose helicopter kan sí ṣùgbọ́n àwọn mind ṣùgbọ́n gbogbo wọn pátápátá náà yè kò sí ìtòkù nù wọn jẹ́ẹ̀tì méjì lọ sí lóòótọ́ ṣùgbọ́n omi ló dànù àgbẹ̀ òfòmù ní ẹ̀kárì ẹ̀mọ́ yìí ẹ̀mí kò dàbí àwọn ti bí. A very complex operation. We saw, of course, yesterday with the Black Hawk helicopters, but the second operation that actually ended up in his rescue involved multiple aircraft. What we are seeing, particularly in the new threats to unleash hell, is that Iran says that it will, Donald Trump has threatened that if Iran does not open the Strait of Hormuz by Monday, that is the 6th of April, that he will unleash hell upon them. And Iran has responded saying that if the United States does not seize the strikes on infrastructure, they in turn, that the United States will feel hell. This is also as we're seeing strikes continue we've seen fires in Bahrain and Kuwait reported over the last 24 hours, and the UAE has said that they're responding to strikes. At the same time, it seems that resolve is faltering in Israel. Hundreds of protesters were dispersed in Tel Aviv yesterday because they're protesting the war in Iran as strikes continue to bombard Israel and actually hit some of their targets within Israeli territory. It seems that the resolve for the war in Iran is faltering with the Israeli public. But good that the airman is back. I thought America, he's not going to be a bargaining chip in this conflict. It's a major relief for the Americans, of course, that is back safe and sound, as Trump put it on Truth Social, this morning. And I think that is something that will also reinforce the belief in the American capacity, when it comes to this sort of war and rescue mission. Recall, of course, that the last time that this sort of a thing will happen was about 20 years ago, first in Iraq and then in 1999, when what is happening in Iran, something similar there happened in the Serbian, Yugoslavia war, when NATO, led by the Americans, were trying to end the Kosovo war, and 2 fighter jets, I believe it was F-117 at that time, went down, and America also had to put up a yeoman's job to make some rescue efforts. So if under Trump and under Exet, this has happened, and then there's a bit of a rescue mission, you could say that, the American firepower, is still there. But then you can make the question, at what cost, given that about a dozen helicopters and aircraft are to be sent, about 2 already lost, 1 badly damaged, and then people will begin to ask, just rescue 1 person, which is the American way of doing it, but then, at what cost? Yes. If the war progresses for another 2-3 weeks, as Trump is saying, and threatening hell and returning Iran to Stone Age and things like that, we expect, from what we know now, that Iran will not sit back and just be watching. From what CNN reported, I think 2 days ago, it looks like Iran might still have up to half, of its ammunitions, particularly the ballistic missiles. So the whole idea of arbitration, might be a question of desire on the part of Trump and not necessarily what is the reality on ground. I recall that when this conflict started about 37 days ago, a part of what we said here was that people should brace up, particularly because of how it will affect energy costs and then, translate to every other thing just skyrocketing. And we said that, people should brace up for at least 2 months, Yes. Maybe 3 months, it's entering 6 weeks already. Meanwhile, àwọn UAE náà ti náà fẹ́ gbé Amẹ́ríkà lè ra àwọn fẹ́ dá sógun UAE àti Saudi wọ́n náà fẹ́ dá sí ọwọ́ ti dùn Iran àwọn náà gbìyànjú ṣùgbọ́n ọwọ́ dùn wọn. Wọ́n ní this brave warrior was behind enemy lines in the treacherous mountains of Iran. Ẹ rí i pé àwọn tá a fi hàn ìlànà tán náà àwọn ti Iran tán gbébọn gbé gbogbo ẹ̀ tán náà fẹ́ wà àwọn fẹ́ gba owó orí rẹ̀ ìdíyelé tí Iran gbélé pé ẹni tó bá rí tó mú wá àárín mountain yẹn náà ni wọ́n ti rí wọ̀nyí. Àwọn enemy close bẹ́ẹ̀ náà ni wọ́n fi lọ́kàn balẹ̀ pé ṣàdùn bí tó wà àwọn ti man gbogbo area. Only this miraculous search and rescue operation comes in addition to a successful rescue of another brave pilot yesterday, which we did not confirm because we did not want to jeopardize our second rescue operation. Wọ́n láwọn ọmọ wọn dákẹ́ lórí ẹ̀. Only the war has spread conflict throughout the Middle East and convulsed the global economy. Iran's forces maintain a tight grip on the Strait of Hormuz, a vital conduct of oil and gas. Last lifeline and strike economic targets in Gulf. Meanwhile, strike energy source. Remember when I gave Iran 10 days to make a deal on or open up the Hormuz Strait? Trump wrote Saturday on Truth Social, referring to an ultimatum issue.
lóhun ó jàdó lóró sí energy source wọn, òun sì ti jù, ta ló fẹ́ mú bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní gbogbo àwọn ọmọ Russia tí Putin tí ó kó lọ Iran tán ṣiṣẹ́ ní ibi tí kíní wọn wà, nuclear weapon wọn wà, nuclear kíní wọn, plant wọn, wọ́n ní ó ti evacuate wọn nítorí àdó olóró bá bẹ̀. Putin ti evacuate àwọn èèyàn rẹ̀. Putin ló wà lẹ́yìn ọ̀rọ̀ wọn tó rò wọn fi ń ké. Putin ni. So America ò ní fẹ́ lose ń bẹ̀ because America gbogbo eléyìí tí brother primate ń sọ lánàá lónìí America ó lose wọ́n bẹ̀ Iran primate ayọ̀délé mọ̀ káwọn mú kíní ni èyí jẹ́ yóò jẹ́ so wọ́n lè mú ilé kó jẹ wọ́n lè mú ilé kó mọ́ jẹ ara eléyìí tó jẹ lánàá ó ní tí wọ́n ní kan yọ owó orúkọ Arabic ayé olódòdó ẹgbọ́ ìyẹn o èyí jẹ yóò jẹ pọ̀ nú ọ̀rọ̀ wọn ṣùgbọ́n èyí tó jẹ torí tẹ́tẹ́ ni lọ́dọ̀ tèmi èyí tó jẹ ẹyọ Arab kò lórí owó Nàìjíríà ká tún wo táwọn Fúlàní ó ṣe wọ́n fẹ́ wọ́n á dorí kodò báyìí táwọn potọ́ lẹ́nu táwọn yílẹ̀ ọkọ̀ wọn nù olódòdó lọ́kọ̀ ọ̀yá àwọn o ṣàṣàngélé ẹkọ́nọ́mì ò dá àti kìlọ̀ fún yín lè wá àwọn ìrànjú máa ní ìsìn kan ní ṣe wá gbèsè yín olódòdó ni ṣe ẹ̀yìn pray kí gbogbo tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn kó ṣẹlẹ̀ sí àbò pray torí ẹ̀ láṣẹ wómìnira ẹ̀yin lẹ́mọ tí ń ṣe yín tẹ̀ ń wá kí Nàìjíríà dá àwa ti sọ wípé àti pọ̀ sí di òmìnira ṣùgbọ́n pé àní wá gbogbo ọ̀nà fi gbáǹtà fẹ́ gbà lọ́wọ́ olódòdó àgbà o gbogbo ọ̀nà látàtà fi gbà olódòdó lọ́kọ̀ ọ̀yá àwọn Fúlàní ṣàṣàngélé bí wọ́n lógun ẹrú Tinubu oníwò bẹ́ẹ̀ ṣàṣàngélé bí wọ́n yàwọ̀ fa ọgbọ́n àwọn ọmọ àlùmọ́jèrè wọn kán kò bọ́n lé wọn lọ́wọ́ olódòdó Jagaban lọ́kọ̀ ọ̀yá àwọn o ṣàṣàngélé gbogbo yín ẹ̀wọ̀ Amẹ́ríkà ọmọ èèyàn ẹyọ kan ṣoṣo ní ń wá kiri yẹn tó bá tọwọ́ tàbá tẹ̀ wọ́n máa fi negotiate wọ́n mọ̀ pé àwọn fẹ́ràn ẹ̀mí èèyàn tọwọ́ tàbá tẹ̀ wọ́n mọ̀ pé wọ́n máa fi negotiate wọ́n máa fi dára ó yá ẹ mọ̀ wá láti rí ìjẹta wọ́n ti ń wá wọ́n sì rí nǹkan kan òṣìṣẹ́ wọ́n ló ṣiṣẹ́ díẹ̀ ṣùgbọ́n láyọ̀ ló wà kí ló wá ń jẹ sẹ́yẹ ojú ọ̀run Ravens ní gbóúnjẹ wá fún ni wọ́n lamẹ́ríkà kan fi wọ́n pa ni òdọ́jọ́ tí Nàìjíríà bá ń gbérú gbèsè ọmọ Nàìjíríà kan wà bí kan ọmọ Nàìjíríà kan wà bí kan ń bo àbọ̀n ti gbé ni tán rán yín ó dórí orí pé kákan ṣe pásítọ̀tì lásán gan ẹ wo àwọn èèyàn wọ́n ṣe ń complain láwọn ẹmbásí káàkiri ìfà bí ìgbà tó jẹ́ wípé mínísítà Olúbùnmi gan ó kàn wá dá ogbó ẹ̀rú ni wọ́n frustrate effort ẹ̀ ó wá wọ̀ sí ju ti tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ wọ́n ti gbowó ẹ̀yìn ó ti rí pásítọ̀tì rẹ̀ gbà ṣùgbọ́n ní ìsìn wọ́n mọ̀ sọ fún ọ ni gbogbo àwọn èèyàn wa tó fẹ́ lọ sí wọ́n mọ̀ sọ fún ọ ni wípé àwọn ò mọ̀ ń pa ẹ̀ Àbújá náà ti ń ṣe contactless ẹ̀yin lẹ́mọ̀ contactless tẹ́ ń rí sí wọ́n tí ò sì ṣe contactless náà ojoojúmọ́ kò sí connection o kò sí dé network o imagine nínú ìlú òyìnbó ẹ wá ní òsì network ń gbòjẹ́ pàbùjá lẹ ní network yìí ti wá Nàìjíríà ṣe something else ẹjá kó ń bẹ ẹjá wá dọ́dọ̀ àwọn iléeṣẹ́ ológun ká tó lọ sínú ọ̀rọ̀ tàwọn ADC àáyà lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà àti ń pẹ́ jù ẹ bá ń kó gbogbo àwọn fídíò ìjáde gbogbo ibi tí àwọn èèyàn yìí tí ọwọ́ ti bà wọ́n ìkànnù wọn rèé àwọn tí Boko Haram tàn bá Boko Haram ṣiṣẹ́ tọwọ́ bà àwọn lẹ́wọ̀ wọn ní kẹ́ kọ́kọ́ bá ń tẹ̀ sí níbi tá a ti gbọ́ o ẹ̀kọ́ bá ń tẹ fọ́nrán wọn sí. korofali ya korike kare yar kare ndiye kudu ba kare ndiye kudu ka ba kare ndiye kudu ba cari ndani do kare Boko Haram ya wala askana oda wọ́n ní táwọn yẹn sọ ńbẹ̀ ni pé troops the CJTF intercept Boko Haram logistics suppliers in Borno lọ́wọ́ ti bà wọ́n in a significant blow to insurgent supply chains. Troops of the 29th Task Force Brigade and Civilian Joint Task Force CJTF have arrested 3 suspected Boko Haram logistics suppliers in Benin Sheikh, Kaga local government. Wọ́n ní the suspects Abdul Kolo Otimukolos, Modu Masab àti Atom Baji were apprehended
Following credible intelligence, during interrogation, they confessed to selling livestock and other goods to fund and sustain terrorist activities. Authorities recovered 20 goods, mobile phones, and significant amount of cash during the operation. Watch to see how Operation Adding Kai continues to dismantle wọn lọ. Àwọn Nàìjíríà kan bínú. Yìí kan àwọn Boko Haram gangan nìkan lọ pa. Ẹ bá tẹ̀sí ẹja gbọ́ báwọn eléyìí sọ̀rọ̀ Haúsá ni á sọ̀rọ̀ lé lórí. Malam me sunan ka? Ado John, kai mutumin ina ne? Ni mutumin Madagali. Mutumin Madagali ga kan kama kanun professional hunters a gidan sarkin Baka ana zargin ka akan Boko Haram. Kana ciki? To ni foma na mai na ciki. Kana ciki wani aiki kake kafin kake ina aikin civilian GTF. Kana aikin civilian GTF wato kana cikin ma'aikata amma kana yin informa ma Boko Haram. To an taba ina da ina kuka kai hari? Goshe da ina kuma? Ya goshe ban fara mutum ba. Yace dama mu shiga mu biyu. Kai da su waye da waye kuka? Mu da Oluso amma mun yawa. A tim naku dai. Tim din daban-daban amma mun yawa. To da kuka je goshe mutum nawa kuka kashe? Wallahi na ga magana rance maka ba mu san yawan mutanen da aka kashe ba. Amma namu aiki ne mu diba kaya mu je mu zuba musu. Kun diba kaya a goshe? Da kuka diba ina kuka kai kuka aje musu? Mun tara musu ne a bakin hanya. A bakin hanya sai suka diba. To amma wani irin bindiga kai aiki da shiran da kuka je goshe? Ni ban yi aiki da bindiga ba, uka ne muka rike ko kuma wani maki mu zai zo. Ta banda zuwa goshe sai ina kuka je? Ba mu kara mu je ba, amma dama yana hari da cewa a zo cikin mubi cikin bara a diba makami. Haka na tambaya abokina Inusa, ana je na same shi. Bayan zuwa goshe da mu kun shirya plan za ku je barak na mubi kenan? In kuka diba za ku dibi kaya. To mun gode. Tarihi na fa. Assalamu alaikum. Wa alaikum salam. Malam me sunanka? Oluso. Kai mutumin ina ne? Kai mutumin Goza. Gashi an kama kanun professional hunters a Gombe ana zargin ka akan Boko Haram, kana ciki? Haka tabbas. To ina da ina ne kuka kai hari? Wannan na kira mun je goshe. Kun je goshe? Da mun je goshe. Ṣé ti wá rí báyìí wípé ará ilé ẹni ní ṣe ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń wò yìí wọ́n gbà wọ́n láàyè láti join security force vigilante ni wọ́n darapọ̀ máwọn ọmọ iléeṣẹ́ ológun. Àṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n máa ń lé ambush fáwọn ọmọ iléeṣẹ́ ológun, àwọn attack àsáwọn wèrè wà ń bẹ̀ tí wọ́n fún wọn lọ́wọ́. Àsáwọn wèrè yìí ni. So ọ̀pọ̀lọpọ̀ ọgbà kì í sọ̀rọ̀ wípé repentant Boko Haram nìkan o. Tán dàpọ̀ mọ́ àwọn iléeṣẹ́ ológun náà tán náà jọ ń sáré kiri ṣe joint security kìíní kan. Ẹ wo wọ́n gbàbọ̀dè wọ́n ní wọ́n jẹ́wọ́ wípé wọ́n ti target báràkì 3 tí wọ́n ti ní lọ́kàn wípé wọ́n fẹ́ attack lẹ́yìn àwẹ̀ yìí náà ń lò. Wọ́n wá ń sọ̀rọ̀ bí ẹni wọ́n máa dáríjà wọn. Wọ́n ní bá dáríjà pàápàá ẹ bá dáríjì rúkọ ìkórìkó wà kó ẹ ní rí dáríjì. Imagine. Ṣé n tẹ́ wá ní kólódó dẹ́mọ̀ fúnra ara rẹ̀ ní ẹ́díkì sí rè? Kó mọ̀ fúnra ara rẹ̀ lè dé. Aláwọn ará bíi náà fẹ́ para wọn. First of all agenda wọn àwọn náà ní. Jihadism tó fi ń para wọn àwọn náà ní. Ẹ̀sìn tí wọ́n believe nú ẹ̀ tó fi ń ṣèpáǹlé tó fi ń para wọn àwọn náà ní. N tó bá sì mú yín tẹ́ ẹ̀ fi lè gba ẹ̀sìn wọn lọ́wọ́ wọn tó sì believe wípé ẹ ń bá blasphemy Muhammadu àwọn ó pa àwọn ti gbóró nìyẹn o. Àwọn Tinubu fẹ́ wá pa gbogbo Nàìjíríà kàn sọ di Islamic nation. So bóòwò lẹ́sẹ̀ wá fẹ́ kó gòjá tí àwọn olórí wọn sì rèé tí wọ́n dẹ̀yìn lẹ́yìn wọ́n sì lè jáde lọ́jọ́ kan ní kan condemn wọn. Wọ́n wá ń pe olódòdẹ wọ́n wá ń condemn olódòdẹ wípé olódòdẹ ó ń wo Nàìjíríà ràn ẹ̀yin ò sì jáde rí lọ́jọ́ tán ti ń pààyàn kẹ́ condemn wọn báyìí pé wèrè nìyí o. Ǹjẹ́ ẹ ti gbọ́ lẹ́nu Gúmi tó ó tún fẹ́ kó bàjọba ni pé ìjọba mọ̀ sí wọ́n mọ àdírẹ́sì wọn mọ̀ sí bóun ṣe máa ń wọnú igbó. Òun náà ló sì propose èyí sì ṣe ìjọba federal o ẹ mọ̀ jẹ́ adalúrúpọ̀ mọ̀ sápá o. Ìjọba state ni o kì í ṣe federal òun ní kán mọ̀ tẹ̀lé wọnú igbó. Ìjọba state àwọn state yẹn ló gbàbọ̀dé o. Ìwọ tó jáde condemn wọn rí Sultan ò jáde kó ṣépè fún wọn rí ẹ wá fẹ́ mọ̀ condemn olódòdẹ pé olódòdẹ ní wò yín kò ní yẹ yín bí tẹ́ súnra yín dèrè. Ara wọn iná ló tún wá ń gbàbọ̀dé fúnra wọn. Ara wọn rèé àwọn náà tún wá ń gbàbọ̀dé fún iléeṣẹ́ ológun. Kí la fẹ́ kí Tinubu ṣe? Good news wọ́n ní 65 náà pa àyájọ́ adóde ẹ̀rí mi fẹ́ rí ẹ̀rí 65 mìíràn náà pa ní Zamfara wọ́n ní wọ́n sì tún pa ọmọ Alero ọmọ rẹ̀ nù wọ́n náà ti pa rest in hell náà kọ sára orúkọ rẹ̀ wọ́n náà tán wọ́n pa Kàchálà náà àwọn náà ti pa ṣùgbọ́n ẹjẹ́ rẹ̀ rí 65 people ní Zamfara wọ́n ní kò sì sẹ̀yìn àwọn ọmọ iléeṣẹ́ ológun náà alábọ̀dé ló fà á ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ń gbìyànjú. Náà wèrè gbogbo wọn yìí Ọlọ́run ó mọ̀ mú wọn.
iléeṣẹ́ ológun ẹkú sẹ́jàre gbogbo àwọn logistic source wọn ẹ mọ̀ bàbẹ̀ jẹ́ torí ẹ̀ mo ṣe pòwe díkànga lẹ́ẹ̀kan téèyàn bá máa díkànga sọ́ọ̀sì ibi tí ó ti ń sun yẹn ni wàá lọ tó bá tiẹ̀ kọ́kọ́ gbọ́n díẹ̀ kó ń bẹ̀ náà kó rójú ráàyè rìsọ́ọ̀sì yẹn tó o bá ti dí ó ní nídìí àti máa gbọ́n omi gbọ́n nígbà táwọn iléeṣẹ́ ológun kàn ń gbọ́n omi wọ́n ń fojoojúmọ́ gbọ́n omi wọ́n sì fẹ́ díkànga gbogbo sọ́ọ̀sì wọn pátápátá ní kẹ́ ẹ dí ibi tán ti ń róúnjẹ ibi tán ti ń rí epo dà sí báìkì wọn ibi tán ti ń rí àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tán ń lò kódà kan máa provide ọta àbọn àti ìbọn fún wọn láti outside Nigeria tán bá ti rí oúnjẹ locally wọ́n máa source fún oúnjẹ locally ni oúnjẹ mélòó náà wọ́n fẹ́ wá kó fún wọn láti abroad wọ́n máa source fún oúnjẹ locally ni tán bá dé ọ̀nà àtijẹ wọn ọ̀nà àtijẹ mo gbọ́pọ̀ náà ń sin màálù sin gbogbo ẹ̀ torí ẹ̀ náà ṣe wọ́n jẹ́ àwọn màálù yẹn tán rí máa ń sìn ní tán bá dé ọ̀nà àtijẹ wọn bóyá okun inú tán fi ń gbé títà tán bá lókun inú wọn nílé ìyìnbọn ẹ ń bá jẹun kánú ní máa ń yin irú ìbọn tán gbé kiri ẹ jẹ́ kó ń bẹ akíléeṣẹ́ ológun ẹkú sẹ́jàre ẹ jẹ́ àwọn lọ tààràtààrà sínú ìròyìn tó ṣẹ́kù ìròyìn bíi méjì sí mẹ́ta náà ló kú ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ bàbá Sanni àbí lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà bí tí wọ́n ti ń tẹ̀ sí INEC lójú lórí bí wọ́n ṣe rèé pa orúkọ David Mark àti Arẹ́gbẹ́pọ̀ lórí rẹ́gísítà. The law has said thou shalt not interfere. But I see that is not enough. The Independent National Electoral Commission, headed by a senior advocate of Nigeria, issued a statement yesterday that based on the intervention of the court, ABC, we shall no longer recognize you. And you know when the political party is not recognized, its members cannot contest election. I say that INEC is wrong because the order granted by the court is grant an injunction. Status quo antebellum. You know, they use such terms to deceive us. What that means is before the dispute, before the state of the war. So who was in charge before that fellow went to court? So David Mark. Do you understand me? Yes, sir. But that judgment, that ruling has now been misinterpreted to favor the ruling party. You know when Nigerians say, oh, the Tinubu government, APC is trying to turn Nigeria into one party. No! Our courts and senior lawyers are to blame. And I go to another political party that you know about. A party was destroying, a man was destroying the political party. Campaigning for the candidate of another party. Asking members of his own party to step down for the candidates of the ruling party. His party now said these activities are anti-party. The federal court said, thou shalt not suspend or expel him. He shall remain a member of that party. Continue to destroy the party. The same man has said, our party has no candidate, presidential candidate. Do you understand? We are making this analysis not because APC, PDP, APC are better, they are best of the same time. But you know, the Nigerian people must be allowed to choose among your oppressors who will govern them. What Nigeria is doing is a replica of what is going on in African countries. An election has just taken place in the presidential. Many of the potential presidential candidates are either in jail house or in the Senate. Do you know what I mean? Opposition members, candidates are being killed. Or those who are lucky to be alive are in jail house. In a place like Tanzania, Uganda, the most popular candidate was charged with treason. So when the election was going on, he was battling for his freedom. Do you understand me? When our man was just lecture, she was of AOC. I'm sure you know he's fixing it many times. I'm sure you are aware. So instead of campaigning, she will be making efforts not to be jailed. Even the other leader of the PDP has also been charged with contempt of court. In fact, the court made an order for his arrest. Then you are like anywhere. But they have temporarily suspended that. But it's going to be arraigned for contempt. So at the end of the day, through the manipulation of Nigerian courts and senior lawyers, you may have only one candidate.
contesting the presidential election next year. My wife has assured me, family, with what is going on, Nigeria may have to save the money for the presidential election next year. Because the way our courts are going, there will be no other candidate to challenge the candidate of the ruling party. Will you allow it? No. Will you allow it? No. Now, therefore, you must identify. I didn't tell you one. Labour Party. Labour Party. The failure that destabilized the Labour Party. The police carried out an investigation on them. He was indicted for fraud and forgery, but he has been amnesticized. Now shall not charge him. I'm talking of Julius Aburi. It's a thing of the Bible. So please, when we live here, we must be organized to challenge the forces that are making a mockery of the democracy that we fought for. ó dá káàbọ̀ padà ó fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ti ADC náà ni ẹ jẹ́ àkọ́kọ́ tẹ́tí sẹ́nitọ́ Shehu Sanusi níbi tó ti ń jẹ́ ó yé wa wípé gbogbo àwọn tán kóra wọn jọpọ̀ sínú ẹgbẹ́ ADC kán lọ́bì jù bẹ́ẹ̀ lọ wípé àwọn náà bà Nàìjíríà jẹ́. The people in the ADC destroyed this country from 1999 to 2015 pé ohun rere kan ò lè ti Jerusalem wọn wá. Mo ní so wá fọwọ́ sí táàrí olódò dẹ́ ń ṣe fún wọn ní tán fojú wọn gbolẹ̀ ó náà ni wọ́n plé sí ọwọ́ àrí olódò dẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀. Give Obi or Atiku power, it will still be the same thing that they will do. The difference that you may be able to have is cosmetic, but ideologically, none of them is opposed to IMF and World Bank policies. So you say that if Atiku, Amechi, or Peter Obi were to be president in 2023, from 2023, they wouldn't have done anything different from there is nothing they will do, and I believe that. They say they have better ideas than this. What is the ideas? All of them have been in government. Which idea do they have? You have someone who has been a speaker, who has been a minister, who has been a governor, another person who has been at the upper echelon of power, he has been a governor. If there's any miracle or magic they will have performed, it could have been visible. Many of them come to power with the idea of turning their state or their whatever into Dubai and whatever it is. But where is the Dubai? So what I'm saying is that President Tinubu shares the same philosophical and ideological thoughts with them. The difference is that he comes from an activist background and that his own approach is no different from any one of them if he has the opportunity to be in power. Who are the opposition in Nigeria? You call them the ADC? If you're looking for people who destroyed this country from 1999 to 2015, they're in the ADC. If you are looking for people who destroyed Nigeria from 2015 to 2023, they're in the ADC. Isn't the same thing? If you are looking for people who participated in the first semester and second semester of the destruction of this country, they're all in the ADC. What about the APC? And they there? That's what I'm telling you. And I told you that. So everyone in those political parties are the same? Everyone is the same. They just have different... Ideologically and philosophically, they're all the same. Yes. So Nigerians should not expect anything fundamentally different in this coming election in terms of ideology and ideas of how to run this country. You see, you can also share the same ideology and philosophy, but there will be a little difference in approach. For example, Obasanjo administration is still the same thing. And Umar Musa administration, even Jonathan, they are all gravitate towards that part. In fact, it's only perhaps with the exception of Umaru, who has some leftist tendencies in his own thinking and believes in state control of resources and so many things. But I can tell you that there is nothing new this opposition will offer for Nigerians. And I believe that if Nigerians do not want to repeat from where they started, I think they should carry along with what Tinubu has been able to do so as to hold him to the fact that we want to see the fruit of the suffering of the sacrifices we have made since he took over power. Ẹ káàbọ̀ padà o, ààrẹ olódò tẹ́ ń wò yẹn pẹ̀lú gbogbo tó fojú wọn rí níwọ̀n báyìí wọn àti rí nǹkan kan o. Késekése náà rí o, kàsàkàsà ń bọ̀ o, bàbá késekése. Ṣé ẹ rò pé tí àwọn ilé ìbá wọlé sórí àpèrè wọn ní fojú olódò rẹ gbolẹ̀? Ẹ yára lògùn gbé lólódò rẹ fi ń ṣe gbogbo ọ̀nà àbí ara yín níjà wa. Èmi ò fọwọ́ sí gbogbo tó ń ṣe oṣù gbọ́n yóò sáàdì bẹ́ẹ̀ káà lè rí ọ̀nà lọ. Ẹjá wá fi lé ìpẹ̀kun ẹ̀ ẹjá lọ sọ́rọ̀ bọ̀dà Ṣẹ́gun Sówùmí kan lára àwọn stalwart ti PDP ni ọ̀nà wa ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí Wike wípé Wike ìwọ ló mọ̀ ọ́n ṣe bó ti win ní báyìí ó dáa ìwọ náà ni kó wá gbégbá presidency ìwọ ni kó sanwó ìwọ ni kó ṣe aṣojú ẹgbẹ́ ìwọ ni kó rè bá olórí ìwọ la fẹ́ yàn gẹ́gẹ́ bí president ìwọ ni kó rè kojú olódò dẹ̀ mọ̀ ní ẹ fi múrin àjò olódò dẹ̀ dùn sí ni àbí Wike lè change àbí Wike lè
kọ̀yìn padà sí olódòdẹ ni ẹgbọ́n kán lọ ra tíkẹ́ẹ̀tì presidential ní PDP kán wá ní òun ni wọ́n gbádé fún ta ló fẹ́ dìbò fún Wike àwọn ọ̀tá ìmọ̀ lè padà sẹ́yìn yẹn ẹjẹ́ àmọ́ Wike kò lè dalẹ̀ bá dalẹ̀ ó balẹ̀ lọ Wike ò lè dalẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. And from the way I see things, the next game on the table, which I know is not going to do, will be for Nyesom Wike to retire from this APC government is serving, pick the presidential ticket of the PDP and give it his best shot. You know why? Because he wanted to be president in 2023 anyway. And now that he has succeeded in managing the party infrastructure, if he's brave enough to retire from their party, come and make himself presidential candidate, find some smart guy from the north to be his vice, run it, at least they'll put up a fight. You see, any other thing is a joke. And I will not be part of those who will be laughing at a joke that's not very funny. I've been in this party since 1998. I've never left. Obasanjo left, I'm here. Daniel left and came, I'm here. Daniel left and came, I'm here. Now Atiku Abubakar left, come, I'm here. Peter left, came, I'm here. I've never left. So if I tell you something is the solution to the meeting, I don't expect them to believe or even hack into my word. I love the part where I say, did I not tell you so? Just like it's happening now. I told them in clear language. We have gotten to a position where we must reconnect with our reality. Look at the convention they did. We have 3 former presidents non-attended. Do you know the quality of former governors we have who attended? Do you know the kind of BOT members that are still alive who attended? Do you know the number of former senators who attended? Okay, if you're happy to say you're pinned down the party and you're opening your hand and yeah, that's your business. But hey, after 27 to 28 years, you shouldn't be tired of the nonsense that they're doing. You can't keep pushing a horse that seems to not want to move. At some point, I will leave the horse and say, okay, he doesn't want to move. They can enjoy their play if they want. But hey, that's what it is, really. That's what it is. And if Wike braves up, right? You see, in 2023, I was Atiku's spokesperson and we worked very hard to get him that ticket. And I know how hard Wike worked until the shenanigan on the day of the convention happened. So I know the kind of energy he can put in. The question is, Mr. Man, okay, you have won. What are you going to do with it? ó náà lẹ́tí gbọ́ lẹ́nu bọ̀dà Ṣẹ́gun yìí o ṣé Wike wá rẹ́dì láti gba presidential ticket láti dojúkọ ààrẹ olódòdẹ bó bá ṣe yóò ṣe tẹ́ yóò dán tán nítorí wípé kò sẹ́ni tó lè lọ mú nílẹ̀ Haúsá tó lè fi dojúkọ ààrẹ olódòdẹ tá a fẹ́ dìbò fún Wike àyà ni mo sọ bẹ́ẹ̀ mọ̀ wípé yóò ba ìbò jẹ́ fún ààrẹ olódòdẹ ṣùgbọ́n a jẹ́ wípé wọ́n tún wá oró sínú ààrẹ olódòdẹ sínú tí Wike bá fi lè ṣerú ẹ̀ ká mọ̀ wò bóyá tó bá máa fi di ìgbà tí ààrẹ olódòdẹ bá máa parí wọ́n ní yóò kan north nígbà náà ṣùgbọ́n kò sí rotation nù constitution tó dífá tó fi mú Àtíkù náà tó fi ń lọ káàkiri tó náà ní àfikún ìṣàmúyé ìjẹ last chance ẹ̀ náà rèé mo ṣe ń wo last lap ẹ̀ rèé lẹ́yìn eléyìí ń rò pé ó lè padà wà mọ́ yóò ti dàgbà yóò ti dògbò ṣùgbọ́n aríru wọn náà nílẹ̀ aláwọ̀ dúdú láfíríkà bọ́dà Ṣẹ́gun ti sọ bẹ́ẹ̀ báyìí o wípé Wike náà lè gbìyànjú ẹ̀ o ó lè try lọ́ọ̀kì ẹ̀ gbogbo ọjà tó jà tó lóun gbèjà olódòdẹ ṣé kò ní í jà fórí ara rẹ̀ àbí èèyàn lè sọ orí olórí kí àwòdì gbé tiẹ̀ lọ. Permutation wọn gbà mí wọ́n mọ̀ play wọn ara wọn out á fi wọn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ meanwhile bọ̀dà Ṣẹ́gun náà níṣòro tiwọn ní orí politics ní Ogun State o wọ́n ń lálàṣe bẹ́ẹ̀ ni wọ́n ń complain wípé wọ́n rántí àwọn ń yé wa wọ́n jẹ́ kí àwọn jẹ gómìnà rí ẹ̀sìn ọ̀pọ̀ náà wọ́n fẹ́ jẹ gómìnà ṣé àwọn náà lẹ́gbẹ́ ẹgbẹ́kẹgbẹ́ Naba Society Peace of No Nation PDP nìjẹ́ bẹ́ẹ̀ ẹjẹ́ apalẹ̀mọ́ lónìí. ó dá ibi là á fi mọ lónìí ẹ káàbọ̀ padà o àbò òní sọ kankan lé lórí mọ́ wẹ̀ẹ́dẹ́ la fẹ́ fi wọ́n pa o adúpẹ́ pé ògùn mi ìfẹ́ ká pẹ́ rárá mọ́ àti pẹ́ ẹni torí a ti ṣe fàájì lọ́sàn-án bẹ́ẹ̀ náà ni a tún fún ẹ ní information lálẹ́ ẹ bá pín bó bá dénú fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ bá fi sọwọ́ sí àyà káàyà lè rí ń lò ní abala comment section kó mọ̀ ju 5 lines lọ ire tó jó owó rí láàrin òre kàbìtì o God bless you enjoy your week enjoy your holiday holiday wà ọ̀la ni Easter Monday enjoy your holiday àwọn olólùdé ń bí o àtà ń ṣe essential work lọ́lídé and love iṣẹ́ double àgbà lọ́la God bless you and I love you. I do my heart for you. Aya gbé wa débẹ̀ nú abala ẹ̀ńbára yìí kí n sí fìlà ìrọ̀ á sì ní ọ̀la láròjù ara goodbye. ó dá àwọn ọmọ kí n káàbọ̀ sínú abala ẹ̀ńbára yìí pápápá bí àwọn bàbá sọ̀nà láṣẹ o á tún padà sí Britain ní United Kingdom lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn wípé kí ló dé tí
ọba lu ọba ìlú ọba abẹ ìyẹn King Charles kí ló dé tí ò ṣe sọ̀rọ̀ lọ́jọ́ Easter tí ó ní òun ní give Easter speech tó sì jẹ́ wípé ọdọọdún ló yẹ kó give ẹ̀ tó sì ṣe tàwọn mùsùlùmí. èmi ti mọ́kàn kúrò ní ọ̀rọ̀ ìsàdédé la wá gbọ́tán ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni fún ọdún Easter ọdún àjíǹde wọn náà ti fi ránṣẹ́ láti palace ọba. mo ló ti tán gbà náà kò sáríyànjiyàn mọ́ wọn ní rárá o ó kú nìbọn ró wọn láwọn ò gbà wọ́n ní nítorí wípé èèyàn kan ní bá wọn manage social media wọn pé àwọn ò tí ì mọ̀ bóyá látọ̀dọ̀ king ni ọ̀rọ̀ ìtiwá torí normally tí king bá máa give speech ó máa ń fi our king sí ó máa ń sọ pé Jésù our king nítorí pé ẹ̀sìn tí àwọn mọ̀mọ́ nìyẹn táwọn tó sì jẹ́ pé àwọn gbà àwọn ancestor àwọn fi láwọn lọ́wọ́ bó tiẹ̀ jẹ́ wípé nígbà tí ó ń búra fún gẹ́gẹ́ bí ọba ó nawọ́ sókè wípé gbogbo ẹ̀sìn lòun ó treat bákan náà ṣùgbọ́n king UK lẹ́sìn mo ló da ẹ mọ́ yanjú ẹ̀ láàrin ara yín wọ́n ní àwọn ò tí ì gbà ó wọ́n ní àfikún ya jáde ìdí tí ò ṣe fẹ́ ṣe tó bá ti di mùsùlùmí ni kó sọ fún gbogbo aráyé. bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé lílọ Amẹ́ríkà rẹ̀ torí Amẹ́ríkà fẹ́ ṣe 258th birthday anniversary tán gba òmìnira mu ní Amẹ́ríkà ti gba òmìnira wọn ti pẹ́ ti bẹ́ 250 Nàìjíríà ò tí ì débi kankan o wọ́n ní wọ́n invite ẹ̀ bẹ́ẹ̀ náà ni Ọ̀gbẹ́ni Trump ó ti announce ẹ̀ wípé òun àti Melanie ní àwọn òkè king àti queen káàbọ̀ ṣùgbọ́n wọ́n ní pressure wà wọ́n ní kó mọ́ lọ akílódé tẹ́sẹ̀ ní kó mọ́ lọ nítorí wípé wọ́n ní ìjà ti wà láàrin UK àti US. àyà ni ọ̀gá mi ẹ̀mọ́dàn lóhùn ṣé wọ́n ṣe wá mọ́ jà nìyẹn ṣe bọ́wọ́ UK ní US ti gba òmìnira wọ́n sì fẹ́ ṣe òmìnira 258th anniversary ṣé UK wà ní lọ́ọ̀bẹ̀ UK náà ti fìgbà kan jẹ́ world power rí náà ó rẹ̀ ẹja kó ń bẹ ẹja tẹ̀ wájú àròjọ mùsùlùkùn náà Abala ń bára yẹ ẹja wáyà lọ́dọ̀ ọmọ ológun tí wọ́n lé tán dismiss lẹ́nujọ́ mẹ́ta yìí tó padà tó tún bẹ̀ wọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni wípé ó ti kó sọ́wọ́ Sòrẹ́ báyìí o Sòrẹ́ ti kìláyà ó ti kìláyà ó ti máa gbé òkìyà kò bẹ̀rù mọ́ ní ìsìn ó ti wá ń jáde ó ti ń sọ gbóhun tójú rẹ̀ rí èmi ni wọ́n ṣe agbèfọ́ba fún un nítorí pé òyìnbó ló sọ wọ́n sì play music lábẹ́ fọ́nrán yìí àní right copyright láti play ẹ̀ n tó sọ nínú fọ́nrán yìí náà ni wípé wọ́n bí wọ́n lè lò ní sálárì wọn ó ní tó ń fi kó ń bẹ́ẹ̀ òun tẹ́wọ́ gba 109 tàbí 111 ó vary lórí allowance pé wọ́n máa ń sin àwọn allowance pẹ́pẹ́pẹ́ kan pé ṣùgbọ́n tẹ́lẹ̀ kó tó di pé wọ́n rí increase ẹ̀ wípé àwọn máa gba 50,000 àwọn allowance kan náà bíi 20,000 gbogbo ẹ̀ ṣáàjẹ̀ 70,000 tẹ́lẹ̀ ó ti wá di 111 kó n tó kó ń bẹ́ẹ̀ mo ní kí ló fẹ́ rà ibi tó ti wá ń bí wípé bó ló ṣe wá ń ṣe bó ló ṣe ń sẹ́ndì owó nígbà míì gan wọ́n jẹ gbèsè dówó ni mo ní civil servant Nàìjíríà nù bẹ́ẹ̀ náà ló tún wá sọ ó ní ẹ wá gbọ́ o ó ní bàtà tán mọ́ ń rà lásán bàtà mi ó ló tó 60,000 ó náà náà mọ́ sanwó ẹ̀ mo ní irọ́ ni o bẹ́ẹ̀ náà ló lásọ uniform ó náà mọ́ sanwó ẹ̀ ni oníyàn náà tó 50,000 àánú owó sálárì tí ó tó nǹkan kan tó fi mọ́ aṣọ ayẹta ṣé wọn ló ní wọ́n gbé ọ lọ bọ̀ọ̀nù ni ó ní Maiduguri náà ti dismiss ìhùn láti lọ kojú Boko Haram ó ní bẹ́ẹ̀ ni nínú sálárì rẹ ló ti ń sanwó ayẹta ó ní bẹ́ẹ̀ ni this is not right ọ̀rọ̀ iléeṣẹ́ ológun ìdí tí wọ́n ṣe mọ́ ambush wọ́n ṣe wá yé mi báyìí ẹgbẹ́ bò làwọn ológun ṣe fẹ́ ní mọ̀ra àwọn tó sì lọ ń kojú gan wọ́n ń kó aṣọ wọ́n ń kó gbogbo ẹ̀ fún wọn lọ́fẹ̀ẹ́ lófò ní táwọn raṣọ ológun lọ́rùn wọn bó lẹ́sẹ̀ mọ́ ní kán mọ́ múnú owó sálárì wọn kán wá mọ́ ìjọba ó ní bámi tẹ́ bá rí táwọn wọ àwọn aṣọ tán kìtọ̀ tán jọjú dáadáa ó ní bóyá àlejò fẹ́ wá wọ́n kàn sáré yá wọn ni àwọn ó dá padà mo ní wọ́ lọ́hùn ní tẹ́ fi dáàbò bora yín ayẹta tẹ́ wọ̀ tẹ́ fi dáàbò bora yín lẹ́ ń sanwó ẹ̀ ó ní tó fi mọ́ ìbọn ọta àbọ̀n wọn náà wọ́n sàlẹ̀ àwọn lọ́ba ìbíbà táwọn bá lọ ra ẹ̀pà ni táwọn máa sanwó ẹ̀ náà ọmọ Nàìjíríà bá ló ṣẹ̀ṣẹ̀ yé àwọn ní wípé àwọn táwọn ọmọ pariwo pé ó yẹ kẹ́ lè win Boko Haram tẹ́lẹ̀ pé ó ti yé àwọn páwọn expect kẹ́ win wọn mọ́ mo ní kí ló dé you must have faith wọ́n ní kí n gbádùn mi sọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ faith lélẹ́yìí wọn kó nǹkan ìjà fún gẹ́gẹ́ bó ṣe sọ ẹ̀rù wa ń bà mí fọmọkùnrin pé kán mọ̀ sí lọ́sẹ̀ o àti wípé nínú ìgbà tó jẹ́ ọmọ iléeṣẹ́ ológun wọn ní kò lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ ní ìsìn tán ti dismiss ẹ̀ só lórí ọ̀fẹ́ àti tú àṣírí gbogbo tójú rẹ̀ rí só lórí ọ̀fẹ́ náà wọn ni o mọ̀ sọ̀rọ̀ ní ìsìn yìí o ṣùgbọ́n tójú rẹ̀ rí àwọn àṣírí wọn ga o iléeṣẹ́ ológun Nàìjíríà kan lù sí àwọn èèyàn tó yẹ kán tọ́jú ẹ wo máàlù ọlọ́pàá yẹn náà tó ló máa lọ join Boko Haram
mo ní sọ nǹkan kan mọ́ ṣùgbọ́n ó ti yé àwọn ọmọ Nàìjíríà ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán àwọn ológun máa ń fìdí rẹmi. Náà já wa lọ sínú promise tí mo fún yín bàbá Bọ̀dé George lórí ọ̀rọ̀ iná NEPA, bí orúkọ NEPA yẹn ṣe wáyé, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ta òkùnkùn instead tán fi máa ta ìmọ́lẹ̀. Ṣùgbọ́n kí n tó wá sí ohun wọn lẹ̀ jẹ́ n sáré fún yín news update ní ibi tá a ti gbọ́ wípé Ààrẹ Olódòdẹ wọ́n ti pàpà finally buwọ́lu owó gbèsè tí wọ́n jẹ àwọn disco ní ìjọba lápapọ̀ ní o àtàsọ̀rọ̀ kan ní owó ìwà lára àwọn tó ń fa ìfàsẹ́yìn tí ò jẹ́ kí Nàìjíríà níná, wípé tán bá ń pariwo pé kán níná tán sì promise àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ó pèsè iná mọ̀nàmọ́ná fún wọn, wípé ó yẹ káwọn náà ṣẹ̀tọ́, wípé àwọn sì ti rí àwọn ọmọ Ìgbò tí ń jà fáwọn olódà 3.3 trillion naira san díẹ̀díẹ̀. ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu bàbá Bọ̀dé George. bá ṣe parí ìdánwò ìṣòro tẹ tíjà ilẹ̀ ti bẹ́ẹ̀ lọ sọ́hùn àwọn náà wá train wa torí you need 2 years of training to graduate as an engineer. They call it pupillage training. To now ṣe ti ṣe gbogbo theory ẹ ti ṣe gbogbo practicals ẹ lè ṣe but tó bá dáàrin field wàá wá rí nǹkan tó ń pè ní engineering tó kọ ìyẹn lọ́dún méjì ta ló ń bẹ. Bá ṣe parí báyìí ló bá bẹ̀rẹ̀ ìjọba àpapọ̀ ní pé World Bank náà yá owó láti fi kọ́ Kainji Dam gbogbo engineers tó wà ń bẹ̀ ń gbà yẹn àjù 20 lọ. We thought the only client was Electricity Corporation of Nigeria, ECN. Non-jengba. Supply o constant. Owó wa o constant. Owó gbèsè tá fi ń sanwó World Bank o. Lásán gbogbo ẹ̀. Régé ló lọ. Láwọn yẹn bá dé pé gbogbo àkọ́bá lọ bá federal government pé gbèsè tí ECN jẹ ó ti di ìdọ̀tí o. Wọ́n sanwó. They are always in the red. Kainji is always in the black in the account. So àwọn suggest pé kó pa ECN àti Kainji Dam pọ̀ láti lè reduce gbogbo gbèsè wọn yẹn o. They muted the idea. Bí mi ṣe gbọ́ nígbà tó di gbangba pé wọ́n máa ìjọba ń gbà yẹn wọ́n máa pa Niger Dams Authority NDA àti Electricity Corporation of Nigeria ECN wọ́n fẹ́ sọ wọ́n di àwọn ló di NEPA. So mo ní èmi ò lè dúró di ibi ìmọ̀ o máa ń sọ lémi lọ. Ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ parí war. Nigerian Navy needed young brilliant engineers to not modernize military operation. Torí ìgbà yẹn tó bá jókòó sórí ìbọn ojú náà máa fi máa ṣọ́ wọ́wọ́rú bí àwọn aeroplane ṣe ń fò sí kó wá jẹ́ ojú ẹ̀ ló máa ló fẹ́ fi pé they need young engineers. So I applied, I went for the interview, I was employed. And so my training veered towards weapon systems where you have your radar, you capture the incoming missiles, I calculate time of flight, weather condition, artificial, I want no computer. In microseconds, computer at generate time of flight, time tí bomb yẹn máa dọ́dọ̀ yín, a dẹ̀ ti select ìbọn tẹ́ máa lò. Nǹkan tí captain máa ṣe ni pé fire. They modernized it. We went to the Royal Naval Engineering College in Manadon in Plymouth. Ìbí mi ṣe fi ṣẹkẹ́ sílẹ̀ ní Manso. Èmi lọ NEPA yín tẹ́ fẹ́ ṣe pọ̀ yìí. Èmi ò sí mbẹ̀ o. That's how I changed the direction of my profession to the military, and I was adequately trained. Because I served on many ships, including the flagship of the Navy at that time, Ojumi Oluso, the most modern, tó ní missiles, tó ní gbá, tó láwo, ó ní submarine, ó ní torpedoes, ó ní gbogbo ẹ̀. A ní láti máa gbé èèyàn kan sórí ìbọn kó lóun wo kíní kan. It's all automatic. Bí mi ṣe join Navy nìyẹn. Now, láti gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n korúkọ there's another dam kan tó kọ́ sí ibì kan. Wọ́n ṣàlọ́ sí Roro Dam. Àwọn tó ń kọ́ kíní kan síbì kan. Mambila kíní kan tó náà tó fẹ́ ṣe. Ṣé o gbọ́ gbogbo nǹkan tó jáde ní court? Owó tó lọ, àárí Mandela, àárí Mandela, àárí nǹkan kan. Gbogbo àwọn nǹkan tó tún láwọn fẹ́ ṣe, àwọn ṣe báyìí, àwọn ṣe tán. Ọmọ ènìyàn, àbìdí yànyàn, wọ́n build anything.
There was a time, Muroti Baba was president. We paid $16 billion. $16 billion to General Electric in America to supply 18 gas turbines. Paid to supply 18 gas turbines. Ogbeni, you know, tó bá máa ṣe nǹkan bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ti wá ṣe gbogbo location tó máa kó àwọn 18 gas turbines yẹn sí. Ṣé wọ́n pé turbines ni wọ́n máa ní require gas. Gas tó ń bọ̀ láti Bọ̀ní wọn ò fi débi tí ó yẹ kí tó máa gbé àwọn kíní gas turbines yẹn sí o. Ṣé ìtọ̀ la fẹ́ fi lọ máa fi fáyà ẹ̀? Àwọn kíní yẹn dé wọ́n kọ́kọ́ lo 1 year report tó clear ẹ̀. Nígbà tó máa yá iye kíní kan ni. I remember I was the Director General of Yaradua. We went to the United Nations and he invited the Managing Director of General Electric for a meeting. Ó ti dojú ẹ̀. Ìgbà tó ń conceptualize ẹ̀ tó ń ṣe. Ṣé wọn nǹkan tẹ fẹ́ kọ́? Ẹ gbé èèyàn tó máa jẹ́ manager láti lè collate ilé tẹ máa kọ́. Torí inú ilé ṣàlẹ̀ máa gbé gas turbine sí. Size wo ló máa jẹ́? Tẹ bá ṣe tán gas tó máa fire tí pipe ẹ̀ débẹ̀ 18 locations. And you know what that is? Láti Bọ̀ní kí gas pipe yẹn lọ káàkiri. Nothing. Now gbàdọ́ tó ṣe yẹn tán tẹ bá bẹ̀rẹ̀ sí fire gas tó ń produce ẹ máa ṣe NEPA wire àbí tó máa gbé iná jáde láti station tẹ bá gbé sí níbo ló wà. Wọ́n náà mi kọlẹ̀. We paid gbogbo àwọn gas turbines tí mo sọ fún ẹ yìí ó wà ń bì. We are going to run a national discourse on the 10th of 11th of April. We will invite you. We want the kids, the Gen Z generation, the millennial generation, and our own generation. It's going to be a non-political something. Káwa sọ gbogbo nǹkan tí n bá yín sọ, my own experience of life, how I got to where I am, what the role the government play. Àwọn míì náà sọ tiwọn. Then àwọn Gen Z, àwọn náà sọ tiwọn. Where is the future of this country? Where? Bó bá dádúgbò tèmi dàgbà sí, àwọn amúgbó yẹn ni. Wọ́n ò bá dẹ̀ múgbó, wọ́n mú cocaine, wọ́n máa ṣe yahoo yahoo. Ṣé àwọn ni future leaders? So ká bára wa sọ̀rọ̀. And it's the idea that came to my head, part of what you are asking. The question of looking back. Yes, I look back and I said there's something missing. Is this the way this country will? I told you people, kọ́tà in South Africa, kọ́tà in Rhodesia, kọ́tà in Central Africa, Congo, kọ́tà bí kọ́tà náà kọ́tà with yìí tó máa pè wá pé giant of Africa. And for every 10 Africans, 7 are Nigerians. So what is the problem? Àfọ́fà ni o. Kò ṣe pé ìṣùkọ́ wá láti ibì kan. Àfọ́fà kẹ́ni má ní. Àfiwọ́ àfimí. Ó rẹ ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ gbogbo yín náà lẹ́ni lọ́wọ́ ìwà burúkú ẹjọ́ rúùlù Nàìjíríà ni ẹjẹ́ wa lọ sọ́dọ̀ Ṣeun Ọ̀kínbalóyè. Ó ti dá Wike lóhùn ó sọ ọ̀rọ̀ lọ́gbọ́n. Ó ní òun ti gbọ́n tí Wike sọ torí agbẹnusọ Wike náà ti sọ wípé kò tí Wike ò mí ní ham ṣùgbọ́n báyìí Ṣeun ti wá dáhùn pé in as much as ìbò iná ni tí omi ní ham pé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan wọ́n lè hijack ọ̀rọ̀ tó sọ. Pàápàá jùlọ ní táìmù tí insecurity tí ó gbòde kan tó sì jẹ́ wípé kò sẹ́yìn àwọn ìjọba tó wà ń bẹ̀ náà èèyàn kan wá ń sọ fún òun wípé òun ó pa òun pé kò jọ DSS mọ̀ sí i bẹ́ẹ̀ náà ni Channels Television ti ń gbégbèsè ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Ṣeun mo like bó ṣe dá lóhùn ó yẹ kán gbégbèsè jù báyìí lọ. I am Seun Okinbaloye live for you in Abuja. I've seen the comments suggesting I could have been shot for doing my job on politics today, right here on Channels Television. I sincerely want to thank civil society organizations, our viewers, for your love and your comments and your solidarity, and both local and international organizations
for your swift interventions and for lending your voices. Your support is deeply appreciated and reinforces our collective commitment to truth and accountability. The fact remains that our democracy is in danger if we allow one-way traffic in balloting. This is not a warning to the opposition or to the ruling party, but to all Nigerians who believe in the development of our nation. I acknowledge that Channels Television has taken steps to address this matter, and I note the ongoing reassurance from the Department of State Services, the DSS, regarding safety. I also received a call from the Honorable Minister who clarified that intention was not as conveyed. While that is noted, it is important to emphasize that violent rhetoric or suggestive threats are never appropriate responses to dissent in a democratic society. At a time like this, particularly during an election season, clear and consistent assurances of safety are critical. We must not create an environment where such statements can be exploited by those with harmful intentions. Let me be clear, I'm not afraid, and I will never and not be intimidated. Journalism, grounded in ethics and global best practices, remains a duty to the public, not a concession to power. We may disagree, and as humans, we may err, but dissent must never descend into hostility or harm. I will continue to do what I love, asking the necessary questions, holding power to account, and working in the interest of Nigeria and its progress. If that commitment comes at a cost, so be it. Truth must endure. Thank you, everyone, for your love. Appreciate it. Aya so nǹkan gbọ́n mọ́ jẹ́ kéèyàn kankan dẹ́rù bọ̀ o nínú iṣẹ́ tó ń ṣe mọ́ jẹ́ kán dúnkòkò lájà mọ́ o àwọn fásán wọn náà wà lórí ìkànnì yìí o àwọn bíi àfà Smaila àwọn fásán wọn nìyẹn o wọ́n mọ̀ fẹ́ pàṣẹ fún wọn pé ibi ni o sòótọ́ ọ̀rọ̀ sí mọ́ sòótọ́ ọ̀rọ̀ sí bí sórí pé ṣeun ó dúró tán lóhun ò ràn yàn kankan bó ṣe yẹ kó fún jẹnu wàá rí wípé Wike ti dẹni yẹpẹrẹ pẹ̀lú ìdáhùn tó fún yẹn wípé lóòótọ́ o ti pè mí ṣùgbọ́n pípè rẹ ò dífá torí mo mọ intention rẹ èèyàn mélòó lè pa you can only kill the body lè pa ẹ̀mí àti wípé òun dúró lórí òtítọ́ àtòdodo. DSS ti mọ̀ sí channels náà sì ń gbégbèsè kò séèyàn tó lè intimidate wọn. ṣùgbọ́n ọ̀rọ̀ ìjú báyìí lọ torí time àáfẹ́ lójú lọ́la kọ́ ló ń jí wa rè o.